àǹfààní láti pẹjọ́. Tó ẹ̀yin èèyàn wa wọ́n gbé ọ̀rọ̀ lọ sí ilé ẹjọ́. Ọkàn wọn kan ò tiẹ̀ balẹ̀ pé tí wọ́n bá mọ̀ lọ dádàkúdà yóò mọ̀ dá nǹkan lẹ̀. Tí wọ́n bá dá ìdákúdà nínú ẹjọ́ yìí pé tí wọ́n bá dá ìdákúdà o, ṣùgbọ́n nígbà tí yóò ṣàṣẹlẹ̀ wọ́n tú ìdájọ́, wọ́n tú pẹpẹrẹ sílẹ̀, wọ́n wá ní tó tẹ̀yin èèyàn wa tí ẹ máa darapọ̀ mọ́ wa lórí YouTube, orí àkù Israel ó ní a ti wà lórí YouTube, a ti wà látìgbà tá a ti bẹ̀rẹ̀ láti wà lórí rédíò ti Yorùbá Gbòde, a sì ti wà lórí Reef Note website bí a ti máa wà orí YouTube, a ti wà lórí YouTube báyìí náà gẹ́gẹ́ bí Israel ọmọ orí àkù ẹnjìníà wa ní Èkó bó ṣe sọ fún wa, àdúpẹ́ lọ́wọ́ rẹ̀. Wọ́n wá ṣe ètò, wọ́n gbé ẹjọ́ relé ẹjọ́, wọ́n wò ó, àbájáde ìdájọ́ òní àgbéyẹ̀wò lónìí lórí ètò Yorùbá Gbòde. Lẹ́ẹ̀kan sí mo tún kí gbogbo ẹ̀yin èèyàn. Kó wá tó di pé a bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí bàbá amòye wa lórí Yorùbá Gbòde, ọ̀jọ̀gbọ́n ọlọ́pọlọ pípé bàbá wa ní gbọ̀ngàn. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde bàbá. Ẹ kú wájú o, ẹ kú gbogbo wàhálà tẹ́ ẹ ṣe lórí ọ̀rọ̀ ilẹ̀ wa. Kọ́lọ́run fún yín ṣe, Kọ́lọ́run fún gbogbo wa ṣe. Inú mi dùn láti wà níbí lónìí o. Mo sì kí gbogbo àwọn èèyàn tájọ wà níbí yìí. Alàgbà Bánkọ́lé, ọ̀jọ̀gbọ́n Oyèfúlẹ̀, Ọ̀túnba Ọlábọ̀dé Òsénì, alàgbà Ọ̀sìyẹmí, alàgbà Akíngbadé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mú ìgbé àkàndúrì. Gbogbo yín mo kí o, mi ò dẹ́ nìkan sí o, mi ò lè tí n bá ní kí n mọ dárúkọ gbogbo èèyàn àlékù bí lónìí, ṣùgbọ́n inú mi dùn láti rí yín lẹ́ẹ̀kan sí. Túnjí Kalẹ̀jáyé, ẹ káàbọ̀ o. Ẹ ṣeun sà. Ẹ káàbọ̀ sà. Ẹ dákun ẹ̀yin tí ẹ bá ń wá sí orí Yorùbá Gbòde fún ìgbà àkọ́kọ́, ẹ dákun ẹ má rojú láti fi nọ́mbà yín ránṣẹ́ kí ẹ lè bá a máa gbọ́ ìròyìn nǹkan tuntun tàbí ètò tí a bá fẹ́ ṣe. Mo tún láǹfààní láti sọ fún yín pé nọ́mbà Yorùbá Gbòde ti di méjì báyìí. Nọ́mbà tí ẹ mọ̀ tí a máa lò dáadáa òun náà ni 860-3 nọ́mbà yẹn ó tún wá gbàbúrò, ṣùgbọ́n ó dá mi lójú nígbà tí ọrùn ọba wó nínú rẹ̀. Nọ́mbà kejì àbúrò tí mo lọ́gbà ó ní 959-208-8689 ó ní àbúrò tó gbà. Ẹ kọ méjèèjì lẹ̀, ẹ dákun ẹ tẹ àtẹ̀ránṣẹ́ kí n lè bá a mọ̀ pé ẹ̀yin ni àti pé ẹ ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa ni. Ẹ ti di ẹbí wa náà nù, kí ẹ máa gbọ́ròyìn bó bá ṣe ń lọ. Ẹnì kejì ni tí mo fẹ́ pè, àwọn náà ni amòye wa ẹnjìníà bàbá Lógbòmọ̀ṣọ́, bàbá Oyètúndé Thomas Bánkọ́lé. Ẹ mọ̀ kó àmójúbọ̀ ọba tuntun ńjọ́ lábẹ̀rẹ̀ sí ní ìwẹ̀ o. Ẹ káàbọ̀ sórí Yorùbá Gbòde. Ó ti di wíwẹ̀, ó ti dòun. Ẹ káàsán olóòtú, ẹ káàsán gbogbo ilé. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, mo kí gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wà nínú ètò. A kú ìsinmi ọjọ́ ìní o. Ẹ ṣé púpọ̀. Nípa ti ètò tọba wa, ẹ máa gbọ́ ìfilọ̀. Gbogbo wa náà láàlọ́ lé láàlọ́ ṣe gbogbo wẹ̀jẹwẹ̀mu. Á jẹ́ kẹ́ ẹ gbọ́ ń pa ẹ̀. Káyà lọ lé nítorí a pé àwọn afọbajẹ Ògbómọ̀ṣọ́ wá ń dé òní iṣẹ́ rántí tí wọ́n sì ní ká fọkàn balẹ̀
wọ́n ní àwọn làwọn òyìn ọba ìlú a máa wà láìlò lórí lágbájá ní tẹ̀mẹ̀dò ni wọ́n ní ká fi yùn sínú àmù wọ́n nígbà tó bá yá táwọn bá bomi ilé tó bá tutù wọ́n ní gbogbo wa láre wọ́n sì bomi ilé lóòótọ́ ó tutù àṣẹ́gun mo bá yín yọ̀ l'Ógbómọ̀ṣọ́ o àkàrà ẹgbẹ́ àti ṣe mọ̀ pé Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bí ipò tó Ògbómọ̀ṣọ́ wà nílẹ̀ Yorùbá gbogbo àwọn gbọ̀ngàn nǹkan náà la pè pé kán wá bá wa yọ̀ torí gbogbo agbègbè Ògbómọ̀ṣọ́ náà nìyẹn gbọ̀ngàn gbogbo ẹ̀ṣẹ́ náà. ṣé pé gbọ̀ngàn wà lára àwọn ìlú kéréje tó wà lábẹ́ Ògbómọ̀ṣọ́. Ẹ ṣeun. Èmi kọ́ o bàbá Mòye èmi ká ìmọ̀. Bàbá Oyè fúnlẹ̀ máa jẹ́ mi lẹ́rìí Ọ̀túnba ẹ jẹ́ mi lórí Ọ̀túnba Ọlábọ̀dé ẹ jẹ́rìí mi náà bí òun parọ́. èmi support yẹn òótọ́ ni o Little district ní gbọ̀ngàn wà lábẹ́ Ògbómọ̀ṣọ́ o mo dẹ̀ ti rí máàpù yẹn bí tó kọ́ sí. Ó wù í bẹ́ẹ̀ ni o àwọn alákọ̀ọ́yìn lórí bí wọ́n bá ń joyè. Bàbá Adébóyè pẹ̀lú agbára tí wọ́n fún yín gẹ́gẹ́ bí ojúlówó ọmọ gbọ̀ngàn mo fẹ́ kí ẹ fi agbára náà rọ alàgbà bí Oyè Fúlẹ̀ lóyè kí wọ́n mọ̀ jẹ́ bàbá ọba òfin gbọ̀ngàn mọ́ látòní lọ. Wẹ́ gbogbo ẹ̀ ṣáà dáa náà ni mo fẹ́ kí alàgbà Bankole rántí pé gbọ̀ngàn ló kọ́ Ògbómọ̀ṣọ́ bí wọ́n ṣe ń kọrin nígbà tí wọ́n bá ń joyè. Wọ́n ní amóye yìí jẹ́ ìwọ̀nà ìwọ̀n pápá ìwọ̀nà. Abẹ́ ti gbàgbé gbọ̀ngàn ló kọ́ yìí lórí yẹn báwo ó ṣe wá jẹ́ ọ̀dà wọ́n fi ilẹ̀. So ẹ jẹ́ kí n pe inú wa máa dùn ara wa máa yá tá a bá ti dé orí Yorùbá Gbòde àdúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. So bàbá alàgbà dókítà Ọ̀túnba Bíyì Oyèfúlẹ̀ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn amòye Yorùbá Gbòde ẹ káàbọ̀ sórí ètò. Mò ń jẹ́ olóòtú o. Ẹ kú ilé o, ẹ káàbọ̀ gbogbo wa tá wà lórí àga léni o àti pé mọ́kànlélógún tìfẹ́tìfẹ́ ni mo fi welcome yín léni o. Welcome to this very interesting episode of Yorùbá Gbòde. Àmọ́ kí n tó gbé microphone padà fún olóòtú mo ní gbólóhùn kan tí n fẹ́ béèrè lọ́wọ́ amòye Bankole. Ṣé a máa lọ sí New Delhi láti lọ bá Gandhi ni o tàbí bó la máa ti lọ ṣe ìwúyè? Ṣé pé India là ń lọ? Orúkọ ẹ̀ jẹ́ Gandhi India lè mímọ̀ kò tó jẹ́ Gandhi. No, a ti reincarnate wá sí Ògbómọ̀ṣọ́. Okay. Ẹ̀rọ aṣọ pé kó ra yọ. Kábíyèsí ọba Gandhi. Ẹni pé kó yorùkọ Gandhi yẹn kúrò kó fi. Àbí Ganiyu náà sọ di Gandhi ni. Ganiyu tiẹ̀ ṣe gbọ́ díẹ̀ ju Gandhi yẹn lọ o. Bó dẹ̀ jẹ́ Gbénga gan-an ni ẹ̀bá tún dáa jù yẹn lọ. Okay, olóòtú. Ẹ ṣeun bàbá Oyèfúlẹ̀ àjíǹde arómọ jẹ́ fún yín. So bí a bá rí tàgìrì àwọ̀ ò lè wú bí wọ́n ti máa ń pòwe nílẹ̀ Yorùbá. Ọlọ́pọlọ pípé tí Ẹlẹ́dàá fi jíǹkì ilẹ̀ Yorùbá tí Ẹlẹ́dàá tún wá fi ta Yorùbá Gbòde lọ́rẹ. Àwọn náà ni Dr. Túndé Aliu tí gbogbo wa mọ̀ sí Bàbá Aliu. Èmi máa ń gbìyànjú kí n tún yín lẹ̀ Bàbá Aliu. Bàbá Aliu. Wọ́n wà bí. Wọ́n ọmọlẹ̀ ọ̀mútì yín kí aládé mo kúkú rí wọn.
mo mọ̀ pé èmi ò pé wọ́n mú fídíò wá ní tipátipá torí mo mọ̀ bàbá mi fẹ́ lò mí ṣe yín. Bàbá Aliu àgbọ̀yìn o. Ẹgbẹ̀rún Fúlàní ò gbọ́dọ̀ pa ohùn máwòkó lẹ́nu. Mo ní ó ti rí. Bàbá Aliu ọ̀dà à ń retí yín. Mo mọ̀ pé ẹ̀ ń gbọ́ wa torí mo rí pé ẹ ti túra yín lẹ̀ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ohùn yín ò jáde. Ibi tí a ti bẹ̀rẹ̀ ọ̀dọ̀ àwọn amòye ni bí a ṣe ń gbìyànjú láti dúró de bàbá Aliu. Alàgbà Chris Akíngbadé, mo kí yín pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú kì í rẹ. Ẹ káàbọ̀ mà. Ẹ ṣeun. Yes ma. So bàbá Aliu a máa gbọ́ yín ṣùgbọ́n a bẹ̀rẹ̀ níbi tó ti dáa. Mo fẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá amòye. Mo mọ̀ wípé ọjọ́ ọ̀mọ̀dó pẹ́ lẹ́kọ̀ọ́ tí ẹ ti ń bá ọ̀rọ̀ òṣèlú ìdìbò yìí bọ̀, irú àwa afẹ́ẹ̀mọ́ ti délé ayé tẹ́ ẹ ti mọ̀ ń pa ẹ̀ dáadáa. Tẹ́ ẹ bá wo ṣàkún tó ṣẹlẹ̀ láyé ìdìbò tí a ṣe ní nǹkan bí oṣù mélòó sẹ́yìn tí a fi gbé aṣíwájú Abímbọ́lá Ahmed Tinubu wọlé gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá wá fi wé àwọn ìbò míì tẹ́ ti rírí, ǹjẹ́ ẹ lè tọ́ka sí ìyàtọ̀ kan tàbí méjì, bóyá ìyàtọ̀ tàbí ìyanu? Ẹ ṣeun olóòtú. Ó ní ọ̀rọ̀ ní bámu kó mo rò wá. Ìbò tó kárí gbogbo ilẹ̀ Nàìjíríà tá a kọ́kọ́ ṣe December 1951 / January 52 la ṣe. Ṣé ẹ̀ ń gbọ́ mi o? Dáadáa. Ẹni tó jẹ́ gbogbo ayé ní gbọ́ yín bàbá. Electoral officer tó jẹ́ INEC gbà yẹn, ọ́físà colonial government ni. Òun ló béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe olórí ẹgbẹ́ pé kí wọ́n fi orúkọ àwọn tó ń dìbò nínú ẹgbẹ́ wọn, àwọn tó gbàpótí ìbò kalẹ̀ nínú ẹgbẹ́ wọn, kó fi ránṣẹ́ sí òun lẹ́kọ̀ọ́. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ fi orúkọ ránṣẹ́ sí wọn lẹ́kọ̀ọ́. Kò fi 80 names ránṣẹ́ fún ní Western Region o, tó ti mọ̀ pé nínú àwọn tí wọ́n ń gbàpótí ìbò kalẹ̀ tí wọ́n máa run as independent nínú ẹgbẹ́ òun ó wà. Ọ̀kan nínú wọn Adégbèrò. Ìdí ẹ̀ tí wọ́n fi run as independent, well, tí wọ́n bá fẹ́ wọlé ní Abẹ́òkúta for instance, wọ́n run against ẹni tí Mrs. Ransom Kuti support. Mrs. Ransom Kuti ṣe popular. O lè láyà lórí kó sọ pé ìwọ ló máa ẹgbẹ́ kan ló máa tó bá Ransom Kuti yìí ní NCNC ló faramọ́. Òní Adégbèrò ṣe lọ run as independent. Pé tó ń bá run as independent, wọ́n á wo ìwà ọmọ òun lára, wọ́n á dìbò fún òun. Bó tó bá jẹ́ pé wọ́n ń wo ọlọ́pàá mọ́ alákùkọ, Mrs. Kuti's party ló máa win. So bó ṣàṣe ṣẹlẹ̀ nìyẹn tí ó fi jẹ́ pé kì í ṣe gbogbo àwọn tí Awólọ́wọ̀ gbé kalẹ̀ ló ń run fún action group tó ṣe independent wà nínú wọn. A sì kíwé tó jórí ẹgbẹ́ NCNC kò forúkọ kankan ránṣẹ́ sí anybody. Ṣé ń gbọ́ mi? Dáadáa bàbá. Amadu Bello tó jẹ́ olórí ẹgbẹ́ Northern People's Congress, ó forúkọ ránṣẹ́, bọ̀ gbogbo orúkọ tó fi ránṣẹ́ Northern Region ni wọ́n ti wá. Gbogbo orúkọ t'Awólọ́wọ̀ náà fi ránṣẹ́ Western Region ni wọ́n ti wá, torí
ẹni tí regional election wọ́n ń ṣe nígbà yẹn ìgbà tó bá ṣe regional election tán àwọn tí wọ́n wọlé ní regional election yẹn àwọn ló máa yan aṣojú wọn ní federal government kò sí nǹkan tó ń jẹ́ federal house of assembly nígbà yẹn ìgbà tí wọ́n parí ìbò dídì tí wọ́n tó wọlé ìgbà yẹn ni wàhálà ti bẹ́ 1952 January ìgbà yẹn ni wọ́n ní the first meeting of the Western House of Assembly pé ó máa ṣẹlẹ̀ ìbò tí wọ́n dì ní outside of Benin what we call Midwest nowadays torí pé wàhálà kan wà ní Midwest nígbà yẹn wọn ò dìbò ti Midwest ti di January but wọ́n ṣe dì tán táwọn èèyàn tó wọlé ń bẹ̀ wọlé tán ìgbà yẹn ni wọ́n pe ìpàdé Western House of Assembly àsìkò wa bẹ̀rẹ̀ sí sọ pé ńṣe ni wọ́n gba àwọn ọmọ ẹ̀yìn àwọn tó wà ní ẹgbẹ́ ọ̀hún báwọn wọ́n fi parapọ̀ wọ́n fi dojú wọn wọ́n fi sọ wọ́n di ọlọ́pẹ èyí tí mo mọ̀ ń bẹ̀ lásìkò ìgbà yẹn ó ní ẹnìkan tí wọ́n ń pè ní Adélékè Adédoyin lọ́ọ̀yà ni bàbá rẹ̀ was Ọ̀dẹ́mọ̀ Ọ̀fìṣàrà Adélékè Adédoyin Èkó ló ti ń ṣiṣẹ́ ọ̀rẹ́ ló jẹ́ fún Azikiwe ọ̀rẹ́ ló jẹ́ fún gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ tí wọ́n jọ máa lọ pátí tí wọ́n jọ máa ṣe so Azikiwe wá lọ sọ́dọ̀ ọba kí ni mo ti porúkọ ẹ̀ o not Ọ̀dẹ́mọ̀ Ọ̀fìṣàrà Àkárìgbò of Ìjẹ̀bú-Rẹ́mọ pé bàbá ọ̀rẹ́ mi lọmọ yín ó ṣe wá lè jẹ́ pé agbókò tí ìgbò kalẹ̀ báyìí olóhùn ò ṣe ẹgbẹ́ mi wọ́n ní sọ pé òun ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni kò yà mí lẹ́nu kó máa ṣe ẹgbẹ́ mi gbọ́ ipò rẹ̀ ni wá wọ́n ní ibi tó ń lọ yẹn ṣé Abẹ́òkúta ló ń lọ àwọn ó ní bẹ́ẹ̀ kọ́ ó ní òun ò bá dìtámì ibi tí nǹkan bá wà kò yí òun kò yí ọba bó ṣe yí ọmọ ẹ̀ pé nǹkan tó bá ń ṣe ni àwọn ń tẹ̀lé. In other words, Azikiwe ó ti count lórí pé òun máa sọ pé àwọn kan o their natural NCNC nítorí pé wọ́n ti jẹ́ ọ̀rẹ́ òun. Nínú àwọn ọ̀rẹ́ rẹ̀ tá à ń sọ̀rọ̀ yìí mo máa ń gbàgbé orúkọ bàbá kò sì yẹ kí n gbàgbé orúkọ ẹ̀ o but Oǹdó ló ti wá òun náà wọlé bọ̀ kò jọ NCNC kí ló dé wọ́n ní oore pé aṣèrè gbàgbé èyí tí ìṣòro gan tó bá pẹ́ aṣèrè náà ní yọ gbàgbé rẹ̀ 1948 nígbà tí àwọn Gẹ̀ẹ́sì gé owó kòkó. Kì í ṣe Awóṣìkà. Awóṣìkà yóò dáa fún yín orí yín pé ìgbà tí wọ́n gé owó kòkó ní 1948 tí àwọn tí ń ṣe newspaper bíi Azikiwe and co tó máa kọ nípa ẹ̀ má gbàgbé o wọ́n kọ síbẹ̀ pé owó kòkó tí òyìnbó gé yìí o kò pa anybody lára ju Western region lọ pé káwọn má demonstrate against òyìnbó Azikiwe ló kọ átíkù yẹn nínú West African Pilot. Báwo lọmọ tí wọ́n bí ní Oǹdó tó jẹ́ pé Oǹdó ni ọ̀pọ̀lọpọ̀ kòkó wa ti ń wá báwo lọmọ tí wọ́n bí lóǹdó tó dẹ̀ wọlé lóǹdó ṣe wá lọ di ẹni tí ó ń support ẹni tó sọ pé kò sí nǹkan tó kàn ó níbẹ̀. So Awóṣìkà náà gbọ́n débi pé a lè máa sọ̀rọ̀ níbòmíì o but èmi ò lè fi nǹkan tó concern àwọn èèyàn mi sọ̀rọ̀. So a ti ń jà lórí ìbò ta ló máa wọlé ta ni ò wọlé báwo wọ́n ṣe ó ti pẹ́ irọ́ ló sì pọ̀ jù ń bẹ̀. Irọ́ mi ò sọ pé àríbi tí wọ́n ti ń ṣe nǹkan tí ò dáa ọ̀bọ̀ kò sí tó lè affect electoral outcome in many of the places tí wọ́n gbé kalẹ̀ yẹn. So nígbà tí wọ́n gbé kinní yẹn kalẹ̀ 38 ni àwọn action group tí ó wà nínú list táwọn lọ́wọ́ gbé kalẹ̀ 38 nínú wọn ló wọlé straight. Àwọn 5
tó jẹ́ pé action group ni wọ́n o but wọ́n ò sọ pé action group làwọn nínú election wọ́n sọ pé àwọn independent irú àwọn adé in fact ó yẹ kéèyàn ti mọ̀ pé Adégbèrò kì í ṣe independent ó ní secretary action group so àwọn márùn ó kún 38 ó di 43 ẹ wá sọ fún mi o irú ìṣirò wo ni wọ́n ń ṣe tí 43 òfin ní jẹ́ majority nínú 80 bọ́rọ̀ wá sí bẹ̀rẹ̀ nìyẹn kì í ṣe pé 43 yẹn nìkan ló wà lẹ́yìn ló wà ní action group government lẹ́yìn ìpàdé yẹn o bàbá kan wà ní tó ń sọ pé ó wà àkókò Ẹdó òun náà ó declare Arthur Press was Ṣèkírì àwọn Ṣèkírì ò kára wọn kún nǹkan méjì Yorùbá lọ even ní Benin àwọn bíi ọmọ Ọ̀sàgé àwọn dúró nu NCNC but àwọn tí wọn ò sún mọ́ royal family tó yẹn wọ́n exercise independence wọn so ìgbà tí ilé máa fi kún I think Awo had far more than 50 people tó jẹ tó wà nínú ẹgbẹ́ yẹn tó fi jẹ́ majority ní Western House of Assembly mo ṣe rántí mọ́ nìyẹn o ó dẹ̀ yẹ kí n rántí ìdí ẹ̀ tó fi yẹ kí n rántí ni pé gbogbo ojoojúmọ́ ni wọ́n máa ń debate ẹ̀ nílé wa NCNC ni bàbá mi in spite of everything tí mò ń sọ NCNC ni bàbá mi àbúrò rẹ̀ tó sì jẹ́ NCNC pẹ̀lú ẹ̀ tó torí ẹ̀ jẹ́ NCNC òun ni JB Williams bàbá Báyọ̀ Williams so láàrin àwọn méjèèjì ò lè mọ̀ nǹkan tí kọjá lọ́nu NCNC àti AG torí ẹ̀ àfíńjẹ̀kọ ni so mo ṣe yé mi mọ́ nìyẹn but ẹ wá súnmọ́ wájú ó di 1950 a ní election kan ní 1956 no 1954 federal election ni wọ́n pè yẹn the very first federal election àwọn Awólọ́wọ̀ tí wọ́n ti ń ta bíọ́bíọ́ gbogbo nǹkan tí wọ́n promise wa pé ẹ̀kọ́ ọ̀fẹ́ ó ṣẹlẹ̀ ní Western Region by 1954 wọ́n ti bẹ̀rẹ̀ sí kọ́ school oríṣiríṣi káàkiri àwọn school tí wọ́n kọ́ àpèjúwe tí wọ́n lè fi ṣe òun ni pé Gbọ̀ngán had only 2 elementary schools St. Paul's CMS School and St. John's African School nígbà yẹn the only school tí ò kì í ṣe ìjọ lónìí òun ni DC School Arárọ̀mí lẹ́gbẹ̀ẹ́ ilé wa lẹ́gbẹ̀ẹ́ ilé kan nínú àwọn ilé wa so but nígbà táwọn Awólọ́wọ̀ débẹ̀ ló gbé o tó ń ṣe free education wọ́n wá kọ́ DC School bíi 4 sí Ọ̀wọ́ Ọ̀pẹ Òkèọlá Ìgbàwo wọ́n ṣàkọ́ DC School wọ́n tún wá lọ ṣe nǹkan tẹ́nìkan kò gbúwèé rí wọ́n fund religious school tí ò yẹ kí wọ́n ṣe káwọn mùsùlùmí lè bá wọn lọ sí school kó má sọ pé kì í ṣe pé school tó wà ládùúgbò wọn ìjọ ló ní àwọn òṣìfẹ́ kọ́ mọ wọn ó di kìrìyó so Ansarudeen ní ayé pé àti Nawarudeen Lókèọlá Awólọ́wọ̀ ló fund ẹ̀ Awólọ́wọ̀'s action group government ló fund ẹ̀ ẹ wá fi school tó bíi 10 tí wọ́n fi kún kínní ní Gbọ̀ngán kún 2 tó wà níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ rí wípé the size of the expansion of free education in Western Region abá fi ti Gbọ̀ngán ṣe àpèjúwe was a major thing àwọn NCNC wá bẹ̀rẹ̀ sí campaign pé Awólọ́wọ̀ fẹ́ gba ọmọ lọ́wọ́ ọlọ́mọ kò sẹ́ni tí ọmọ báyìí lọ sóko kòkò mọ́ láti lọ ṣiṣẹ́ láti lọ kí ni wọ́n ń kà ń bẹ̀ ní wọ́n bá sì ti bèdè gàtàgàtà ni wọ́n mọ̀ sí bí alákọ̀wé wọn ò ní lè ṣiṣẹ́ ilé wọn ò ní lè ṣe kíni kan ń gbọ́mọ lọ́wọ́ yín ni. Yes, Action Group lost the federal elections in 1954 to the NCNC
in fact nínú àwọn campaigners NCNC ìgbà yẹn tó jẹ́ pọ̀ lẹ́nu tó sì ní kìíní special òun ni Adégòkè Adélabú nínú àwọn tí wọ́n dẹ̀ ń ṣe NCNC tí wọ́n ò change ó ní àwọn Ìjẹ̀ṣà ìdí ẹ̀ sì ni pé Awólọ́wọ̀ as a lawyer in the 1940s kí wọ́n tó dẹ́gbẹ́lẹ̀ Ifẹ̀ was contesting land níbi tó Odùduwà college wà bẹ́ẹ̀ yẹn lẹ́nu wá pé àwọn làwọn nílẹ̀ débẹ̀ yẹn Ọọ̀ni of Ifẹ̀ Adésọjí Adérẹ̀mí ó lọ gba lọ́ọ̀yà tó mọ̀ láti fi gbìjà rẹ̀ so Ifẹ̀ won ó gbalẹ̀ lọ́wọ́ wa wọ́n á fẹ́ dọ́gbẹ́ kan lẹ́ àmọ́ ìdìbò fún ọlọ́run pa so bí Iléṣà ṣe di NCNC stronghold nìyẹn the same thing happened in Àkúrẹ́ area Ondo area nígbà tí orúkọ ìlú yìí wọ́n ń gbàgbé anyway ọ̀rọ̀ ọlẹ̀ tó ṣẹlẹ̀ ṣé Ọ̀wọ̀ lẹ fẹ́ sọ. mi ò tí ì dọ́wọ́ okay. mo ṣe á lè gbàgbé ibi tí Gabriel Akíndẹ́kọ̀ tó ti wá. ṣáìdì lẹ́lújì Ìdànrè nìyẹn bẹ́ẹ̀ ni. Ìdànrè bẹ̀rẹ̀ sí kọ́ńtẹ́sì ilẹ̀ pẹ̀lú àwọn kan in the neighborhood. wọ́n ẹ bá mọ Ìdànrè tẹ bá sì mọ Gabriel Akíndẹ́kọ̀ àtàwọn Awólọ́wọ̀ tí ń sọ̀rọ̀ ti pẹ́. so ìgbà tí Akíndẹ́kọ̀ ń wá lọ́ọ̀yà ìgbà ọ̀dọ́ ta ni ọ̀ lọ ọ̀dọ̀ Awólọ́wọ̀ won the case for Ìdànrè and that's why gbogbo èmi ni àwọn sọ̀tẹ̀sọ̀ tí àdúgbò ní Ondo province yẹn nígbà yẹn Ondo province la pé ó include Èkìtì but the point of the matter ni pé wọ́n dìbò fún NCNC ní parts abádẹ padà sọ́yọ́ lé Ọ̀yọ́ politics tó ti wà láàrin Ọ̀yọ́ àti Ìjẹ̀bú for a while ó affect àwọn kan tí wọ́n rò pé yẹ̀yẹ́ lọ́rọ̀ politics so ọ̀pọ̀lọpọ̀ àdúgbò not everything portions of Òṣogbo portions of Ọ̀yọ́ itself especially lẹ́yìn ìgbà tí orúkọ Ọ̀túnba Gbode Thomas tó ti ní conflict pẹ̀lú Aláàfin Ọ̀yọ́ so àwọn náà ti bẹ̀rẹ̀ sí ṣe NCNC mi ò kì í ṣe pé mò ń grudge kí ni yo politics there was a speaker of the American House of Representatives from Massachusetts tó sọ pé all politics is local. Speaker O'Neill lórúkọ ẹ̀ ó ní all politics is local so gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò wa kò yàtọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò gbogbo ayé pé nǹkan báwọn èèyàn bá ṣe rí nǹkan sí ládùúgbò wọn òun ni wọ́n ṣe ń dìbò pọ̀ pé ẹnìkan wọlé ẹnìkan ò wọlé is principally a struggle tí wọn ò fẹ́ take locality into account so ìwọ̀n tí mo mọ̀ bẹ́ẹ̀ ni tá a bá ti kúrò ní 1956 yẹn tí Awólọ́wọ̀ wá dìde tó lọ kí gbogbo àwọn lọ́balọ́ba pé kì í ṣe pé mo fẹ́ gbọmọ lọ́wọ́ yẹn bá mi ṣàlàyé ẹ̀ fún àwọn bàbá àti ìyá gbogbo ilé ayé pátápátá ọ̀fẹ́ ni gbogbo ọmọ wọn ń lọ sí school ìjọba ló dé responsible ẹ̀ tọmọ wa ò bá ní gẹ́rù ẹ̀yìn ọ̀rọ̀ iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́ yìí tí mo fẹ́ gbà ń bẹ̀ kí ni ìjọba fẹ́ rí jẹ níbẹ̀ ju pé kí ilẹ̀ wa ó lè dáa. Well, that was 1954 nígbà tí lose election tán 1956 tó túnlẹ̀ ṣe tó lọ dọ̀bálẹ̀ fáwọn ọba regional election tá a ṣe 1956 landslide láti group wọlé ẹ jẹ́ kí n dúró bẹ̀ yẹn torí àwọn ẹlòmíì lè bá mi fi kún wọ́n sì correct nǹkan tí mo bá sọ ẹ ṣeun mò ń bọ̀ o olóòtú ẹ mọ bá ṣe lọ mò ń bọ̀. ó dàbí ẹni pé bàbá Aliyu ti wọlé again o bàbá Aliyu.
Yeah, wọ́n ti on mute. Bàbá Àlí iṣẹ́ ń gbọ́ wa. Well, olóòtú ńkọ́? Well, àwọn náà ò sí níbí. Ṣé ẹlòmíì ní ọ̀rọ̀ láti add sí nǹkan tí Prof sọ in terms of history? Èmi ò ní o. The only thing tèmi ní ni pé Ọbásanjọ́ ó ṣíjọ Friday, Thursday kọ́ ni Friday, ó dára ní Ìṣẹ́yìn o. So, mi mọ bí àwọn èèyàn wa máa ti react sí àrà tí Ọbásanjọ́ dá fún àwọn ọba wa. Alàgbà Bánkọ́lé, mo retí ẹ̀rẹ́rìn múṣẹ́múṣẹ́. Ẹ bá dáhùn sí i. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Ẹnìkan ló pàkíyèsí mi sí ọ̀rọ̀ yẹn lálẹ́ àná torí mi ò tètè rí. So ìgbà tán dẹ̀ sọ fún mi, mo ní pé mo ní kò yà mí lẹ́nu tó pé Ọbásanjọ́ àwọn èèyàn sọ pé kì í ṣe ọmọ Yorùbá àtàtà tó lẹ́jẹ̀ Ìgbò lára. Hello. So àárọ̀ yìí, bàbá Aliyu ẹ ti dé. Okay, mo ń sọ̀rọ̀, mo ń gbọ́ yín ní bí network ni, mo ń gbọ́ yín dáadáa. Okay, màá dìfà fún yín. Ṣé ẹ fẹ́ dá sí ọ̀rọ̀ tí ṣé ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ tí bàbá Adébóyè sọ? Gbogbo ẹ̀ pátá ni mo gbọ́. Okay, Network ibi tẹ́ bá ti fẹ́ mú ẹ jọ̀ọ́ a fún yín láyè láti kọ́ wa ní ẹ̀kọ́ ẹ káàbọ̀. No. Tó, àkọ́kọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba Adẹ́dà, ọba tó dá gbogbo wa. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Mo wá kí ẹ̀yin bàbá wa àti ẹ̀yin ìyá wa lórí ètò yìí. Mo kí àwọn ọmọ mi wa, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Àwọn ọmọ mi wa Sọlá Yusuf, àdúrà yín ó gbà o. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ máa kórè kó délé. Then àdúrà náà wá lọ sí ọ̀dọ̀ àwọn bàbá wa Gbọ̀ngán àti gbogbo àwọn yòókù torí àsìkò. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Tó, mo ní slide tí mo fẹ́ share. Mo fẹ́ share screen mi. Ìmọ̀ bí ó bá possible. Olóòtú ò sí ní jókòó. Okay, torí mo dídì prepare fún program òní ni. Ọgbọ́n ò la fẹ́ dá o. No problem. Ẹ jẹ́ kí n ká bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà. So, nípa ọ̀rọ̀ election tí tó lọ ní Nàìjíríà, gbogbo ayé ló mọ̀ pé ní láti win ní election, ó ní àwọn nǹkan kan tí tó ṣe pàtàkì tí olùdíje tó gbọ́dọ̀ ní. Àkọ́kọ́, ó gbọ́dọ̀ ní tá ń pè ní owó lásìkò tá wà yìí nílùú tó ń pè ní Nàìjíríà. Owó ó ṣe pàtàkì púpọ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni track record. Kó jẹ́ pé òun ti ṣe dáadáa kan táwọn èèyàn ti rí pé ó mọ̀ ṣe dáadáa. Látara pé ó ṣe dáadáa, àwọn ẹ̀yà ẹ̀ wọ́n lè dúró tì pé ẹ jẹ́ ká support ẹ̀, ó ti ṣe dáadáa fún wa. Yóò lè ṣe dáadáa at federal level. Yóò lè gbórúkọ wa ga. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni kéèyàn ó ní networking. Kò sí bí èèyàn ṣe fẹ́ win election tí ò bá ti ní connection ní north. Kò níbi kankan lọ. Bẹ́ẹ̀ náà ni ara north. Gbogbo bá ṣe lè kó popular tó, bó bá ṣe lè kó ní èrò tó, tí ò bá ti lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ kan party tó bá strong, is either southeast or southwest. Tí ò bá lè ṣe yẹn, kò níbi kankan lọ. Ẹlẹ́ẹ̀kẹrin, tí àwọn olùdìgbò tún máa ń wò, ó ní religion. Àwọn party kan wọ́n wo religion. Religion ni ó jẹ́ wọ́n decide pé níbo làwọn ó lọ. Ẹlẹ́ẹ̀karùn-ún, àwọn míì máa ń wo pé ẹ̀yàwó ni. Torí àwọn ẹ̀yà kan bẹ tán ti mark. Àwọn ẹ̀yà kan bẹ tán ti mark. Tẹ́ pé ní tó bá contest wọn ò ní dìbò fún.
àwọn ẹ̀yà yẹn wà gbogbo ẹ̀ láwọn yẹn lọ́lọ́kọ̀ kan. Okay. So then hello. mo nígbà tí mo sọ̀rọ̀ tán mo lọ sí. ẹ máa sọ̀rọ̀ yín lọ alàgbà. Okay tó. ẹ gbọ́ mi. lára àwọn nǹkan tó tún máa ń wò ní pé ní bí a circumstances ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ tó máa ń wò pé ní ẹ wò kí peace wà ẹ jẹ́ ká dìbò fún un wò yẹn náà láti lè dìbò tó nídìí eléyìí tá bá wá wo election tó lọ ní presidential election àwọn tó ń mọ political analysis dáadáa majority wọn ti mọ ibi tí ó já sí kí ló fà tó fi rí bẹ́ẹ̀ party kan PDP party kan APC àwọn tá a mọ̀ pé ní political party ni ìyókù àwọn mushroom ni àwa rí àwọn candidate mẹ́ta ní NNPP a ní candidate kan ní PDP a ní candidate kan ní Labour Party. They all belong to the same political party. Party kan náà ni gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti wá. Automatically, fẹ́ni tó bá ń wúwòye dáadáa, ó ti mọ̀ pé ní there must be problem. Nígbà tẹ́ contest gan, ìbò mélòó lẹ rí? Ẹ wá pínra yín sí mẹ́ta yẹ́lẹyẹ̀lẹ. Òbí ó ya kúrò látara Àtíkù. Kwankwaso tó jẹ́ pé ní last election òun gan ló jẹ́ kan nínú àwọn gbòógì tó ń bá Àtíkù campaign òun náà ya sọ́tọ̀ ó lọ wá party mi gbà lọ. Tinubu òun control southwest, Buhari òun control north. Láàárín ọdún mẹ́jọ tí Buhari ṣe ọ̀pọ̀lọpọ̀ ara nọ́ọ̀tì ló jẹ ìyáláyáyà ju ti àwọn ará àṣàlẹ̀ lọ. Kí ló sì fà á? Torí pé ní ọmọ ti pọ̀ jù. Ẹni tó bá ti bímọ tọ́mọ àwọn tó ń jìyà púpọ̀ nísìn ó làwọn ọmọ tọ́mọ wọn pọ̀ gidi gan tí wọn ò sì ní nǹkan gidi lọ́wọ́ tí wọ́n ṣe jura wọn lọ. Àwọn ni wọ́n ń jẹ ìyà tó pọ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ nísìn. Now ó sì ká mi la pé mi ò ní rí kíní yìí ṣe ẹ̀ tọ̀. So nígbà tó ń ṣe election a rí Bọ́lá Ahmed Tinubu All Progressive Congress, a rí Abubakar Atiku People's Democratic Party, bẹ́ẹ̀ náà ni Obi Labour Party. Ta ló dá Labour Party lẹ̀? Àwọn Yorùbá ló dá Labour Party lẹ̀. Àwọn Yorùbá ló ń control Labour Party. New Nigerian People's Party, Rabiu Musa Kwankwaso. Ǹjẹ́ òun ló dálẹ̀? Rárá. Ìgbò kan ló ní party yẹn. Nígbà tó di 9 minutes tó fẹ́ contest, Àtíkù ń try láti wá àwọn tó máa bá campaign. Ó ti ní problem láàárín gbogbo àwọn south yẹn. Gbogbo ibi tó ti yẹ kó ti ríbò, ó ti ní problem. Ẹni tó bá mọ analysis ṣe dáadáa. Tó bá jẹ́ pé ní Àtíkù, Obi àti Kwankwaso wọn ò fọ́n ká, wọ́n wà lóṣùṣù ọwọ̀, Tinubu ò ní wọlé. A máa yànnàná rẹ̀. Kí nìdí? Àtíkù ní South East torí Obi tí campaign ti Tobi, strategy tí Obi ń lò, ó ń lo religion and ethnicity. N tó fi campaign yẹn, religion and ethnicity. Tó bá lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀yẹ́ yóò máa sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà fún wọn. Tó bá wá sí ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá yóò máa sọ̀rọ̀ one Nigeria, yóò máa sọ̀rọ̀ unity. Yóò sì máa sọ̀rọ̀ religion lọ́dọ̀ àwọn pastors. Yóò máa bá wọn sọ̀rọ̀ pé this is religious war, this is religious war. Gbogbo àwọn evidences yẹn ló wà. Tó ń communicate pẹ̀lú gbogbo tó ń sọ gbogbo ẹ̀ náà ló padà fọ́n síta. Bákan náà tó bá lọ sí Òkè Ọya tó bá fẹ́ campaign yóò máa sọ̀rọ̀ unity. Tó wọ́n wá fẹ́ dìbò nígbà tó ń fẹ́ selection.
ǹjẹ́ ni tó bá fẹ́ contest how many polling agents ni ẹgbẹ́ kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní? 176,974 agents ológbọ́dọ̀ wà. Lẹ́ẹ̀kan sí 176,974 agents. That is for a serious contender. Any serious presidential candidate ó gbọ́dọ̀ make sure pé òun ní agent sí gbogbo àwọn 176,974 yìí polling unit, because àwọn agent ni ó máa mount kìíní àpàtì kọ̀ọ̀kan. Tó mélòó wá ní APC ní? APC ní 100%. Mélòó ní PDP ní? Gbogbo agent wọn pé 100%. Ó túmọ̀ sí pé APC PDP wọ́n ní kí ni 176,974 agents, so which means 100%. Mélòó ní Labour Party ní? Agent tó ní ó ní 41,234 agents, which means pé ní 23.3% ní agent tiẹ̀ out of 100. Ẹni tó bá mọ̀ nípa analysis dáadáa yóò ti mọ̀ pé ní wàhálà wà. This is a very simple arithmetic. Kò rújú rárá àtọ̀. NNPP mélòó ni agent tí NNPP ní? New Nigerian People's Party wọ́n ní agent 23,460 agents. Àbá gbé sórí percentage approximately 13%. Títí tó bí Labour Party 23%, APC 100%, PDP 100%. Tó nígbà tá a kọ́kọ́ push ìyẹn síta tá a sọ yìí ó ti wà glaring pé tó ìwọ political party tó bá ti ní coverage, tó ní agent ní ọ̀pọ̀lọpọ̀ àwọn state, ní ọ̀pọ̀lọpọ̀ àwọn local government, because we have 774 local government in Nigeria. Ká wá sọ̀rọ̀ nípa gbogbo àwọn polling unit gangan tó yẹ pé ní wọ́n bọ̀lọ̀ láwọn tó máa mount kíni wọn agent wọn àpàtì kọ̀ọ̀kan. A jẹ́ pé àwọn èèyàn ò yẹ ṣe serious contender, kò yẹ ká kà wọ́n kún àwọn tó serious, because there is no way you can win election. Tó yẹ pé manipulation wọ́n fẹ́ ṣe wọ́n rí manipulation ṣe because ò ní agent ń bẹ. So gbogbo information tó bá ń sọ a jẹ́ pé ní hearsay lásán ni. Tó lẹ́yìn tá a fi yẹn ṣe preamble ká wá lọ sí election gangan. Now nígbà tó ń ṣe election èló ni APC ní? APC ní 8,794,726. Èló wá ní PDP ní tó tẹ̀lé wọn? PDP ní 6,984,520. Èló ní Labour Party ní? Labour Party ní 6,101,533. Èló ní NNPP ní? NNPP ní 1,496,671 votes. Now ká wá padà lọ ká wá pín ká wá lọ sí region kọ̀ọ̀kan àbí zone kọ̀ọ̀kan ká sọ pé ní south west. Kí ló ṣẹlẹ̀ ní south west? Kí ló ṣẹlẹ̀ ní south south? Kí ló ṣẹlẹ̀ ní south east? Kí ló ṣẹlẹ̀ ní north central àti north east àti north west? Tàbá wá ń ṣàlàyé vote tó ń rí. Kí ni wọ́n wò? Kí ni wọ́n rí? Kí ló dé tí result fi rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká lọ sí south west. Tàbá lọ sí south west. Alọ́mọ wa Bọ́lá Ahmed Tinubu APC ó clear
Ondo ó níbò 369,000. Ẹ dákun mo fẹ́ kí àwọn èèyàn wa tó bá ń tẹ̀lé wa kí wọ́n farabalẹ̀ pẹ̀lú ó dùn mí gidi gan, ó sì touch mind mi pé tí mi ò rí àwọn screen yìí share ẹ bá gbádùn program because mo ti fi àwọn asterisk sí, mo sì ń fi tó pé ní eléyìí ẹ̀rí ni tọ̀. APC 343,000. Bàbá Aliu ẹ má bínú bàbá Aliu, ẹni tí host wà lọ́wọ́ ẹ̀ ní alàgbà John Osiyemi, wọ́n lè fún yín ní co-host. Alàgbà John Osiyemi, ọwọ́ yín ni host wà, ẹ fún wọn ní co-host kí wọ́n lè share screen wọn. Alàgbà John Osiyemi, ẹ̀yin ni nígbà tí olóòtú ti kúrò ńbẹ̀ ó dà pé ẹ̀yin ni automatically ní kí yẹn lọ sọ́dọ̀ ẹ̀. No. So ẹ lè co-host ká ẹ fún ẹnìkan ní co-host right. No, mú ẹsẹ̀ bá host sọ̀rọ̀ ni ó ń wá ọgbọ́n tí lórúkọ rẹ̀ orí akù fi máa transfer host yẹn sí ẹnìkan níbí yìí kò tí ì ṣe. Ẹnu nǹkan kó tó di pé orí akù ṣe alàgbà John lè ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tó ráwọn ni host wà lọ́wọ́ ẹ̀ ó hàn lórí orúkọ wọn báyìí. Yeah, more, but what do I do? Host ẹ lè ṣẹ́rí tẹ́ bá bẹ́ ṣe máa ṣe nì ẹ̀yin gẹ́gẹ́ bí host ní agbára wà lọ́wọ́ ẹ̀ sìn tẹ́ bá fẹ́ lé gbogbo wa jáde níbi ẹ lè lé wa jáde ẹ lọ sí orí tẹ́ bá lọ sí orí bàbá Aliu yẹn ibi tán kọ bàbá Aliu sí yẹn tẹ́ bá right click lórí ìbàjẹ́ fídíò wọn yẹn ni àbí audio lẹ right click lé lórí ó máa wá gbé ẹ máa rí ó máa drop down button kan síbẹ̀ ó drop down á wá fún yín ní option á ní make co-host. Make co-host. Yeah, correct. Make co-host. If you want to make co-host. So can click síbẹ̀ náà. Bẹ́ẹ̀ni. Okay. Mo ti ṣe ń sìn. Okay. So tẹ́ bá ti ṣe ó yẹ kí wọ́n lè rí Bàbá Aliu. So tẹ́ bá ti ṣe ó yẹ bẹ́ẹ̀. Ó sọ pé do you want to make Bàbá Aliu? Bẹ́ẹ̀ni yes. I press yes. Okay. Bẹ́ẹ̀ni. Bàbá Aliu co-host ti wà lọ́wọ́ yín sìn. Okay. Bàbá Aliu. Ẹ ṣe wọn alàgbà Oseyemi ẹ ṣe sà. Okay. Ẹ ṣe gan. Èmi náà wò pé why my name is host me or something. Ẹ ti rí ǹjẹ́ rí screen mi báyìí? Bẹ́ẹ̀ni a ti rí. Okay. Tọ́. Ẹ̀kọ́ àtọ̀lẹ̀ ó dúró de ọ̀gbẹ́ni ará Èkútẹ̀dó yẹn. Ẹ ṣé Mr. Akíngbadé. Ẹ ṣeun sà. Bàbá Aliu ẹ máa lọ. Okay, so tá bá wá wo Southwest tí mo display yìí ó show pé ní Ọ̀ṣun state PDP ló lead ẹ jẹ́ máa fi kúsọ̀ yìí show bí mo ṣe ibi tí mo ń rọra ń fọwọ́ kíní kúsọ̀ mi ṣèkì báyìí àpẹẹrẹ pé PDP ló win nìyẹn ó túmọ̀ sí pé Adaran ó wá sí tẹ́rítírì orílẹ̀-èdè Yorùbá l'Ọ̀ṣun state ó sì lù ú mọ́lé ẹ dákun ẹja máa dé kíní dáadáa. That is 354,366. Adaran wá sí Southwest, ó sì lọ sí territory Tinubu, ó sì lọ sí Ọ̀ṣun state, ó sì lọ nà lẹ́gbàá mọ́bẹ̀. 354,366. Òun sì ní 343,945. Ó tẹ̀lé Àtíkù. Lẹ́yìn náà, Òbí náà rápálá. Ó tẹ̀lé lẹ́yìn with 23,283. Ẹ bá wá bira wa léèrè, àwa ni kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Kò lè. N tó fi rí bẹ́ẹ̀ ni pé ní influence governor Ọ̀ṣun state Adeleke ó ní factor àkọ́kọ́ tó jẹ́ pé òun ló ṣokùnfà ìbò tí wọ́n rí níbẹ̀ yẹn. Gbogbo àwọn tó ń dìbò fún Adaran kọ́ ni wọ́n dìbò fún, òun gangan ni wọ́n dìbò fún. Ìdí tó fi rí ìgbò yẹn nìyẹn.
tá bá lọ sí Ondo a máa rí pé ní Tinubu òun ló gbékè ńbẹ̀ 369,924 followed by Atiku ní 115,463. Kí ló fà á tí Atiku fi rí ìbò tó rí yìí? Ó máa rí ìdí tó fi rí ni pé ní PDP ó ti rọ́wọ́ mú níbẹ̀ yẹn tẹ́lẹ̀, so àwọn remnant PDP still wà táwọn náà tún ò tí kú pátápátá, àwọn náà wà ńbẹ̀. So pé traces pé PDP ó mí ńbẹ̀ ó still wà. Kí ló fà á tí Obi fi ní 44,000? Kò sí n tó mú ní 44,000, religious factor, that's all. Religious factor kò sì jù báyẹn lọ. NNPC àwọn hàn 930. Ká wá lọ sógun state bẹ́ẹ̀ ni Tinubu ó lead ńbẹ̀. Ká lọ sórí àsìkò, ká lọ sí Ọ̀yọ́ state bẹ́ẹ̀ náà ni. Ká lọ sí Èkìtì state òun náà ni. Tá bá wá lọ sí Èkó ní Lagos state, ojú ẹ̀ náà mo rárá ń fo kíní ṣèkì yìí. A rí i pé APC ní 572,606 votes. Tá bá lọ sí Labour ní 582,454. Ǹjẹ́ gbogbo vote tó ń dì nílẹ̀ Yorùbá yìí tá rí yìí, kẹ́nìkan wá bọ́ta ládàrán àbí àwọn ọmọ àjòkúta mọ́mùmí kó ní rí gìnì ní tẹ́rítìrì rẹ̀ lẹ́kọ̀ọ́? Kí ló dé tí rìsọ́ọ̀tì fi rí báyìí? ń tó jẹ́ kó rí báyìí, inú ń bí àwọn èèyàn lórí ọ̀rọ̀ EndSARS ó di méní. Ẹlẹ́ẹ̀kejì, inú ń bí àwọn èèyàn lórí àwọn agbèrò, inú ń bí àwọn èèyàn wípé ní ìwọ ló kó wa pé ká lọ dìbò fún lágbájá, kò rí ìjọba ṣe, ìyà ló fi ń jẹ wá. Inú ń bí àwọn èèyàn wípé ìwọ náà ó kọ́rọ̀ jọ, ìwọ náà wà nínú àwọn tá a lè kà kún pé ó lè níwọ náà. Kí ló wá dé tí Obi fi rí 582,000? Is it because of his credibility? No, nothing. Kò ní kankan ṣe pẹ̀lú credibility rẹ̀ rárá tọ́. Kò sí kankan, kò sí gbogbo statistics láti wò, kò sí májíìkì kankan tó ṣe lé ní Anambra State. Lásìkò tẹ́ bá gbogbo àwọn governor, àwọn top 10, kò sí nínú wọn ní period tó fi jẹ governor of Anambra State. Kí ló wá dé tó fi rí rúbò yìí? Ó rí rúbò yìí torí ń ta ti kà síwájú yẹn ni pé àwọn èèyàn ń bínú. Then religious factor òun náà tún wá kún. Wọ́n ń bínú EndSARS, wọ́n ń bínú agbèrò, wọ́n ń bínú pé jẹgúdújẹrá lákùnrin yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Then ara tún wá ran bomb, wọ́n tún wá brainwash àwọn ọmọ wa. Wọ́n wá bẹ́ẹ̀ sì ni wọ́n wá hide sunday one Nigeria pé youth kí nǹkan fi wà tó pé irọ́ ni wọ́n ń pa. Wọ́n lo religion factor, wọ́n lo òbítúbitù owó tí àwọn IPOB tó wá ń sponsor tó ń bà ná owó gidi gan. Ẹ jẹ́ ká kó ń bí South West torí àsìkò àti bọ́ sí South East nísìn. Ẹ dákun ẹ má jà gbàgbé pé ní South West yẹn ẹ wo Labour Party ní Lagos State, ẹ wo irú vote torí 582,000. Labour Party 11,000, Labour Party 99,000, Labour Party 85,000, Labour Party 44,000, Labour Party 23,000. Tó ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ Igbo. APC nílẹ̀ Igbo, Obi ní Labour Party ẹ̀ ní Ebonyi 259,000, ní Anambra 584,000 approximately, ní Imo 360,000, ní Enugu 428,000, ní Abia 327,000. Bó ṣe dìgbò fún níbẹ̀ nìyẹn. Ibẹ̀ láti rí ní Abia Tinubu rí 8,900, Tinubu rí 4,000 l'Enugu, Tinubu rí 66,000 ní Imo, ó sì rí 5,000 èrò ní Anambra, ó sì rí 42,000 ní Ebonyi. Tá bá wá wo ní South West,
àwọn tó ń dìbò fún Obi vote tí Obi rí ó rí 760,000 lórí ní Southwest, almost 1,760,000 vote lórí. Tá bá wá padà lọ sí ọ̀dọ̀ títí wọn, ìbò mélòó ni Tinubu rí ní East, ó rí 127,000. Kí ló wá dé, kí ló dé irú ìbò, kí ló ṣẹlẹ̀ ní Anambra tó fi rí 5,000, kí ló ṣẹlẹ̀ ní Enugu tó fi rí 4,000 plus. Ẹni tó bá wo gbogbo àwọn fídíò yẹn nígbà election, kódà àwọn ọmọ tó jẹ́ ọmọ Yorùbá arígbọ́n ṣe ń lù wọ́n nílùkulù, tẹ mọ́ àwọn èèyàn ẹ̀yà títí wọn gan tó máa rí i pé ó sọ pé APC àbí nǹkan kan, ìlùkulù wọn lù àwọn èèyàn. Ó wà glaring dáadáa. IPOB wọn drop agenda wọn wá focus sórí election, believing that ipò máa wọlé torí irọ́ oríṣiríṣi tí àwọn oníkíní sọ fún wọn. Tọ́ táwọn ẹlẹ́sìn ti parọ́ fún wọn pé ó ti wọlé, àwọn ni wọ́n wọlé. Kí ló wá dé tí tó fi wá rí 66,000 ní Imo? Ǹjẹ́ wọ́n fẹ́ràn rẹ̀ ni? Kí ló dé tó fi wá rí ẹnu wọn bá tó rí lẹ́bọ̀ yẹn? Irú mẹ́rẹ́kù ló perform tó fi rí tabiọ́bíọ́ ń bẹ̀ yẹn náà. Kò sí nǹkan kan tó jó tabiọ́bíọ́ ń bẹ̀ ní Imo State. Gómìnà Imo State APC ni, APC State ni. Ńlá ń sọ yí pé ní ibi tí àwọn èèyàn bá ń lọ, pé ibi táwa ń lọ ní, ibi táwọn ń lọ ní, tèrò bá pọ̀ tán ṣe ibi táwọn ń lọ ní, wọ́n máa ń ní agbára ju ìjọba lọ. Wọ́n máa ń ní agbára, mẹ̀kúnnù ó máa ń ní agbára tó bá pọ̀, pé ibi táwọn ń fẹ́ nì, torí gbogbo wọn ti mobilize ara gbogbo ẹ̀yà wọn pátápátá, wọn ti sọ̀rọ̀ wọn di òṣùṣù ọwọ̀. Ẹnu vote tí wọ́n rí ń bẹ̀ owó náà ni wọ́n máa lò láti fi lè gánà ẹnu vote tí wọ́n rí ń bì. Ẹ dákun tí mo fẹ́ ká rò ni pé ta ni agbára wà lọ́wọ́ rẹ̀? APC. Ta ló ń control police? APC. Ta ló ń control army? APC. APC ò disturb wọn. 259,000 wọ́n lead ní Ebonyi, 584,000 wọ́n lead ní Anambra, 360,000 wọ́n wọlé ní Imo, 428,000 láti ìgbà tó ti ń dìbò nílẹ̀ Igbo. Wọn ò rírò àwọn vote báyìí rí, torí ìbò wọn èríbò wọn jáde. Gbogbo wọn ni wọ́n mobilize ara wọn gbà yẹn with the belief pé ní wọ́n máa ríbò. Tẹ́ bá wá wo gbogbo tó rí náà 1.9 million lórí. Tẹ́ bá wo ìbò tí Tinubu rí ní Southwest 2,279,407 vote. Àṣẹ tá bá gbé yẹ̀wò pé ní ìbò Southeast pẹ̀lú Southwest, síbẹ̀síbẹ̀ náà ìbò Tinubu náà ló pọ̀ jù, despite the fact that pé nínú àwọn tiẹ̀ tó jẹ́ àwọn ẹ̀jẹ̀ títí ẹ̀ wọ́n tún lọ ń dìbò fún aráàta, wọ́n lọ ń dìbò fún adaran. Síbẹ̀síbẹ̀ náà ní tẹ́rítìrì rẹ̀ náà, síbẹ̀ náà òun náà ló gbégbá orókè. Ẹ jẹ́ ká lọ sí South. Tá bá lọ sí South nísìn, a rí i pé Akwa Ibom APC 160,000. Kí ló fà á? Edo 144,000. Kí ló fà á? Cross River 130,000. Delta 90,000. Rivers 231,000. Bayelsa 42,000. Gbogbo total ìbò tó rí pápátá ó jẹ́ 757,000 vote àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló fà á tó fi rírú ìbò tó rí yìí? Njoko rírú ìbò tó rí yìí ni pé ní àkọ́kọ́ ná territory yẹn ṣe territory Igbo. Territory yẹn kì í ṣe territory Igbo. Wàhálà sì wà láàrin ẹ̀yà yẹn pẹ̀lú àwọn Igbo, irú àwọn ìjọ, irú àwọn Urhobo, Ìṣẹ́kiri àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àwọn èèyàn wọ́n split vote wọn ni. Gọ́ọ̀mẹ̀ntì tó wà ń bẹ̀, gọ́ọ̀mẹ̀ntì PDP ní majority wọn. Ọlọ́run tún wá bá wọn ṣe wàhálà tó tún wá ń ṣẹlẹ̀ láàrin Àtíkù pẹ̀lú àwọn ẹgbẹ́, torí gbogbo territory PDP ni. Pẹ̀lú bẹ́ẹ̀ náà Tinubu ríbò, wọ́n dìgbò fún, torí pé kí ni tá bá sọ pé ní political strategist, gbogbo territory yẹn ló ti lọ penetrate, ló ti bá wọn sọ̀rọ̀. Ó ti mọ̀ pé òun ò lè ríbò ní East, kò dààmú ara rẹ̀. Ó ti mọ̀, ó penetrate wọn àtọba àtijọ́ ló lọ rí wọn underground. Òun ló fi rí ìbò tó rí yẹn. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà Labour Party òun náà ló lead ní Edo. Labour Party
òun náà ló lead wọn ní Cross River. Labour Party òun náà ló lead wọn ní Delta State. Labour Party òun náà ló lead wọn ní Bayelsa. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà ẹ rí i pé ní Tinubu ó gbìyànjú ní East. Àtíkù wa ń kọ́ tó yẹ pé ní PDP state ni torí wàhálà tó ń fà pẹ̀lú àwọn Wike, àwọn ni wọ́n baṣẹ́ jẹ́ fún. Tó yẹ pé ní tẹ́ bá wo Akwa Ibom nísìn PDP ó ní 214,000, ara àwọn state ẹ̀ ní 89,000. 89,000 rẹ̀ kò tó ti Labour Party. Tó bá kúrò ní South, a bá bọ́ sí the next kìíní òun náà ní North East. Tẹ́ bá wo North East, a ní Gombe, a ní Adamawa, a ní Yobe, a ní Bauchi, Taraba àti Borno. Ní North East yìí, region tí Àtíkù ti wá nìyẹn. Ọmọ Adamawa ní state ẹ̀ ní tó ti wá Adamawa state. Now, tẹ́ bá wo ìbò state rẹ̀, ó ní 417,000 votes lónìí ní state ẹ̀. Èló wà ní Tinubu rí, síbẹ̀síbẹ̀ náà Tinubu ó gbà kọyọ ń bẹ̀ yẹn, ó rí 182,000. Lẹ́yìn yẹn, tá bá wá bọ́ sí Gombe. Sẹ́rí ìlú tá ń pè ní Gombe, ìlú àwọn adaran ni. Adaran ló wà ní Gombe, adaran ló pọ̀ ní Adamawa. State méjèèjì yìí, àwọn adaran ló yapa síbẹ̀ dáadáa. Wọ́n pọ̀ ju àwọn Haúsá lọ. Adaran ló wà ní Gombe, ló pọ̀ gidi gan, seriously. Bẹ́ẹ̀ náà ni Adamawa. Síbẹ̀síbẹ̀ náà, Tinubu ó rí 182,000 votes, 881 ní Adamawa. Ní Gombe ó rí 156,000, 146,977. LP ní Gombe ó rí 26,000. Kí ló fà tó fi rírù yẹn? Bẹ́ẹ̀ ni àwọn ẹ̀yà kan wà tó ń jẹ́ Kristẹni ní area Gombe, ṣùgbọ́n wọn ò tó nǹkan. Àmọ́ tẹ́ bá lọ sí Adamawa, àwọn Kristẹni náà yapa síbẹ̀, wọ́n pọ̀ dáadáa, ṣùgbọ́n wọn ò pọ̀ tó àwọn adaran tó jẹ́ Mùsùlùmí. Tẹ́ bá lọ sí Yobe, ní Yobe State, APC 151,459. Ẹ rí i pé Àtíkù ó ń penetrate níbí. Àtíkù ló lead with 198,000 lórí bẹ́ẹ̀ níbí. Bẹ́ẹ̀ náà ni tá bá lọ sí Bauchi, Àtíkù náà ló lead 426,000 ní Bauchi. Ó fi ju Tinubu lọ, àmọ́ síbẹ̀síbẹ̀ náà Tinubu ó tún rí bòńbẹ̀ náà, ó rí 316,000. Gbogbo àwọn bíi state à ń sọ yìí o, àwọn APC, PDP wọ́n jọ ń pín state yẹn ni. Ẹ bá lọ sí Taraba state, àwọn Kristẹni ló pọ̀ jù ní Taraba. Àwọn Kristẹni ló pọ̀ jù ní Taraba. Àtíkù ó rí 189,000, followed by Obi ló tẹ̀lé. Tẹ́ bá wo gbogbo àwọn vote tẹ́ rí ń bì, ẹ máa rí i pé ní ẹni tó fẹ́ rig election kí power wà lọ́wọ́ ẹ̀, ó yẹ kó máa clear gbogbo àwọn state town yìí ni. Ẹ wo gap tó wà láàrin. Àtíkù òun ló lead ní Gombe, Àtíkù òun ló lead ní Adamawa. Hello. Borno State. Ariwo la pariwo wọn bì kan. Ní Borno State, tẹ́ bá lọ sí Borno, ẹ máa rí i pé ní 252,000. Hello, Mr. Seyi, ẹ ń disturb wa o. Borno State, 252,282. Òun náà ní Borno. Kí ló fà? Kashim Shettima tó jẹ́ igbákejì Tinubu, ọmọ Borno ni, Kanuri ni. Òun ló jẹ́ kó rí ìbò tó rí ń bẹ̀ yẹn 252,000. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà ẹ wo ìbò tí Àtíkù rí. Àtíkù rí 190,921 tó jẹ́ pé ní àwọn territory rẹ̀ náà ní ibi tó ti wá. Ẹ bá wá wò nísìn, ẹ wo orú Bauchi ta dárúkọ, ẹ wo Àtíkù 426,000, ẹ wo Tinubu 316,000 ní territory rẹ̀. Ẹ wo territory rẹ̀ North East, Tinubu 252,000, Àtíkù 190,000. Àìsí sọ ìdí tó fa ti Borno, torí pé ibẹ̀ ni Kashim Shettima tó ń fi ṣe igbákejì ti wá. Tẹ́ bá lọ sí North Central, Tinubu òun ló lead ní Kwara, ó defeat wọn. Obi 31,000,
tẹ́ bá tẹ́ jẹ́ ká padà sẹ́yìn ẹ wo Obi vote tó bí ń rí níbí 26,000 lórí ní Gombe 105,000 lórí ní Adamawa mo sì sọ reason tó fi rí 105,000 ẹni tó jẹ́ kó rí 105,000 ni pé ní àwọn Kristẹni yapa gidi gan sí Adamawa bẹ̀tún ò pọ̀ tó àwọn ẹ̀yà Hausa Fúlàní ní Yobe ńkọ́ ẹ̀rí 2,000 péré lórí ní Bauchi 27,000 ní Taraba State àti mọ̀ pé ní Taraba State Christian State ní Taraba láìgbà tó ti ń dìbò mùsùlùmí ò jẹ́ kò win rí Christian lẹ́ni tó ń jẹ governor wọn PDP state ni but because of religious factor ó penetrate ibẹ̀ yẹn ó rí 146,000 ó tẹ̀ láti kún 189,000 tó bá wá lọ sí North Central Kwara Tinubu ni òun ló win ní Kwara State kí ló fà tó fi win ní Kwara State Yorùbá yapa ń bẹ̀ wọ́n máa wò pé tiwantiwa ẹ jẹ́ ká dìbò fún tiwantiwa Governor Kwara State APC Tinubu APC òun náà ṣiṣẹ́ fún party ẹ̀ ẹ rí pé Obi 31,000 vote péré lórí tẹ́ bá lọ sí Nasarawa 172,000 ní Tinubu rí ń bẹ̀ Atiku 147,000 Obi ló lead ní Nasarawa 191,000 kí ló fà ń tó ṣẹlẹ̀ ń bí ni pé ní àwọn Kristẹni yapa sí Nasarawa dáadáa ṣùgbọ́n nǹkan kan mí bẹ tó máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ní tí àwọn ará Òkè Ọ̀yà tó bá ti di pé kìí ṣe ẹ̀yà àwọn ló ń dìbò wọ́n fi bẹ́ẹ̀ taratara àyàfi tí gọ́vnà ọbẹ̀ bá ṣiṣẹ́ dáadáa because gọ́vnà tó wà ń bẹ̀ gọ́vnà APC ni kálọ kó ń bẹ̀ yẹn ẹ bá lọ sí Niger State Tinubu ló lead Niger gọ́vnà Niger State APC 375,000 ni Benue State Tinubu ló lead kí ló fà tó fi rírú bò yìí oríbẹ George Akume is a strong politician táwọn èèyàn gba tiẹ̀ dáadáa àwọn èèyàn gba tiẹ̀ dáadáa èèyàn dáadáa ni George Akume Benue State ti ní gómìnà state governor ó ti ní problem pẹ̀lú àwọn Atiku so ìjà tó wà láàrin wọn intra-party wrangling within their party ó fọ́ gbogbo ó bà nǹkan jẹ́ débi pé ní òun pẹ̀lú Atiku ò kíra wọn ò ṣe pọ̀ mọ́ ó wá dà gẹ́gẹ́ bíi pé ẹsẹ̀ kan níta ẹsẹ̀ kan nínú ilé fúnra ẹ̀ gan ló tó ń tẹ̀lé Obi káàkiri ní governor of Benue State so which means pé ní ó ti sídìí ilẹ̀ fún state ẹ̀ fún àlejò láti lè penetrate láti lè wọlé Tinubu ó wọlé sí wọn láńbẹ̀ yẹn tẹ́ bá wo Abuja ẹ rí i pé Obi ló win 281,000 votes lórí 717 followed by APC tó ní 90,000 ẹlòmíràn ó pa báwo ló ṣe lè wọlé ní ibẹ̀ yẹn Buhari gan ò wọlé láìgbà tó ń ti ń dìbò kò é wọlé l'Abuja gbogbo wọn é wọlé kí ló fà tẹ́ bá wo bí Abuja ṣe wà àwọn ọmọ onílù gan fúnra wọn gan Gwari ni wọn yẹ Hausa wọn yẹ Fúlàní ṣùgbọ́n àwọn àjèjì tí fẹ́ wọ́n ti pọ̀ ń bẹ̀ gidi gan Ìgbò ti yapa gidi gan sílùú yẹn dáadáa tẹ́ pé tí wọn ò bá ṣọ́ra Ìgbò máa gbàlú wọn mọ́ wọn lọ́wọ́ bí gbogbo nǹkan bíbẹ̀ ṣe ń lọ nísìn the way bí Ìgbò ṣe ń gbogbo territory wọn ni Ìgbò ti ń penetrate gbogbo ìgbèríko ni wọ́n ti ń penetrate káàkiri tó ń kọ́lé sí. bẹ́ẹ̀ náà ni ẹ bá lọ sí Kogi State Tinubu ló win ní Kogi Tinubu ló win ní Obi ló win ní Plateau State a ti mọ̀ pé ní Jos ẹni tó bá mọ Jos dáadáa yóò ti mọ̀ pé ní Christian State ni torí mo ti kà á lẹ́ẹ̀kan mo ní táwọn èèyàn ń wò tí wọ́n fẹ́ dìbò wọ́n ń wo religion wọ́n ń wo track record bẹ́ẹ̀ bá ṣe ní networking sí finance bẹ́ẹ̀ bá ṣe lè lówó sí tẹ́lẹ̀ náwó popularity so n tó fún Obi lọ́wọ́ mú ń bì religious factor ló jẹ́ kó penetrate ẹ wá wo NNPP ẹ rí i pé NNPP níbí only 8,000 only 4,000 only 4,000 bíi náà only 4,000 lókè bíi ní Benue bíi kò rí bò ní Kwara only 3,000 kí ló fà á kò lówó lọ́wọ́ òun ò lè náwó bí àwọn yòókù kò sì ní agent káàkiri bí àwọn yòókù advantage tí Obi ní òtà pé ní irú Plateau State nísìn religious factor ló lò ó sì ráyè penetrate ibẹ̀ yẹn tẹ́ bá lọ sí North West tó bá sọ pé ilé Ìgbò ibi tí wọ́n ti ń rí Ìgbò ibi ni
tọ́ra àwọn máa ń jáde wọ́n máa ń dìbò dáadáa tá a bá ń sọ̀rọ̀ pé ká dìbò olùdìbò làwọn pípù yìí pé ká dìbò àwọn ń dìbò dáadáa tọmọdé àtàgbà tarúgbó àtẹ̀yí tí ò yẹ gan òye rí tó láì ní ti ń dìbò wọ́n ń tú síta gidi gan ni ṣùgbọ́n lọ́tẹ̀ yìí wọn ò jáde tó bó ṣe yẹ àmọ́ síbẹ̀síbẹ̀ náà àwọn kan náà jáde kí ló sì fà á torí pé ní ẹni tó ń bá Tinubu du ipò kò lórúkọ rere lọ́dọ̀ wọn lẹ́ẹ̀kan sí ẹni tó ń bá Tinubu di ipò kò ní orúkọ rere lọ́dọ̀ tiwọn rárá àtọ́ gẹ́gẹ́ bá a ṣe ń sọ pé ìbínú ti Tinubu tó ń bí lẹ́kọ̀ọ́ ó jẹ́ nǹkan tó jẹ́ kí Obi ráyè penetrate tó lu ẹ̀sìn ní north west wọn ò gba títí ẹ̀ torí pé wọn ò rí nǹkan kan tó ṣe gbogbo ọdún mẹ́jọ tó ṣe pẹ̀lú Ọbásanjọ́ wọn ò lè rí nǹkan kan tọ́ka sí pé n tó ṣe ní so wọ́n sì ń wo lifestyle rẹ̀ wípé kò bá tàwọn mu ìgbésí ayé lifestyle Àtíkù kò bá ti tiwọn mu rárá àtọ̀ tó Àtíkù wà ṣóṣí àǹtí ẹ wo Kaduna ní Kaduna state PDP ló wí ní Kaduna Àtíkù kí ló fà tó fi arírúgbò yìí ní Kaduna ó máa rírúgbò yẹn torí pé ní El-Rufai tó jẹ́ gọ́fúnà Kaduna ó ti ṣẹ̀wọ̀n àìmọye ilé tó di demolish dẹ̀ ń wàhálà tó wá wà ìjà torí ọ̀rọ̀ ẹlẹ́sìn dé torí ní Kaduna Kristẹni wà ń bẹ Mùsùlùmí wà ń bẹ ṣùgbọ́n tá a bá sọ pé ká pín ní in terms of population strength 80,000 ní Muslim 20,000 ní Christian so ìbínú àwọn yẹn pé ìwọ ó tún lẹ́nu ó tún ànídìgbò fún ọ ọ̀pọ̀lọpọ̀ wọn lọ rọ́ ìbò wọn fún Obi àwọn míì nínú wọn lọ rọ́ ìbò wọn fún Àtíkù then àyíwá amòye àwọn ilé tó ti wó so àwọn tó jẹ́ Haúsá gan ní Kaduna ń bínú sí El-Rufai pé ìwọ ànídìgbò fẹ́gbẹ́ rẹ̀ òun ló fà táfikù ti rí ìbò tó rí ẹ wo ìbò tó rí 554,000 followed by Tinubu almost 400,000 votes ní north ẹ bá bọ́ sí Kebbi state only 248,000 Kebbi state yẹn part of Sokoto ní tẹ́lẹ̀ Àtíkù náà ló lead ń bẹ̀ yẹn only 285,000 ẹ̀yin ẹ máa wá wo vote Obi o láti bí ìlọ ẹ wo Kano Tinubu rí 517,000 sẹ́rẹ́ àwọn pípù yìí wọ́n máa ń sọ̀rọ̀ pé ká dìbò àwọn máa ń rọ́ síta ní ẹ máa gbọ́ 1.2 million votes wọ́n rọ́ síta wọ́n dìbò ni wọ́n jáde gidi gan ni election tí Buhari ṣe Buhari 1.2 million votes the last one tó ń ṣe ó dínkù torí pé kò perform bọ́n ṣe ń fẹ́ ìwò tó rí ojú nǹkan bí 900,000 lọ ẹ wo ń tẹ́lẹ̀ rí 517,000 kí ló fà tó fi lílù yẹn torí pé kí ni mo ti sọ fún yín pé ní ẹ̀yà wọ́n wo àkọ́kọ́ wọ́n máa wo religion wọ́n máa wo ethnicity wọ́n máa wo track record networking finance àti popularity àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n ọlá pé òun náà connection track record popularity àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ òun ló jẹ́ kó rí ẹnu tó rí yẹn torí pé gọ́vnà Kano state Umar Ganduje ó dúró tì ní gidi gan ẹ dákun pẹ̀lú bó ṣe dúró tì tó jẹ́ pé ní power ọwọ́ wọn ló wà ẹ wá wo ohun tí kọ́ńkòso lọ rí mọ́ wọn lọ́wọ́ ó ní 997,279 votes 909 ṣé rígì ni irú eléyìí nísìn torí 997,000 ṣé a sọ pé èèyàn náà rígì ni ṣé báwọn ní power wà lọ́wọ́ wọn kí ni wọ́n ń wò tó fi rí 997,000 wọ́n pé rígì wọn fẹ́ sí Sokoto ní Zamfara Tinubu ló win 295,000 torí pé gọ́vnà ọbẹ̀ náà gọ́vnà Zamfara ni ó sì lórúkọ rere àwọn aráàlú sì gbà tiẹ̀ ẹ̀wọ̀n tóbi rí 1,600 votes 1,600 votes just like the way báwọn náà bí Tinubu náà ṣe ń ríbò nílùú tiwọn lọ́nà tó ń rí 4,000 5,000 irun tó ń rí bíi náà rí ní Zamfara 1,660 ní Sokoto 6,560 kìíní kan ní Katsina 6,376 ní Jigawa 1,889 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ wá wo total vote tí Tinubu rí ní northwest 2.6 million kò rírò ẹ̀ níbi tó ti wá 2.6 million vote lórí ní northwest followed by PDP 2.3 million Labour 350,000 Kwankwaso 1,268,000 ẹ dákun ẹ jẹ́ ká padà sẹ́yìn
assuming pé Kwankwaso ó wà ní PDP, assuming pé Atiku ó dúró PDP, Obi PDP, kí ló máa ṣẹlẹ̀? Irú vote tí tá ń sọ níbí tí wọ́n lọ pín níbi ibi ìta dárúkọ pé Tinubu 8 million. Irú 6.9 million vote yìí pẹ̀lú 6.1 million vote yìí, ọ̀dọ̀ ta ni ó lọ? Ọ̀dọ̀ wọn ló máa lọ. Kẹ́bí 13 million yẹn o, tí ó bá ti ẹ̀jù báyẹn lọ, or 14 million, ọ̀dọ̀ wọn ni ò bá lọ. So fún ẹni tó wá máa analysis ṣe, ó ti mọ̀ pé ẹ ti pínra yín yẹ́lẹyẹ̀lẹ ná. Nígbà tẹ́ ẹ pínra yín yẹ́lẹyẹ̀lẹ lẹ wá ní confidence lẹ wọlé, ẹ wọlé nígbà tẹ́ ẹ pínra yín. Nígbà tẹ́ wá pínra yín yẹ́lẹyẹ̀lẹ lẹ́sẹ̀sẹ̀ wá sọ pé ẹ fẹ́ wọlé. A ti sọ nípa party agent. Ẹ ní party tó ẹ pé ní gbogbo agent ẹ̀ pátá throughout the federation, Obi 41,234 agent lóní. Tó yẹ pé ní polling booth tó wà, tó yẹ kí agent kọ̀ọ̀kan wà 176,974. Gbogbo north west yẹn kò ń bùtà lóní èrò mélòó lóní bẹ́ẹ̀. Gbogbo bí north central yẹn mélòó lóní bẹ́ẹ̀. Ibi tó focus gbogbo brain rẹ̀ sí, òun náà ní east. East àti south side ló lè focus brain rẹ̀ sí. Gbogbo àwọn north yẹn tó pé ní èrò yapa ń bẹ àwọn polling unit kò sí ètò tiẹ̀ tó ti Kánò. Kò ní agent kankan bẹ́ẹ̀, èmi ò tẹ́ rí ibì kan tí mo ti rí agent pé labour, kí ni jẹ́ labour? Ṣé Katsina, kí ni jẹ́ labour ń Katsina? Ó dàbí ńgbà tó interview governor Katsina state ni, tó wá bí pé Obi ó wọlé, ló wá rẹ́rìn. Ó wá sọ yí pé ní ẹ jẹ́ kó pe ọmọ kan wá ní ìsìnkú sọ pé Obi wọn ò gbọ́ rí. Wọn ò mọ tí ń jẹ́ bẹ́ẹ̀ náà. Wọn ò mọ rí, ó kàn rẹ́rìn ni. So tó bá wá lọ síbẹ̀, ẹ jẹ́ kí n jump bí a máa wá lọ sí ọ̀rọ̀ tó ní court today. Mo á padà sí analysis kankan mo rọra sí níbí. Ẹ jẹ́ ká lọ sí bí ọ̀rọ̀ court. Kó tó di pé ní tribunal ó dájọ́, ẹ gbọ́ nǹkan nínú àwọn ògbónágbòǹgbò lọ́yà tó sì jẹ́ pé ní lọ́yà Àtíkù ní tẹ́lẹ̀. Ẹ gbọ́ n tó sọ, ẹ jẹ́ kí n play rẹ̀. Kí n tó play rẹ̀, torí pé ní argument tiwọn ni pé làwọn Òbí àwọn làwọn wọlé, torí pé kí nìdí pé Tinubu ò wọlé, àkọ́kọ́ kò qualify, ẹlẹ́ẹ̀kejì kò win ní Abuja, pé torí pé dandan ni ó gbọ́dọ̀ win ní Abuja. So which mean pé ní gbogbo state tẹ́ bá wù kẹ́ win ní gbogbo 36 state, tẹ́ bá ti win ní Abuja yẹn kò níbi kankan lọ. Ara àwọn grounds wọn nìyẹn o, pé ó ń gbé drug àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tọ́ ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ògbónágbòǹgbò lọ́yà yìí sọ. Àgbọ̀. Bàbá Aliu, adjust ẹ̀ ń bẹ̀ ẹ̀ tẹ sound. Okay, ẹ gbọ́. Bẹ́ẹ̀ ni ẹ tẹ sound lọ́dọ̀ yín bẹ̀ lórí kíní bẹ̀. Okay. Sound. Okay. Oh. Sound. Ó máa wà nísàlẹ̀ ń bẹ̀. Okay, now mo ń try láti wo. Oh. Sharing. Humble. Okay. Let me take with you. Let me analyze. Let me take, for instance, the Labour Party. They have filed an election petition based on one, that Bola Tinubu is not eligible to be voted for. Two, that even if he's eligible to be voted for, he did not get the 2/3 in Abuja State. And that even if he got it, the elections was marred with, gangsterism and different things. Those are the three elements that the Labour Party has brought forward to an election petition. Now, let me draw on the pool of my own experience. The first one is that he was not eligible because he has been found guilty, but that is a non-starter. That issue has been settled and is a non-starter. So
the Labour Party can never make any headway on that ground. The second ground is that by virtue of the Constitution that says to win an election, despite and in spite that you have made the greatest number of votes, you cannot be declared elected if you did not have 2/3 in 36 states and Abuja. The question of to be considered by the tribunal is what constitutes 2/3 of the 36 states in Nigeria and Abuja, and how do you construct that word? And do you take 36 states first, and you now take Abuja, and now say that for you to be elected, you must have 2/3 of 36 states and 2/3 of the federal capital? And that is the view of the Labour Party, which I do not agree with. Now, look at this, the scenario they are saying. If Tinubu had won 2/3 of all the 36 states and fails to win 2/3 of Abuja, then he cannot be elected. Does that make a sense? Oh. Hello? Hello, I'm going you. Tọ́, lọ́yà tó sọ̀rọ̀ tán, ọ̀kan nínú àwọn ògbónágbòǹgbò, ó ti ń kìlọ̀ fún wọn. Ó ní ẹ má dààmú ara yín pé ẹ ń lọ sí ẹ fẹ́ pẹjọ́. Ẹ lè win kankan, ẹ níbi kankan lọ. Torí pé kí ni ní 2005, ọ̀rọ̀ nípa qualification, ó lọ sí Chicago, kò lọ sí Chicago State University yẹn ni pé wọ́n gbé lọ sí court ní 2005. Ó win ni wọn, the Supreme Court. And it has been thrown out. Ìyẹn ó ti di dead issue. Ó di mẹ́ni ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀ ń sọ̀rọ̀ nípa Abuja. So which means pé Abuja ní special status nu ju gbogbo àwọn yòókù lọ. Kí òun win ní 36 states. Kó máa win ní Abuja. So ó ti mí ni pé ní kò win ní ẹ̀dàkùn sọ́bà làkà ìmọ̀. Torí pé àwọn lọ́yà àti láti jẹ oúnjẹ. Wọ́n máa wá tàn wọ́n, gbogbo wọn wá focus pé ní 2/3. Even tẹ́ mọ́ Òlìṣà Àgbákògbà. Òun náà wà nínú àwọn lọ́yà tí ń sọ pé ní Abuja. Tásìkò bá wà, gbogbo ẹ̀ náà la máa play lọ́kọ̀ọ̀kan. Ẹ tún á wo ohun tó ń fi ojú àwọn adájọ́ láì tí ìdájọ́ ẹgbọ́n tó ń fi wọ́n ṣe ẹlẹ́yà. Ẹwọ́ ẹlẹ́yà tó ń fi wọ́n ṣe láwọn Ìgbò. Ń bọ̀ o. Nigeria, jaga, everything's scatter. Come on, this one, suffer. Bossa, go shot in at the end. Nigeria, jaga, everything's scatter. Come on, this one, suffer. Bossa, go shot in at the end. Àwọn adájọ́ kọ̀ọ̀kan ní Court of Appeal láwọn tí ẹjọ́ wà lọ́wọ́ wọn, àwọn tó dájọ́ yín, ẹ wá ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, ẹ ń bú wọn. Ẹ wá ń dúró wọn kò sí ní tẹ̀fíwé wọn. Ẹ̀sìn yẹn expect pé wọ́n sọ pé ilẹ̀ win election. Ẹ wá ń threaten wọn. Ẹ ń threaten family wọn. Ẹ ń threaten ẹbí wọn. Ẹ ń fọ́n káàkiri. Ẹ tún wá lọ ń gbé billboard. All eyes on judiciary. Billboard káàkiri kó tó di pé ní federal government àwọn èèyàn wá kìlọ̀ fún federal government pé ní ṣé ẹ fẹ́ máa wo àwọn people yìí níran. Ibẹ̀ wọ́n ti sọ pé anybody tó bá ti erect ẹni kìíní ẹ kọ́ lọ billboard. Ẹ lọ́ máa dí pẹ̀lú wọn. Wọn ò dúró síbẹ̀ yẹn o. Eléyìí ni admission letter Tinubu ńgbà Chicago. Admission letter rẹ̀ lélẹ́yìn. Eléyìí ni certificate ẹ̀ nígbà tí ní Chicago State University. Ǹjọ́ lọ sí university yẹn tòótọ́ ó lọ. Letter tí university kọ ipe ní Tinubu ọ̀dọ̀ wa ló ti wá ó graduate lọ́dọ̀ wa wọ́n tender letter yẹn ń táwọn bátìrì bàbá Aliu ló ti bátìrì kíní wọn ló ti lọ yẹn o. Iṣẹ́ NEPA ni o. Bátìrì yẹn ti lọ nìyẹn. So Mr. Kingbade, àwọn tó wà ní waiting room yẹn, how do you get them in? Ẹ máa admit wọn ni. Ibì kan wà lókè bẹ́ẹ̀ tẹ́ máa ti click admit.
Okay. Admit all. Tó bá jẹ́ pé wọ́n ju ẹyọ kan ni, every admit all. Tẹ́ bá ti tẹ admit all, lágbé ogun wọlé. Okay. All right, mo ti rí. Okay. Bàbá Adéníran. Mo wà bí o. Ó dàbí pé ẹ̀yin lẹ máa bá wa máa bẹ́tò lọ́ngbà tí NEPA tó dá kántórì battery charge láti Nàìjíríà. Okay. Ṣé Mr. Gbade ò lè ṣe yẹn ni? No, àwọn ọ̀rọ̀ tá ń sọ̀rọ̀ lèmi ń sọ fi sọ pé. Àwọn ọ̀rọ̀ tí bàbá Liu ti sọ sílẹ̀ nìyẹn. Okay, inú mi dùn láti gbọ́ gbogbo nǹkan tí mò ń gbọ́ wọn ò tí ì délẹ̀. So ibi tá a bọ́rọ̀ dé nísìnyí, bá ní kí wọ́n tó dé kí ọ̀kan nínú wa rí ààyè láti sọ nǹkan tí wọ́n kọ́ lórí ọ̀rọ̀ yìí. Mi ò wá mọ̀ bí a máa pè èèyàn ní kọ̀ọ̀kan ni o. Orí ọwọ́ Ọ̀túnba Ọlábọ̀dé Òsénì, baálẹ̀ Mọ́jẹ̀rọ̀kù. Ẹ kálẹ̀ gbogbo ilé, mo kí gbogbo ilé. Ó rọ́wọ́ wọn lókè o. Ẹ ṣé sà, ẹ kálẹ̀ gbogbo ilé, mo kí yẹn dẹ̀kú sí mi èní. Ẹ̀mí gbogbo á ṣe púpọ̀ ẹ̀. Ní tèmi máa sọ́nu gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀, especially nípa. Hello. Bàbá àdìí ti dé o. Ok, ẹ má bínú o, laptop mi ló kú, but mo ti ní kán tan generator, ẹ jẹ́ kí n continue báyìí tí kán tó di pé wọ́n tàn. Ok, alàgbà sí Yẹmí ẹ jẹ́ fún wọn ní co-host ẹjọ́. Èyí tẹ́ fún wọn yẹn ti disappear torí wọ́n ti jáde, wọ́n tún padà wọlé ẹ. No, mi ò tí wọ́n tẹ̀ fẹ́ tan generator, ẹ jẹ́ kí n kọ́kọ́ máa fi lè sọ̀rọ̀ náà, torí laptop mi mo fi ń sọ̀rọ̀. Ok. Báyìí tó wọ́n ti fẹ́ tan generator. So, ẹ wo bí wọ́n ṣe ń fi àwọn adájọ́ sí ẹlẹ́yà láwọn adájọ́ Supreme Court, ẹ wá ń fi wọ́n ṣe ẹlẹ́yà, even ẹni tó jẹ́ Chief Justice of the Federation gan, ẹ mú yẹn, ẹ wá gbé kẹ̀kẹ́, ẹ gbé sí ibi kẹ̀kẹ́, ẹ mú apá rẹ̀, ẹ wá ní kò lápá, oríṣiríṣi nǹkan. Ìgbà míì bẹ wọ́n lè gbé orí rẹ̀ kó mẹ́kàn gbére ẹlòmíì wọ̀. Ìbò ló ń ṣe gbogbo iṣẹ́ yẹn. Gbogbo iṣẹ́ tí Ìbò ń ṣe, the same thing náà ni wọ́n ṣe nígbà kú. Nígbà táwọn ọmọ ìyá wọn tó ń ṣe kú tán, gbogbo tó ń ṣe ní nọ́ọ̀tì yẹn, wọ́n ń fi àwọn nọ́ọ̀tì yẹn ṣẹlẹ́yà ni. Nídìí eléyìí, báwo lèyẹn ṣe fẹ́, báwo ni ìran yín ṣe fẹ́ wọlé láì ṣe pé ní ẹni good rapport pẹ̀lú Yorùbá? Báwo ni ìran yín ṣe fẹ́ wọlé láì ṣe pé ẹni good rapport pẹ̀lú àwọn ará Òkè Ọya tó yẹ pé àwọn ni wọ́n pọ̀ jù? Ọ̀nà wo lẹ fẹ́ fi rí vóòtì? Ẹ lè rí vóòtì. So nídìí eléyìí tẹ́ bá wá wò lọ, tẹ́ bá mò ń bọ̀ o, tẹ́ bá wò lọ wò bọ̀, nínú àwọn tẹ́ ń jà fún, ẹ sọ pé ní kò lọ sí yunifásitì. Gbogbo àwọn kéèsì tó ń sọ yìí, kéèsì tó ti ṣẹlẹ̀ tó ti. Ó ti dájú ẹ̀. Hello. À ń gbọ́ yín o. Nínú àwọn tí tó ṣẹlẹ̀ ni pé ẹ̀yin ti bìlífù pé ẹ̀yin fẹ́ threaten àwọn èèyàn. Pé tẹ́ bá ń threaten àwọn èèyàn, òun náà ni làwọn yóò fi bẹ̀rù wá sọ pé ẹ ti wọlé. Báwo lẹ ṣe fẹ́ wọlé? Mélòó ni state yín? Religious factor tó lò tó fi brainwash àwọn ọ̀dọ́ wa lẹ́kọ̀ọ́. Ìyẹn ló lò ní Jos. Ìyẹn ló lò ní Taraba state. Ìyẹn ló lò ní Benue. So religious factor tó lò yẹn lòun ti wá ń calculate pé òun máa wọlé, ló wá ń lọ ń penetrate máwọn pastor wa. So àwọn fídíò tó wá leak síta làwọn ará Òkè Ọya ló bọ́ sí wọn lọ́wọ́. Àwọn tó wá jẹ́ àfáà wọn, àwọn náà wá ń bẹ̀rẹ̀ sí ṣe wàásù káàkiri pé election tó ń bọ̀ yìí, ṣe rí arákùnrin tí wọ́n fi ń ṣẹlẹ́yà yẹn, òun ni kẹ́ ẹ dìbò fún. Èèyàn máa ń fi oore dóore padà ni, àyè fi ibi dá oore padà. Gbogbo fídíò yẹn wà, wọ́n wá ń sọ káàkiri ní Òkè Ọya láwọn mọ́ṣáláṣí wọn. Ọ̀kan nínú àwọn ògbóná gbòǹgbò tí wọ́n respect dáadáa, òun náà ló ẹni tó ṣe okùnfà bọ́n ṣe lọ sí Niger tán lọ rí àwọn military tó ń gbàjọba yẹn, wọ́n ń pè ní Balalau.
bàláláwo yẹn ó dídì bọ́ta ló ń sọ fún àwọn ẹ̀yà ẹ̀ pé ní ìran Yorùbá ṣoore fáwọn o ẹ má jẹ́ ká fi ibi dá oore padà oore ni wọ́n ṣe fún wa ọmọ ìyá wa wọ́n ro kan dáadáa sí pé yóò ṣe dáadáa ẹ mọ̀ wò pé torí pé ní ọmọ ìyá wa ṣe kò rí i ṣe kí a sọ pé torí ẹ mọ̀ ẹ jẹ́ ká ro kan dáadáa sóhun náà ẹ dìgbò fún un ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ tó ẹnu òfin ìbò tó rí lọ́dọ̀ wọn tọ́lá náà wá dìde pé gbogbo àwọn àfáà náà wá dìde pé ẹ lọ dìgbò fárákùnrin yìí so ìbínú tí òbí ṣe ló jẹ́ káwọn náà wá dìde yẹn ẹ wá wo ohun tó wá padà ṣẹlẹ̀ torí pé ní vóòtì tó ti rí lẹ́kọ̀ọ́ wọ́n ti wá believe pé ní àwọn làwọn pọ̀ jù bọ́n ṣe bẹ̀rẹ̀ wàhálà Lagos is no man's land ó bá go orí wọn ìpè Lagos is no man's land ẹ wá wo vóòtì tí ẹ̀yin Sanwó-Olú rí vóòtì tí Sanwó-Olú rí tẹ́bá wò dáadáa ó wá rí over 700,000 votes yàtọ̀ sí 500,000 tí Tinubu rí kí ló fà á àwọn èèyàn bínú dìde wọ́n bínú jáde pé nílùú wa lè ń ṣe meeting lè nìkan nínú àwọn Biafra IPOB yẹn tó ń sọ ó ní òun ti activate báràkì òun ní báràkì IPOB àwọn ti activate ní lẹ́kọ̀ọ́ ipe gbogbo apáta even ká pawọ́pọ̀ gbogbo 2 million Nàìjíríà ẹ pé a lè fèsì àwọn pé lẹ́kọ̀ọ́ yìí ipa àwọn máa dì pẹ̀lú Yorùbá ni so nídìí eléyìí election tó ń lọ wọ́n tún Supreme Court tó ń lọ wọ́n sì máa jẹgba bọ̀ ni torí pé kí ni tí generator bá tó bá ti bá mi tan generator dáadáa tẹ́nísìn máa play kẹgbọ́n tí àwọn adájọ́ ń sọ ẹni tó bá wo gbogbo àwọn cases yẹn ó wà lára àwọn tí màá show tí máa ti tan laptop mi padà torí kó tó boot padà ó máa tó nǹkan bí 5 minutes àwọn adájọ́ yẹn bá rí tí wọ́n ń sọ adájọ́ wa sọ pé ní ẹ̀yin rò pé ní ẹ lè threaten wa ni ẹ lè threaten wa náà ṣé àwa lábàá yín gather evidence ní street láti bá yín gather evidences ní evidence ẹ̀yin tẹ́ fẹ́ mú àwọn ẹlẹ́rìí wa ẹlẹ́rìí 50 ẹlẹ́mú bọ̀ tipá ti kúkù ẹ tún sọ pé 13 nínú 13 yẹn mẹ́ta gan ló padà ní ẹni tó dá gánjíá kò síbi kankan tó ti púfù pé ẹ win election ó gbé drọ́ọ̀gì ó gbé kinní kan ń tó ń sọ káàkiri ni àwọn adájọ́ yẹn ń sọ yí pé ní àní táwọn ń fẹ́ vóòtì mélòó lẹ́yìn rí ó wà nínú kinní wọn ìbò mélòó lẹ rí ẹ sọ fún akẹ́ wá yọ ibi tó ti sòjóró yẹn yọ kó káwọ báláǹsì kò sí adájọ́ ní gbogbo àwọn adájọ́ kọ̀ọ̀kan gbogbo ni wọ́n sọ títí wọ́n sọ pé ní àwọn ò rí èrè àbí kan tí wọ́n ti dídì sọ pé tọ̀ ìbò táwọn rí ni o ẹ wọ adúrú polling agent tó gbọdọ̀ wà over 176,000 gbogbo ohun tóun níbi táwọn agent yẹn wà kò ju 43,000 paul ló fẹ́ win election Yorùbá ò lè win election láì ṣe yí pé ní ó fi taró òkè ọya ṣe aró òkè ọya ò lè win election láì ṣe pé ní ó fi ti Yorùbá ṣe tàbí kó fi ti Ìgbò ṣe ọ̀nà tí ẹ fi lè win election nìyẹn ṣùgbọ́n kẹ́ ẹ máa wá lo agídí kẹ́ ẹ máa threaten àwọn èèyàn even tẹ mọ́ bàbá wa Wọlé Ṣóyínká tẹ bá rí nǹkan fi wọ́n ṣe tí kìíní mi bá bù máa fi hàn yín wọ́n wá mú Professor Wọlé Ṣóyínká wọ́n wá kó àwọn àgbàdo wọ́n wá kó sí wọn lórí wọ́n wá ń pè wọ́n ní corn irú ìran wo leléyìí ṣé gbogbo àwọn tẹ́ bá ń useless àwọn èèyàn wọn tẹ́ ń bú ìran wọn ṣé tẹ́lẹ̀ṣẹ̀ mi ìbá wá dé ọmọ àdìgbò fún yín ni ń táwọn aróòkè ẹ̀yà sọ pé ní ẹlẹ́ṣẹ̀ mi ń bọ̀ tẹ́lẹ̀ṣẹ̀ mi ìbá dé a máa rí ọ̀nà tẹ́ fi ríbò ẹ̀ máa ẹ̀ lè rí nǹkan kan lọ́dọ̀ tiwa ń bì bẹ́ẹ̀ sì ni irun tó máa ṣẹlẹ̀ ni kò ní rí ọ̀rọ̀ religion yẹn lò mọ́ tó bá di 2027 ẹ fi àwọn adájọ́ ẹ fi wọ́n ṣe ẹlẹ́yà bàǹtàn laptop yìí ẹ ń fi wọ́n ṣe ẹlẹ́yà ẹ ń bú àwọn èèyàn káàkiri báwo lẹ ṣe fẹ́ win election Kano wọn ò dìbò fún yín Katsina wọn ò dìbò fún ọ Sokoto wọn ò dìbò fún ọ Kebbi wọn ò dìbò fún ọ Zamfara wọn ò dìbò fún ọ gbogbo àwọn tó jẹ́ kọ́nà tiẹ̀ wọn ò vote fún ọ ibi tó ti win òun náà ni region méjì kìíní south south zone méjì òun ló lead ní south south àti south east ẹnu bí tó ti rọ́wọ́ mú nìyẹn lẹ́yìn yẹn gbogbo north ó fìdí rẹmi ni báwo ló ti fẹ́ jẹ president ọ̀nà ló fẹ́ gbà tó fẹ́ jẹ president àwa rí àwọn èèyàn wọn sùn kó even tẹ mọ́ ọ̀rọ̀ èyí ọ̀pá bí àbí kí náà ń pè èyí tó fi ń ṣe bí tó ń ṣe bí gay tí ń jẹ́ ọmọ Justice Òkúta
Charlie boy ó ń ṣe òbí tó ti ń sunkún wípé bí wọ́n sòjòrò fún ojúrò òun wọ́n ṣe fún báwo ló ṣe fẹ́ wọlé àtúwárí nínú àwọn èèyàn wa náà tó tún jẹ́ Yorùbá táwọn míín sọ wípé ní òbí ló wọlé ọ̀nà olófẹ́ gbà wọlé báwo ta ló fẹ́ dìbò fún so nídìí eléyìí ẹ dákun ẹ fún mi ní bí ìṣẹ́jú 5 máa wọlé padà mo fẹ́ sáré ṣe kí ní laptop mi ní ẹ ṣeun. ẹ ṣé bàbá Aliu. Bàbá Bankole ó yẹ ẹ take over ńbẹ̀. Torí bàbá Adébóyè ti dìde. Bàbá Adébóyè ti dìde. Bàbá Adébóyè ẹbí alàgbà Oyèfúlẹ̀ ṣé ẹ fẹ́ là wá lóye díẹ̀ nípa àwọn analysis tó ń fún wa tẹ́ bá wà ńbẹ̀. Well, tí ò bá sí ńbẹ̀ ohun tí èmi kàn máa sọ ni pé gẹ́gẹ́ bí bàbá Aliu ṣe ń sọ àwọn èèyàn wa láti ẹ̀yà àwọn Ìgbò wọ́n fẹ́ máa dá ìpayà sílẹ̀ kó tó di pé wọ́n dá ẹjọ́ tán dá ní last week. Wọ́n fẹ́ dá ìpayà sílẹ̀ láàrin orílẹ̀-èdè. Wọ́n fẹ́ fi ẹ̀rù bà àwọn adájọ́. Wọ́n fẹ́ máa threaten wọn kán máa harass wọn kán lè bá adájọ́ fún wọn. Ìyẹn ò dẹ̀ ní democracy mi rò bí tí anybody ń fẹ́ nìyẹn. Ìgbà tó lọ́n dẹ̀ máa ṣe ìgbà táwọn yẹn náà máa dá ẹjọ́ àwọn yẹn ní enough guts láti lè sọ ohun tí jẹ́ òótọ́. Bẹ́ẹ̀ wọ́n ti ń lọ sí Supreme Court báyìí ẹ jẹ́ ká wo ohun tán máa bá bọ̀ àmọ́ pé rọ́nà náà máa bá ń bẹ̀ torí gẹ́gẹ́ bí analysis tá a ti rí báàlì yẹn ṣe lè máa wà ní third position tó máa sọ pé òun ní ká gbéjọba fún òun lòun ló win tàbí pé báwo lẹ́nìkan ṣe máa win 25% in 36 states or 2/3 of 36 states tí wọ́n tó tiẹ̀ súnmọ́ rárá bóyá 16% or 16 states tó máa sọ pé wọ́n lóye tọ́ sí ṣe rí pé ọ̀nà èrò náà fẹ́ gbà wọlé. Tó bá dẹ̀ yẹ pé ó fẹ́ kán dàrú kán tún tò kán ṣe tún dìbò ìbòdì ni mi rò bó lè rọ́nà mú. So we Obi is a loser níbi tó yẹ ọ̀rọ̀ ẹ̀ dé lénìí. Àtíkù gan fún rẹ̀. Ṣé executed? Bẹ́ẹ̀ni. Oh, okay. Yeah. Well, nǹkan tá máa wò dáadáa very carefully ni archetype ni nǹkan tó ṣe ìṣẹ̀dálẹ̀ ènìyàn way back into the ancestral period. The ethnic archetype Yorùbá ni ọmọlúwàbí. Mi ní pé gbogbo alọmọlúwàbí o. Mi dẹ̀ ní pé gbogbo akọ́ta jẹ́ ọmọlúwàbí ńgbà àkọ́kọ́ láti wá di onípanṣágà. Ìyẹn kọ́ mò ń sọ. But archetype wa ni ọmọlúwàbí. Archetype Igbo ó yàtọ̀ díẹ̀ sí ọmọlúwàbí. Now, don't get me wrong. Igbo tó dáa gan wà mo dẹ̀ lè vouch fún àwọn tèmi mọ̀. Èmi mọ̀ àwọn Nathaniel Okafor. Mo mọ̀ gbogbo Okoro, mo mọ̀ Okeke tó jẹ́ good human being ni wọ́n àwọn Ìgbòrò good human being. Ṣùgbọ́n collectively la máa ń wo archetype yẹn. Archetype tí Igbo is a very, very primitive entity. Pé might is right. Tí n bá kàkà kékú jẹ́ ṣèṣe ká fi ṣàwàdànù. Kàkà tí n bá lè mú ẹ ní fair fight, let me find a way to use fraud to offset you. Which is totally against the ọmọlúwàbí concept wa. Ọmọlúwàbí concept wa yẹn, ó máa pè wá gan ni o. The rest of the world wò wá as good human beings. Good human beings. So,
tí gbogbo ìwà nǹkan tí àwọn eastern cousin wa nǹkan tí máa pè wọ́n nìyẹn, because at least we are cousins, believe it or not. And your cousin from last year, 10 years ago, tí wọ́n bá máa lo formula tí àwọn Japanese kó gbélé was 4,800 years ago. Láti ìpínyà. Tàbádẹ́ máa wo European, mo rò pé àwọn Europeans, mo rò pé àwọn French náà ní formula tí wọ́n glottochronological formula ni. So sọ pé 5,200 years ago láti ìpínyà. So tàbá take average, 5,000 years ago ni average. So our cousins from 5,000 years ago. Ṣùgbọ́n àwa Yorùbá àti advance játi over that period of time. Àti ní Ifá during that period. Ẹjọ́ Dr. B, ẹjọ́ ẹ má bínú sir. Bàbá Liu náwọn ti wọlé, ẹjọ́ alábí ẹ bá wa fún wọn ní, ẹ máa rí orúkọ wọn bẹ́ sàlẹ̀ bẹ́ẹ̀. Ẹ fún wọn ní co-hosting right. Okay. Ẹ ṣeun sir. Ẹ ṣe. Yes. Ẹ ṣeun. Yes. You are good, you. Okay. Wọ́n ti disable rẹ̀. Ẹnu wọ́n ṣe máa fún yín ni. Okay. Wọ́n ti fún yín sìn. Bẹ́ẹ̀ ni. Bàbá Liu, go ahead. Okay, tọ́. Problem. Wọ́n tún kí ni wọ́n ṣe ní. Ẹ̀rí àbí? Àti rí Sabu. Sabu ti kéètì. Sabi kéètì. Sabi kéètì. Sabu lẹ́yìn pè ní ọ̀dọ̀ yín lọ́hùn. Sabi kéètì làwọn ń pè ní gbọ̀ngàn o. Tàbádẹ̀ fẹ́ ṣe glottochronological analysis, ó dà pé Ògbómọ̀ṣọ́ advance ju Gbọ̀ngàn lọ by 2 years. Màá kọ́ yín lórin kan. Wọ́n máa kọ in the 1800s. Gbọ̀ngàn. Àwa lá ní Ìbàdàn tó Ògbómọ̀ṣọ́, èyí náà tó ń tiwa. Ẹ lè sọ ń sìn yìí ìgbà tí Gandhi ti lọ tí kò bọ Ògbómọ̀ṣọ́ ẹ̀yin Gbọ̀ngàn ló ní sìn. Àlè ọ̀rọ̀ àti history náà. Ẹ gbọ́rọ̀ tí Professor Wọlé Ṣóyínká sọ nígbà tó interview, tó nígbà tí lásìkò election yẹn àwọn ọmọ Ìgbò wọ́n bẹ̀rẹ̀ sí bú Wọlé Ṣóyínká, wọ́n condemn, wọ́n fún ní èpè. Tó sì jẹ́ pé ní Professor Wọlé Ṣóyínká wọ́n gbéra wọn pamọ́, wọn ò tiẹ̀ show interest nípa ọ̀rọ̀ Tinubu rárá, wọ́n kàrà dákẹ́ ni wọ́n ń wòran. Báwọn ọmọ Ìgbò bẹ̀rẹ̀ sí bú wọn, kò sẹ́ni tún wò bú tán láwọn ọmọ Ìgbò. Ẹgbọ́n tí Professor Wọlé Ṣóyínká sọ nígbà tó interview wọn. These recent elections, it's unfortunate that because two things happened. First of all, one party took over the labor movement, which is one of my favorite movements also. And then it became a regional party more than, whereas it was a marvelous breach into the established two camps. Peter Obi achieved something remarkable there, that he broke that mold. Yes, however, he did not win the election. In addition, our organization... I'm Gbode to you, Philip. Know the one I'm talking about. Okay, go on, so. Well, you did not win the election. That... Madam Gbode, but... And the leadership knew it. But they wanted to do what we call in Yoruba, Gbajue. That is, you know, you have force of arms. You also have force of lies. And it was gearing up towards violence. They were going to send
some of the hardliners were going to send crowds, young people, into the streets to demonstrate. I'm always ready to be among such demonstrators, but only on the banner of truth, not of lies, not of deceit. So nídìí eléyìí torí pé Wọlé Professor Wọlé Ṣóyínká ó sọ̀rọ̀ nípa pé ní gbájúẹ̀ ni wọ́n fẹ́ ṣe. Àwọn Igbo wọ́n tún lọ sponsor àwọn èèyàn l'Ábùjá, wọ́n wá rọ́ lọ sí barak, wọ́n wá lọ ń bá wọn sọ́jà sọ̀rọ̀ pé ní kán gbà wọn. Kí ni èèmù wọn? Wọ́n fẹ́ dá wàhálà lẹ̀. Wọ́n lọ sí barak. Gbogbo ẹ̀ ni àwọn ará òkè ọ̀yà ń wò. Wọ́n wá wò pé irú ìran wo làwọn eléyìí náà? Ṣé àwọn eléyìí náà nísìnyí tó ń ṣe ni pé wọ́n fẹ́ kí wàhálà ò bẹ́lẹ̀ nílùú. Bẹ́ẹ̀ sì ni agenda wọn, agenda IPOB ni. IPOB ló sponsor gbogbo campaign Obi. Gbogbo campaign rẹ̀ IPOB ló sponsor rẹ̀. Ẹ wo ohun tí wọ́n tún wá ṣe. Ẹ wo ohun tí wọ́n ṣe. Ní táwọn Igbo gbé jáde nìyẹn. Wọ́n ní APC Cornfield. Wọ́n wá bẹ̀rẹ̀ sí comment lóríṣiríṣi tí wọ́n ń ṣépè fún, tí wọ́n ń bú. Wọ́n wá ń pè nìkan ní Renon Omokri. Ìyẹn ló wá bọ́ta, ló wá ń challenge wọn pé ní ọ̀pọ̀lọpọ̀ yín ọmọ kékeré ní wètí bí yín. Ẹ lọ bí àwọn bàbá yín léèrè. Irú itú tí Professor Wọlé Ṣóyínká pa nígbà Biafra. Nítorí Biafra 22 months wọ́n lọ ṣe ní prison. Nígbà Biafra torí títí yín. The same man ilẹ̀ yìí wá ń ṣépè fún lónìí. Lẹ́ ń ṣépè fún. Ẹ wá gbọ́n tí ọ̀kan lára àwọn ọmọ Igbo ń sọ. Very well. Where did this fight and anger and bitterness and hate, where did we pick it from? It makes me want to shout. It makes me want to shout. Look at the hundreds of thousands, if not millions of Igbo people in Kano or even in Lagos. We are the only people who are not welcoming foreigners. I swear, this is truth. We do not welcome foreigners. We Bachie Benin. No, they are coming to take our land. Now, come back, Upano, and develop that your land. No way. Man will go to another person and tell that person that their land is no man's land. Igbo man will come to their own land and say, no, don't come to this land. You are coming to take our land. Igbo man will be shouting, crying and beating his head and shouting, you are coming to take our land, oh, you are coming to take our land, oh, you are coming to take our farmland, oh, you are coming to, but you already have occupied and you have taken other people's land, bought other people's land. We do, honestly speaking, you need to go and cast away that bitterness, that spirit on an energy of bitterness and hate on foreigners. And when I mean foreigners, it is not even only Hausas and Fulani, including the Yorubas. Including the Yorubas. We have a name for everybody that is not Igbo. We have a name for everybody that is not Igbo. Everybody that is not Igbo, we have a name for them, including the Calabar people. But we a people who accuse other tribes, who accuse fellow Igbos, who accuse anybody that tried to correct us, that tried to tell us that to love, of hate for Igbos. We are a people that will kill our fellow brother because of a piece of land. We are a people that have so much hate and believe we are better than other tribes, that Igbo tribe is the best. We are a people that claim not to be tribalist, that we are not tribalistic, but yet we would discriminate
at any instances of other people who come to our land to do business. An Anambra man cannot buy a land in Enugu, and Enugu man cannot buy a certain land in Ebonyi. We are a people filled with so much hate. We are a people with no respect for our Igbo women. We are a people that we criminalize our Igbo women, abuse our Igbo women. Igbo women does not have a place in society. Yet we claim to be the most open-minded people. A woman will be accused of witchcraft if the husband dies in Igbo land. A woman will be accused of barbaric acts if the husband dies in Igbo land. We are a people that is so greedy that we can do anything in order to make money. We are a people that hate Nigerians so much, but yet we are one of the people that have destroyed the image of Nigerians in Thailand, in Malaysia, in South Africa, in Singapore, due to selling of hard drugs. We are a people that do not have respect for culture. We are a people that do not have respect for our elders. We are a people where a young boy of 19 years old can insult his elder brother because he's richer than his elder brother. We are a people that do not bow. Yes, we do not bow down to our elders because we believe that to bow down is a form of worship. But yet, we would criminalize people that are trying to do the right thing in our land. We will penalize people that are trying to do the right thing in our land. We are a people filled with so much hate in our hearts. We are a people that hate Hausa people. We are a people that spread fake news, propaganda. We are a people that accept our own lies in order for it to make us feel good about ourselves. We are a people who derive pride in selling fake products, fake goods, fake products all over Nigeria. And yet, if anybody tries to go against us, even if it's our fellow Igbo brother, we label them as saboteurs. We are a people that want Biafra, a place where there is no free speech, a place where people do not have their own opinion. Anybody that have an opinion of how they feel things should work in Igbo land, we label them saboteurs. We label them fake Igbos. We also ridicule them as being Hausa Fulanis. We are a people that have so much. Only I have a significant question here. Considering all the noise about this Bola Tinubu female, why hasn't anyone been able to track her down until now? After all, the United Nations maintains a comprehensive database. I anticipate that David Hyundai will employ his expertise to identify every individual named Bola who has resided in the United States and collect relevant information. Nítòótọ́, Tinubu lọ sí Chicago University. Certificate tó ní lọ́wọ́, certificate tó jẹ́ new ni. Wọlé Ọlánípẹ̀kun tó yẹ kó ní counsel ẹ̀ fúnra ẹ̀ ó tender rẹ̀ ní court. Nígbà tí nínú àwọn statement táwọn adájọ́ sọ ni pé ó ṣeni láàánú púpọ̀ pé gbogbo ń tẹ̀ ń pariwo yìí ń tán ti rìgá tán ti sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé 2005 lásìkò Ọbásanjọ́ ni ẹ̀ 2005 Inspector General of Police ló ti kọ lẹ́tà sáwọn American government pé láti ṣèwádìí lórí Tinubu só lọ sí yunifásitì yẹn àbí ò lọ sí yunifásitì yẹn nígbà yẹn gbogbo nǹkan gbóná ó ní gbogbo kéèsì yẹn ó ti dájọ́ ó ti lọ irọ́ ló wà ń bẹ ó lọ sí yunifásitì yẹn nítorí wọn ń wò nísìnyẹn méèlì fíméèlì ni wọn kọ sí wọn ò kọ méèlì sí yunifásitì ti kọ lẹ́tà pé ọ̀dọ̀ àwọn ló ti graduate ibi ló ti graduate so kí ló wá kù ẹ wò nísìn ó ní that was in 1999 yẹn o October 4 the news the report of the ad hoc committee set up on Tuesday 21st of September 1999 by the Lagos State House of Assembly to investigate the allegations of perjury and forgery leveled against the executive governor of Lagos State, Senator Bola Ahmed Tinubu. The allegations made against the executive governor of Lagos State were contained in a petition dated August 2, 1999, written by one Alhaji Jamil Seriki, purportedly of number 62 Balogun Street, West, Lagos West,
and one Dr. Waliu Balogun Smith, purportedly of number 5 Unity Road, Ikeja, Lagos, to the Inspector General of Police. The document endorsed by the petitioner were photocopies of the governor's inauguration profile, INEC form CF001, affidavit sworn to at Ikeja High Court of Justice on 29 December 1999, the yearbooks of Government College Ibadan, and the transcript of Chicago State University. Ọ̀rọ̀ Chicago State University ó ti di dead issue. Àwọn ọmọ Igbo, àwọn làwọn ń wá ọ̀nà láti fi lè dá wàhálà alẹ́. Wọ́n wá bẹ̀rẹ̀ sí í ṣe propaganda lóríṣiríṣi propaganda. Kí ni wọ́n èèmù wọn ni pé ní wọ́n fẹ́ bà lórúkọ jẹ́. Wọ́n fẹ́ bà lórúkọ jẹ́. Ẹ wá gbọ́n tí àwọn adájọ́ ń sọ. Certified copy to prove their petition. The petitioners who indicated during pre-hearing that they will call 50 witnesses called only 13 witnesses. These are PW1 Lawrence Ukechukwu Nana Nwakechi, PW2 Anthony Chinwo, a software engineering. Àwọn judge Supreme Court appeal court, àwọn ni wọ́n ka àwọn orúkọ yẹn pọ̀ mí kàn gé kúrò ńbẹ̀ ni. Ẹ wá gbọ́n tán sọ bí of the above 13 witnesses, only 3 had their witness statement on oath filed along with the petition. These are PW1, PW2, and PW12. In our ruling on the respondent objection to the competence of the petitioner's witnesses at the beginning of this judgment, only we have struck out the evidence of PW3, PW4, PW5, PW6, PW7, PW8 on the ground that their witness statement on oath were not filed along with the petition as mandatorily required by paragraph 45B of the first schedule of the Electoral Act. However, even if the statement of those witnesses of the petitioner were to be considered, the question is, are those testimony cogent and credible to establish the petitioner's allegation status above? In this petition, where the petitioner have labeled several allegations against first respondent, such as suppression of scores, reduction and inflation of results, uploading of fictitious result misrepresentation. Gbogbo oríṣiríṣi àwọn allegation tí wọ́n kọ against àwọn INEC pátá. The question is, ǹjẹ́ ó wà nínú òfin ipe dandan ni wọ́n gbọ́dọ̀ ṣe electronic transmission? No. Kò sí nínú òfin. Àwọn kìíní yẹn pọ̀ torí àsìkò ní mi ò fẹ́ máa kà. Kò síbi tí wọ́n kọ síbẹ̀ pé electronic transmission. No. N tí wọ́n sọ ni pé ní kí INEC ó declare result lọ́nà tó bá tẹ́ wọn lọ́rùn. Kí ló fà tí irú kọ́má yẹn fi wáyé? Ó ní pé ní wọ́n ti mọ̀ pé irú nǹkan báyẹn máa ṣẹlẹ̀. Wọ́n hákì INEC more than 1.6 million times, according to INEC. 1.6 million times. Àwọn tó ṣiṣẹ́ yìí wọ́n mọ̀ wọ́n. Tó hákì kíní wọn, wọ́n fẹ́ make sure pé ní wọ́n da gbogbo kí wà ló bẹ́lẹ̀ gbogbo strategy Igbo ni. Even meeting kan bẹ tó ń ṣe ní US, àwọn èèyàn gbé fídíò yẹn jáde, òbí náà wà mẹ́ tó ń sọ̀rọ̀. Tí kan nínú wọn sọ̀rọ̀ tó ń sọ yìí pé ní common worry nípa pé software yẹn oríṣiríṣi nǹkan àwọn àrà oríṣiríṣi làwọn lè dá tó fẹnu ara rẹ̀ sọ. So àwọn ẹ jẹ́ kí n wá ọ̀rọ̀ torí ọ̀rọ̀ kíní yẹn pọ̀ tó bá ní ká máa kà ó pọ̀. Ẹ kàn jẹ́ kí n mú bi tí kẹgbọ́n tí adájọ́ sọ. Were they expecting the court to go and gather evidence from the street or from the market, or to be persuaded or intimidated by threats on social media? So nídìí eléyìí, àwọn adájọ́ kọ̀ọ̀kan ni wọ́n sọ̀rọ̀ lórí election yìí. Tẹ́ pé ní mo rìkọ́dẹ̀ tí kọ̀ọ̀kan wọ́n ń sọ torí àsìkò kí nǹkan máa gé kúrú. Ó ní pé ní ọ̀kan nínú àwọn adájọ́ ń sọ, ó ní INEC wọ́n rig election. Buhari ò deliver territory rẹ̀ fún Tinubu, wọ́n rig election. Tinubu ò deliver territory rẹ̀, kò win election ní Lagos State, wọ́n rig election.
Tinubu ò win election ní Ọ̀ṣun state tó jẹ́ pé ní ibẹ̀ gangan ni orísun rẹ̀ wọ́n ní wọ́n rí election ní Kano state tó jẹ́ pé ní ibẹ̀ gangan ni tó máa ń sọ̀rọ̀ nípa politics táwọn èrò ń di ìbò ń bẹ̀. Ẹni tó contest ń bẹ̀ London NNPP party tó kún wọn ò gbórúkọ ẹ̀ rí wọ́n sì rí almost 1 million votes 3,000 lókù tí ó fi wọ 1 million votes ṣé wọ́n rí election yẹn adájọ́ yẹn wọ́n ń ka àwọn state yẹn kọ̀ọ̀kan níbẹ̀ ṣùgbọ́n èyí tí INEC ṣe ní Anambra ìyẹn wà òkè result wọ́n gbé jáde ní Enugu ìyẹn wà òkè result wọ́n gbé jáde ní Abia ó wà òkè result wọ́n gbé jáde ní Ebonyi ó wà òkè adájọ́ yẹn wọ́n sọ pé ní ó ṣe ní láàánú pé àwọn lọ́ọ̀yà yín wọn ò tiẹ̀ mú proof kankan pé ókè o òjòrò ni wọ́n ṣe fún wa o ibi òjòrò ibi tó ti sòjòrò fún wa ní àwọn state tá win ní ibi tó ti sòjòrò ní tọ́ta ilé ìtayọ ilé ìkó ń bẹ̀ ibi ìbò tí wà ní ó ní kò sí no single evidence kò sí single evidence kankan ó ní empty barrel ní gbogbo kíní wọn empty olólùfọ̀ tó fi jẹ́ pé ní àwọn ò ní option kankan pé ní wọ́n struck out kíní kéèsì wọn ní ẹwẹ́ tó ń kọ Abubakar Yar'Adua sí ọ̀rọ̀ nípa ti Abuja ni o ó ní case tó ti decide tipẹ́tipẹ́ tó ti lọ ó ní sọ́bàlà káìmú kó wá sọ yí pé ní Abuja ó ní so which mean pé Abuja ní special status ju àwọn yòókù lọ ẹwọ́n tó kọ́ sọ pé ní equality of rights in every citizen as stated in this provision cannot be cannot by any means be read to exclude equality of weight and value of vote. On try láti justify Abuja yẹn ni. Ó wá sọ pé ní even more so when the issue here is the right of every citizen to elect their vote, their president whose policies are supposed to and will affect all of them equally, regardless which part of the country they reside or live. So even stopping here, the futility, hollowness in the argument of the petitioner that the vote of the voters in the FCT Abuja have more weight than other votes in the country, to the extent of their vote purportedly have a veto effect on other votes, is rendered bar. That notwithstanding, let us proceed to consider, for whatever it is worth, their interpretation of the section 134 2B of the same 1999 Constitution, which incidentally centered around the word "and" in that provision. In the first place, the settled provision of the law is that in interpreting a constitutional provision, the court should be guided by principle upon which the Constitution was established, rather than by direct area B otoko mo court any nti adájọ́ ń try láti sọ bí ni pé ní ṣé constitution ó wá sọ pé ní Èkó Abuja ti wá ní special status, which mean pé ní vote Abuja yẹn kò wá ó ju gbogbo vote yòókù lọ. Only in the eyes of the law we are all the same. Ìbò Abuja àti ìbò Èkó nǹkan kan náà ni. Only and Abuja tó fi sí ni pé ní ó lè ṣeéṣe kò ní 2/3 kò má ní 2/3 kó pé ọkàn ọ̀kan tí ó fi pé 2/3 ó wà lọ́jà Abuja òun náà fi sọ pé wọ́n máa consider Abuja náà as a state. Ó ní tó mean nìyẹn. Ó ní so gbogbo àwọn interpretation táwọn mú wá ó ní wọ́n mọ̀ ó láwọn adájọ́ àwọn lawyer wọn ó ní mọ̀ wọ́n kàn parabulate wọ́n kàn deceive àwọn òbí mo sì mọ̀ pé àwọn òbí náà wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ wàhálà ló wà lọ́kàn wọn tó fẹ́ jálẹ̀ nídìí eléyìí kò sí ọ̀nà kankan anywhere tó bá lọ wọ́n máa jábọ́ ńbẹ̀ ni torí pé òbí ò lè wọlé kò lè wọlé torí pé ará òkè ọyọ ò ní dìbò fún mo sọ ará òkè ọyọ ń táwọn ń wò religion ni wọ́n ń wò ní gbogbo tó jẹ́ cornert yẹn kò lè wọlé ní cornert kò sí bó ṣe lè wọlé ní cornert torí pé àwọn ò ní vote fún táwọn ń wò religion even ẹni tiwa gan tó ń dìbò fún tí kì í bá sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà tí wọ́n dìde wọ́n ti fẹ́ tọ Àtíkù lẹ́ síbẹ̀síbẹ̀ náà aráàlú tó tẹ̀lé Àtíkù náà síbẹ̀síbẹ̀ náà torí pé ó jọmọ ìyá wọn aráàlú tó tẹ̀lé ìwọ ń wọ òun rí vóòtì nílẹ̀ Yorùbá ó sọ pé rígì ní Lagos State
so Lagos State ẹ ṣe rigging ní gbogbo ìlú rẹ̀ kìí ṣe rigging ní territory Buhari tó ti la Buhari mọ́lẹ̀ tí Àtíkù ń wọlé ń bẹ̀ kìí ṣe rigging gbogbo ibi tó ti wọlé mọ́ Tinubu la níbi tó yẹ kó náà ti rí nǹkan kan ṣe kìí ṣe rigging ẹ wá wo analysis mo fẹ́ fi kájú ẹsẹ̀ rẹ̀ ńlẹ̀ ó ní pé ibi yìí ẹ wo bí nísìn tá a sọ pé ní South West kódà tẹ́ bá wò ẹ wo Obi APC 572 Labour Party 582 ṣe rigging náà nìyẹn ẹ wá wo ibi tí mo ń lọ gan bí gangan ibi tí mo ń lọ ní tẹ́ bá yọ ó dà pé wọ́n ti kọ́ọ̀tì kí ni mi ò rántí fi síbẹ̀ ó sì kà mí lá so APC ó ní 12 states 12 states ní Tinubu ló ti lead o ó lead ní 12 states Labour Party náà lead ní 12 states Atiku win ní ó lead ní 12 states NNPP ó win ní 1 state ó lead rigging wà dà ńbẹ̀ ẹni tó fẹ́ ṣe rigging territory rẹ̀ ni ó ti rí rigging ṣe territory rẹ̀ ibi tó ti rí rigging ṣe vote tó ń rí nílùú ẹ̀ tó ń rí 400,000 500,000 gbogbo ayé ló mọ̀ pé ní manipulation ló máa kún bẹ̀ yẹn wọ́n deprive àwọn èèyàn tágbó bó ṣe deprive àwọn èèyàn bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe nílẹ̀ Yorùbá ipe lókè àwa náà ò ní jẹ́ ká ẹ dìbò wọn àwọn PDP àti Labour Party àwọn náà ò ní ní vote kankan so nídìí eléyìí election tó ṣẹlẹ̀ tó lọ ní Nàìjíríà election which is free and fair election kò sí election kan tá ló kó perfect àmọ́ pé ó wọlé kankan kò wọlé kò níbi kankan lọ kò bá kó ní Supreme Court torí ó gbà lọ kó fẹ́ dá wàhálà alẹ́ ni kò sì sí wàhálà kankan tí ó dálẹ̀ yóò jẹ ìyà tí ó pọ̀ ni and the situation in the country táwọn experience nísìn ẹ rí i pé ní Professor Sasoludo sọ̀rọ̀ kan gbà tó interview rẹ̀ ń jò ní ó ní Tinubu inherited a dead horse standing economy a dead horse standing economy only that is economy tí Tinubu tó inherited ẹ̀sìn ni tó ti kú tó wà lórí ìdúró ó ní gẹ́gẹ́ bẹ́rẹ̀ ọ̀rọ̀ Tinubu ṣe jẹ́ nìyẹn ó ní economy wa ó ti dojú bulẹ̀ ó ti kú pápátá ó ní so those who are blaming him ó ní ó show pé ní they don't know anything about the economy ṣé àwọn èèyàn ò ti sọ pé ní àwọn èèyàn máa suffer ni àwọn èèyàn sọ pé èèyàn máa suffer nígbà tẹ́ ń practice monocultural economy tó yẹ pé ní gbogbo ń tó yẹ ká fi ṣèrò gbogbo ń tó yẹ ká tap resources wa because of the system of government and operating lè tap resources wa báwo la ṣe fẹ́ develop lè develop so the best thing la fi ń pariwo fáwọn èèyàn wa pé ní kí Yorùbá dá dúró tá bá dá dúró kálukú ó lọ ṣe ìlú ẹ̀ bó bá ṣe wù wọ́n invite mi njó ni mo represent university wa sí state ibi tí mo wà wọ́n wá níbi ní èmi mo represent university ọ̀dọ̀ wa wọ́n wá pè àwọn lecturer other university mi náà síbẹ̀ kí ni wọ́n fẹ́ ṣe ni pé ní wọ́n fẹ́ review policy wọn the last review it was say that was in 1995 which is about 28 years ago so gbogbo ọ̀rọ̀ tó wá ń sọ níbẹ̀ wọ́n wá sọ wípé ní look at Ogun State kàn wo IGR Ogun State kàn wo development Ogun State kàn wo Lagos State kàn wo Ọ̀yọ́ State wọ́n wá ń dákọ̀ àwọn state ilẹ̀ Yorùbá nígbà tó wá di pé ní tèmi fẹ́ sọ̀rọ̀ mo wá sọ wípé ní mo ní do you know our problem wọ́n ní kí nìyẹn mo ní north is our problem gbogbo kan wò mí ni mo ní yes not in the problem mo ní I would say the truth only problem mo ní if you can listen to me I will explain wọ́n ní okay go ahead mo ní àwọn people ti Southwest wọ́n ti tọ́jú àwọn àgbààgbà àwọn tó mòye wọ́n ti wò ó lọ wò ó bọ̀ wọ́n ti wo foundation wa wọ́n ti wo ìpìlẹ̀ wọ́n ti wò pé ní bí nǹkan ṣe ń lọ yìí kò ní sòsóore mo ní láti gbà yẹn wọ́n ti ń pariwo restructuring mo ní mi ò mọ̀ á rí pé ní ẹ̀yin gangan lẹ fẹ́ restructuring mo ní kí ni restructuring is about healthy competition so that each and every region ó máa focus pẹ̀lú ntọ́lọ́run bá fún kó fi sí ọ̀dọ̀ ẹ̀ kí ló máa ṣẹlẹ̀ healthy competition ni mo ní kó wò nísìn ẹ gbọ́kànlé crude oil so are you telling us that you cannot survive without crude oil our country tí ò ní crude oil ṣé wọn ò survive ṣé wọn ò ṣe jù wá lọ kí ni tẹ́ ta fi crude oil yẹn kí ni ta fi dà nísìn
wọ́n wá sọ pé wàláì gaskiya ni gaskiya mo ní kí ni tá a fi dà mo ní look at Lagos State now Lagos State ń generate revenue síbẹ̀síbẹ̀ náà Lagos State tún invest ní territory yín ní Kebbi kí ló ń ṣe oko rice wọ́n wá lọ install àwọn machine ńlá tó máa bó rice lẹ́kọ̀ọ́ tó pé the whole of West Africa ẹ̀ lè ríru ẹ̀ mo ní if the north tẹ́ bá lè focus sórí agriculture ẹ máa feed West Africa mo ní bẹ̀ ẹ̀yin ọ̀rọ̀ yẹn tẹ́yìn wò ní pé ní crude oil you are not generating anything mo ní could you believe that Southwest only Ogun State in 2022 Ogun State generated 103 billion naira. The entire Southeast 107 billion. The entire Southeast 107 billion. Money ẹnu lásán ló kápọ̀. Lọ́dọ̀ àwọn ìsìn yẹn 107 billion. National Bureau of Statistics report 2021. Wọ́n ò generate 2021. Wọ́n ò generate 2022. Wọ́n ò generate kankan nothing. Tẹ́ bá dúró mo á sọ fún ọmọ ní tá bá dúró sí títì lọ́dọ̀ yín bí. Tí mọ́tò 1000 bá kọjá mo ní mo mọ̀ pé tí mo fẹ́ sọ nísìn ẹ lè dispute ẹ̀. Tí mọ́tò 1000 bá kọjá tẹ ẹ count more than 900 wọn ò níwèé kankan nothing wọn ò gbà kankan rí. Tẹ́ bá ń drive mọ́tò níbí ẹ máa wa mọ́tò fọ́dún 12 ẹnìkan kan ò ní béèrè kankan lọ́wọ́ yín so possible nísàlẹ̀ iye oníyà tó ní shop kékeré wọ́n máa já tíkẹ́ẹ̀tì fún ẹni ẹlẹ́ni tó kíní pàǹdà rẹ̀ tí rántà tí ojú nǹkan bíi 10,000 15,000 lọ lẹ́kọ̀ọ́ wọ́n máa já tíkẹ́ẹ̀tì fún mo níbẹ̀ níbí nothing ẹ focus pé ní owó tó bá ti ń bọ̀ allocation báwo ni state yóò ṣe survive tí ò bá sá allocation mọ́ pé the best thing ó ní pé ní tí à ń bẹ Ọlọ́run kó jẹ́ k'Ọlọ́run jẹ́ kí ẹni tó jẹ́ olórí wa nísìn systematically kó bẹ̀rẹ̀ sí restructure country díẹ̀ kó fún àwọn ní state ní power láti lè tap resources tó bá ní so that each and every region yóò gradually kálukú mọ develop ọ̀dọ̀ rẹ̀ díẹ̀ wọ́n ti ń fọgbọ́n àmọ́ fọgbọ́n weaken federal government olèmí fi ń pariwo pé ní ọ̀rọ̀ Tinubu yìí àwa tá ń jà fún òmìnira orílẹ̀-èdè Yorùbá kò yẹ ká bọ́ ọ̀tá ká máa wá ṣépè ká máa ṣépè fún ìyẹn kọ́ ló kàn ń tó kàn wá nísìn ó ní pé ní báwo làwọn bàbá wa báwo làwọn ṣe fẹ́ dìde lọ underground láti lọ bá a sọ̀rọ̀ àwọn kan ní kètí ìyá kí ń gbà ó ní kètí ìyá sáwọn aróòkè àti wọn ò ti lọ bá a sọ̀rọ̀ wọn ò ti sọ tó ń fẹ́ ni àwọn ọmọ Ìgbò ti ń pariwo pé ní kán bá wọn release yìí kí ni wọ́n ti ń lọ bá kan lọ sí kí ni títí wa táwọn òfin nílé bá a sọ̀rọ̀ àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wọ́n ti revive Yorùbá Council of Elders so that àwọn Afẹ́nifẹ́re àti mọ ibi táwọn ń lọ Afẹ́nifẹ́re ọmọ Ìgbò làwọn yẹn Ìgbò ni gẹ́gẹ́ bí bàbá kan tí mo sì mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ náà ó ti gbọ́ tí bàbá yẹn ń sọ̀rọ̀ wípé ní Ọbásanjọ́ Ìgbò ni. Thank you. It is the turn on the Southwest. The Southwest has never been president before. But we've had Olusegun Obasanjo. No, Olusegun Obasanjo is an Igbo man. He came from Anambra State. His father is an Igbo man. Do you have evidence to this, sir? My friend, it is he who should come out and say, no, he's not an Igbo man. Everybody knows that it's not a hidden fact. His father became the Obi of Onitsha. So, nídìí eléyìí, àwọn tó jẹ́ àgbààgbà Yorùbá, àwọn tó nífẹ̀ẹ́ Yorùbá, wọ́n ti ń sara wọn jọ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísàlẹ̀ nísìn. Kò sí nǹkan tó fẹ́ ṣe tayọ pé kò disturb Yorùbá nation. You can continue pẹ̀lú kíní wa. Ṣùgbọ́n because ó yà mí lẹ́nu ìdíwé báwọn míì ṣe ń ronú tó ń sọ yí pé ní kò sí tó kàn wá pẹ̀lú ẹ̀ o. Sáà tí wá gbà ni. Nígbà tẹ́ ẹ̀ tí ì rí ìgbà. Ṣé àwọn tó bá jẹ́ ẹ̀tọ́ yín ṣé ẹ̀ kò yẹ kẹ́ dìde láti gbé ẹ̀tọ́ yín kí lẹ̀tọ́ wa? Báwo ni ọ̀rọ̀ Ondo báwo ló ṣe fẹ́ jẹ́ tó fi jẹ́ pé ní ó máa kick off kí ni wọ́n port Ondo tí Ondo bá ní port tí gasoline refinery tó fẹ́ bẹ̀rẹ̀ níparí oṣù yìí gasoline refinery ó máa bẹ̀rẹ̀ 250,000 barrels of crude oil ọmọ Yorùbá lónìí Dr. Lukman ọmọ Ogun State ni ó ń kọ sí
Ìpókíà ní refinery yẹn wà. Nígbà tí Buhari wà ń bẹ̀ ní máa yẹn ti ń lọ́bì ló ti ń gbìyànjú wọn ò dá lóhùn. Ṣùgbọ́n nígbà tẹ́lẹ̀ ìbọn bẹ̀ ní sin pápápá ló ti fọwọ́ sí pé kókó àwọn èrò rẹ̀ wá. So oṣù yìí ni wọ́n máa bẹ̀rẹ̀ ní Ìpókíà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ní ìsìtẹ́ gọ́gù rẹ̀ ní ṣe máa rí gbogbo kíní prototype kíní wọn gasoline refinery. Tí yẹn bá bẹ̀rẹ̀ ẹ dákun ṣẹlẹ̀ Yorùbá náà ti máa ní ìlọsíwájú nìyẹn. Ìyẹn ò disturb wa pé ká má continue pẹ̀lú struggle wa. Gbogbo ohun tó bá jẹ́ ẹ̀tọ́ wa tó yẹ ká gbà òní ká gbà. Ìyà tó ń jẹ Ìgbò wọn ò tí ì rí ìyà kankan, wọ́n máa jẹ ìyáláyàáyà. Torí pé ẹni tó bá gbẹ́ kòtò kà sílẹ̀ tó gbẹ́ kòtò kà tó ń ro kan pé ọ̀tá òun fẹ́ ti ẹni rẹ̀ sínú ẹ̀, òun náà ni ó padà já sínú ẹ̀. Òun lọ̀rọ̀ Ìgbò, ó ní ọ̀rọ̀ Ìgbò. Ẹnu iṣẹ́ kan tí mo wá rò pé kó yẹ ká máa ṣe òun ni pé ní ó yẹ káwa náà dìde láti lè máa la àwọn yúùtù wa ká jẹ́ kí wọ́n mọ̀ pé gbogbo propaganda táwọn Ìgbò ń pa lórí ọ̀rọ̀ Yorùbá tó ń fún wa lórúkọ tí ò dá ká mọ̀ pé irọ́ ni. Tẹ́ bá lọ sí Twitter ẹ máa rí i pé ní wọ́ọ̀ ni tó ní agbára láàrin yúùtù Yorùbá pẹ̀lú yúùtù Ìgbò. The same youth tó vote fóbì ó wá ń takora wọn. Ibẹ̀ ni àwọn tó ń mọ̀ nípa history tó mọ̀ nípa ìtàn kálukú wá ń gbé ìwé ìtàn jáde tó wá ń fọ́n gbogbo ẹ̀ síta. Wọ́n wá àtáàkì ara wọn. Mo á nítọ̀ àwọn ọ̀dọ́ wa ó dà pé àwọn náà ti ń sọ jí nísìn. Ìran yẹn gangan ni major problem Yorùbá. Ó ní obstacle Yorùbá. Níjọ́ ní tèmi pẹ̀lú Professor Banji Akintoye tó pè mí tá a jọ ń sọ̀rọ̀. Mo wá ń sọ fún wọn pé ní mo ní kíní kan ló ń bà mí nínú jẹ́ tó sì ń yà mí lẹ́nu. Wọ́n ní kíní yẹn. Mo náà bàbá wa Ayọ̀ Adébánjọ. Kìí ṣe pé ní wọ́n gbọ́ nínú ìtàn. Kìí ṣe pé bóyá wọ́n sọ fún wọn. No. N táwọn náà wà ń bẹ̀ ni tí wọ́n witness ni. Ní tí Ìgbò fi ojú Yorùbá rí. Láti ìpìlẹ̀ wọ́n ti fẹ́ make sure pé ní ilẹ̀ Yorùbá ó bọ́ sáwọn lọ́wọ́, most especially Lagos State. So nídìí eléyìí torí àsìkò mo dúpẹ́ fún yín fún opportunity tẹ́ fún mi o. Torí àsìkò ni o, ẹ ṣeun mo dúpẹ́ púpọ̀ o. Àdúrà ó gbà o, ẹ ṣeun. Àmín. Thank you, Baba Ali. Ẹ ṣeun. Ṣé mo lè sọ̀rọ̀? Ẹ̀yin náà lọ pọ́n sókàn. That's right. Mo fẹ́ dúpẹ́ púpọ̀ lẹ́ẹ̀kan sí i lọ́dọ̀ Bàbá Aliu. Ọpọlọ wọn ó pé gbogbo nǹkan tí àwa èwe ìsìn tá a mọ nǹkan kan ń pa ẹ̀ tó ń ṣẹlẹ̀ nílé àbí tá a láyà láti sọ pé bí kan ṣe rí nìyí gbogbo ẹ̀ ni wọ́n gbé kalẹ̀. Ó kọ́ wa lẹ́kọ̀ọ́ tí a ò kì í sábà rí. Inú mi dùn, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Tí wọ́n bá fún mi láàyè mo fẹ́ bá wọn sọ̀rọ̀ one on one lọ́jọ́ iwájú láìpẹ́ jọjọ. Mi ò ní nọ́mbà yín mi ò ní nọ́mbà yín. Máa wẹ́ nìkan tó máa fún yín. A lè pín lórí níbí yìí. Ṣùgbọ́n mo fẹ́ bá yín sọ̀rọ̀ torí ọ̀rọ̀ tí ẹ̀ ń bá wa sọ ó kọjá irú ẹ̀sìn tẹ́ ń ṣe, ó kọjá irú ìwà ó kọjá nǹkan kan, gbogbo nǹkan tẹ́ ẹ̀ lè fẹnu kàn láyé yìí ló kọjá ìfẹ́ tẹ́ ní sọ́mọnìkejì yín. Kódà àwọn tí wọ́n dààmú wa ẹ kò ṣe pé kórìíra wọn ni ẹ kàn pọ̀nà hàn wá bá a ṣe ní kú sí pàkúté wọn. Ìyẹn ṣe pàtàkì ní ọlọ́dọ̀ mi, ó sì jẹ́ ara nǹkan tí ẹ̀ ń pè ní wọ́n ọmọlúwàbí tó lọ́n fi jíǹkì yín táwa náà gbìyànjú pé kọ́ lọ́n fi jíǹkì wa. So dúpẹ́ gan-an mo sì mọ̀ pé tí mò ń sọ yìí kò kọjá nǹkan tó wà lọ́kàn gbogbo àwa tá à ń fetí tá à ń gbọ́ nǹkan tí ẹ̀ ń bá wa sọ. A dúpẹ́ o, Ọlọ́run fún yín lẹ́mìí gígùn, yóò fún yín lálàáfíà, yóò sì jẹ́ kí ẹ jẹ́ ẹni tí ó atọ̀nà fún wa pẹ́ torí pé kì í ṣe gbogbo ìgbà tí àwọn èèyàn bá fẹ́ mọ òtítọ́ ni wọ́n máa ń rí. Ṣùgbọ́n ní nǹkan ní ìsọjí òtítọ́ lọ,
àdúrà mi ni pé kọ́lọ́run jẹ́ kẹ́ jẹ́ atọ́nà fún wa fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ẹ ṣeun. ẹ ṣeun sà. So ta ni host wa ní ìsìn tó láwọn kan náwó sókè? Mo rò pé mo pe Ọ̀túnba Ọlábọ̀dé Òsénì kí ẹ ṣe okay sir. Ṣókí to the time. Ẹ máa mú ọ̀nà nǹkan méjì ní fẹ́ mú nu gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Fún àwa tí à ń ṣe SAN tó yẹ pé àti practice nílò. There are two main areas tí judgment tribunal yẹn lé lórí. Fún àwọn tó máa lè understand ní level tí fẹ́ gbé gbà yìí. Level yẹn náà dẹ̀ ni wípé everything tí court máa ń ṣe àwọn tó bá ní bá fẹ́ tí ó bá irú wọn lójú ọ̀nà court kì wá ń bá litigant èèyàn ló máa lọ bá court and court dẹ̀ ń lo wọn ló gbàdí wọn látàrí wọn láfọṣẹ́ wọn dẹ̀ gbàgbé wọn iṣẹ́ nìfín àwọn judges wọn evidence ló máa ń lò evidence bá ti múnádóko no problem but tí ò bá sí enough evidence láti believe pé èèyàn ṣe báyìí that's why tell me bá lose case a máa bẹ̀rẹ̀ sí wáwá wí àwọn courts tàbí àwọn judges wọn dẹ̀ kì í fi ariwo ọjà ariwo gbé emotion kankan ẹnìkan bá kan ní àpèyẹ kó yàn kì í fi dájọ́ ìṣe court is not a place ṣe pé torí àwọn tó ń dìbò tá ń pariwo lẹ́yìn tí kéèsì dé court wọn kì í fi dájọ́ that is what to manifest in the last judgment. Then most importantly, again, I want to raise our understanding more higher. It's all boiled down to INEC and it's INEC was asked to do a job for 200 million people. I won't put but that is the summary as a law student. INEC have completed a job. Yes, there are some area on manual but what the judges are saying indirectly, as it is said, INEC has delivered a job, and the job as far as the whole 200 Nigerians have plus àwọn malẹ́rìnfín kò tiẹ̀ sí máa kankan bẹ́ẹ̀ di pé they have chosen to do the job to the best of their ability, and that they change yẹ kàn deliver kìíní kan sí IVF kìíní kan it does matter, but it does not really matter. That's what the judgment is telling all of us, and we need to understand that. But then again, there's a lesson in all this. The lesson is subsequent election, and I'm very grateful to Baba, Professor Adeboye, on rig election. It has been in our DNA. It has been like part of our system in African countries, especially in Nigeria, 52, 54, and subsequent elections. I was one time a polling agent from Babafemi Awolowo in 83, and I know what happened. That Baba was winning Jokoto, Kano, Kaduna, and so on. And Uba made then the Secretary General of NPN, spotted out, and he well, look, we are not going to announce this result here, And so what we're going to do is we are going to get Audiogi, that was the NTA chairman. So all I'm trying to say, this has been a problem. We just hope that by the time Hello? Hello? Mr. Bankole. Okay. So I just hope Bola Ahmed Tinubu, and I hope reaching out to him, he has nothing to lose anymore. He could see Nigeria to the president, could sing or the president of America. So having gotten to where he is now, and I hope gradually he needs to start the reform. There's so many areas. The whole place is a rotten place. So I just pray and hope that
having gotten to where he should start using this assault office to start to fix our problem. Election is one of the main area, because láti Trump up into Matu Nigeria, it has to come from a free and fair election. I think that's page 1 of whatever reforms ever say. From election, lento Matu Nigeria matiwa. So I hope that the reform should continue, that he should do everything possible to make sure that certain things come on. See, I need that I need to go with the result of elections. So with that, I want to yield my way to any other person who wants to contribute. OBJ, I'm not a fan, I'm not his fan. But the sure I don't mean anything against the Obasanjo. I know him, but in Kiri, I was running a sawmill at the block industry. Or the not one combative, I think that going to Mazibe Apollo, or the not one cooking for a diamond. I'm not angry. He has done very well. But I'm going to take quick commercial. Le mind sort of get to my darkness loju. Ibo ni wọ́n wà ńgbà tí wọ́n ń ṣe rules and regulations ṣe constitution tí wọ́n ṣe pọ́n wà only reform tí wọ́n take advantage of that to fix the problem of àwọn ọba. I'm not Oba fans. I don't, because at the end of the day, me I'm panic on kota ọba gangan mi mọ tán ṣe fún mẹ̀kúnnù. Mo máa ń sọ bẹ́ẹ̀ nílé Ifẹ̀ àbí láwọn big towns. Tẹ́ bá ti kó nílé ọba, àwọn ilé mẹ̀kúnnù tó jò bá rọ̀ ẹrú corrugated iron yàrá wọn ló máa ń rọ̀ sí, kò sí nǹkan kan tó bá ṣe fún àwọn mẹ̀kúnnù yẹn gangan náà. We need to sit down and discuss all this kind of thing. Ẹ ṣeun. Ẹ ṣé púpọ̀. Ta ni ó wà mi ò fẹ́ kọjá àyè mi o, but. Ẹ̀yin lẹ wà ní ẹgbẹ́ ọ̀sán ẹ continue. Okay. Chris Akíngbadé, mo rọ́wọ́ yín lókè o. Ẹ ṣeun bàbá. Mo ti send the number yín sí Dr. Aliu. Mo ti send the number bàbá Aliu náà sí yín. Ẹ ṣeun. Ìyá torí mo mọ̀ pé ẹ̀yin méjèèjì ń béèrè nọ́mbà ara yín, so mi ò ṣí ẹ̀bàjẹ́. Ẹ ti sọ pé máa send oúnjẹ kí ó tẹ̀dó sí mi. Ìyá ẹ ṣe sà. Lórí tí kí n kọ́ mu níbi tí bàbá Aliu sọ̀rọ̀ sí. Ṣé rí ìlú Nàìjíríà yẹn, ó ti dàrú tipẹ́tipẹ́, àti ń sọ gbogbo wa ló mọ̀. Tí ò bá dàrú ni, nígbà tí wọ́n ṣe election, tí àwọn contestants pọ̀ ní presidential election, party pọ̀ tó represent, tí wọ́n represent ara wọn bẹ̀. The top 3, kátẹ̀wá mú the top 3 ń sìn. Tí ò bá ṣe ọ̀rọ̀ pé ìlú ti dojúrú ni, ṣé ẹni tó win onímọ̀ pé òun win, ẹni tó lose onímọ̀ pé òun lose? Ó ṣe wá jẹ́ pé àwọn mẹ́ta ló ń gbéra wọn lọ sí court. Ṣé àwọn mẹ́tẹ̀ẹ̀ta fẹ́ sọ fún wa pé àwọn ló win ni? Ṣé bẹ́ẹ̀ nìkan ló yẹ kó bínú kó sọ pé èmi ni mo win election yìí o, kó wá gbé àwọn yòókù lọ sí court? Ó ṣe wá jẹ́ pé a rí àwọn parties méjì tí wọ́n ń gbé ẹnìkan lọ sí court. Ṣé àwọn méjì tó gbé ẹjọ́ lọ sí court yẹn, ṣé wọ́n fẹ́ sọ fún wa pé pẹ̀lú calculations wọn àti àwọn polling booths àti representatives tí wọ́n ní síbẹ̀, ó show pé ìkọ̀kan náà àwọn méjèèjì ló win? Ṣé election wà téèyàn méjì ti win ni? Ẹ rí pé gbogbo ẹ̀ ló ti dojúrú pọ̀. Tó bá jẹ́ nìkan bóyá Òbí ló gbé èèyàn lọ sí court, tó gbé àwọn yòókù lọ sí court nsìn, máa ní okay, Òbí dàbí pé ó dára ẹ̀ lójú ni. Bóde jẹ́ Àtíkù ló lọ sí court, but why tí Òbí àti Àtíkù tí wọ́n fi ń gbẹ́jọ́ lọ sí court? Ṣá méjèèjì fẹ́ sọ fúnlé ẹjọ́ páwọn win ni? Ìyẹn ni ò wá yé mi láti bẹ̀rẹ̀ wa, mi ṣe adájọ́, mi dẹ̀ ń ṣe lọ́yà. Ṣùgbọ́n ẹnìkan ló yẹ kó sọ fún wa pé òun lòún win, kó gbé àwọn yòókù lọ sí court. Kì í ṣe pé kéèyàn méjì máa gbé gbogbo èèyàn lọ sí court, ṣáwọn méjì win ni. Ó sọ pé ìlú tó ti dojúrú ni, ó ti dojúrú. Now lórí religion, ó ti pẹ́ tí religion ti jẹ́ factor ní Nigeria election. Nílẹ̀ Haúsá, religion máa ń play factor bẹ́ẹ̀, gbogbo wa ló mọ̀. Ẹni tó wà ní Kaduna tẹ́lẹ̀, alàgbà tó kúrò ní Kaduna yẹn, ó sọ fún wa, ó ṣẹnu béèrè, ó sọ̀rọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ní bóyá Ọlọ́run ló ti ọwọ́ bọ̀ lẹ́nu ni, tó ń sọ pé àwọn ti plan pé àwọn Mùsùlùmí fẹ́ gba gbogbo Nàìjíríà.
ó sọ ọ̀nà kí lorúkọ ọkùnrin yẹn gọ́vnà Kaduna El-Rufai ó sọ oríṣiríṣi bẹ́ẹ̀ làwọn àáfàá lọ́rin yẹn náà ti sọ gbogbo ẹ̀ ni wọ́n ti sọ tí wọ́n ti kí ẹ̀sìn bọ́ kínní ẹ̀ wọ́n ti wá ń sọ di ẹ̀sìn mọ́ wa lọ́wọ́ báyìí wọ́n ti dá ojú gbogbo ẹ̀rú ìyẹn ò dẹ̀ kò lè gbé Nàìjíríà di anywhere ara confusion tó wà ńlẹ̀ nìyẹn kò sí anywhere in the world tí wọ́n ti máa ń lo ẹ̀sìn láti dìbò fún àwọn èèyàn ní Canada tí mo wà yìí kò sí èyí tó kàn wá bóyá Hindu lẹni tó wà ń bẹ̀ kò sí èyí tó kàn wá bóyá Canadian ni kò sí èyí tó kàn wá bóyá bàbá ẹ̀ ó ti Mexico wá kò sí èyí tó kàn wá bẹ́ẹ̀ kò dẹ̀ sí èyí tó kàn wá bóyá ó ti ibìkan wá program tí a bá rò pé party yẹn lè ṣe ojú yẹn la máa fi vote wọn síbẹ̀ Nàìjíríà sì wọ́n ti sọ di ẹ̀sìn wọ́n ti sọ di ẹlẹ́yàmẹ̀yà wọ́n ti wá sọ di oríṣiríṣi ara confusion tó ti wà nílẹ̀ yẹn nìyẹn kò dẹ̀ sí bó ṣe fẹ́ tó àwọn tó ń fọkàn sí tí wọ́n nígbàgbọ́ pé Nàìjíríà máa tò èmi ò rí nǹkan kan tó fẹ́ tó Nàìjíríà èmi ò rí ṣé ní ìlú yẹn máa dojú mí ń ṣépè ṣùgbọ́n mi kàn máa ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ láti bí ọ̀pọ̀lọpọ̀ ọdún tí mo dẹ̀ rí pé kìíní instead kó bẹ́tà sí ṣe ló ń dojúrú sí èmi náà lè conclude pé kìíní a máa dojúrú sí náà Nàìjíríà kò sí bọ́n ṣe fẹ́ tó tí wọ́n bá sọ̀rọ̀ election wọ́n á sọ̀rọ̀ religion tí wọ́n bá sọ̀rọ̀ religion wọ́n á tún sọ̀rọ̀ míì a ṣáà máa rí nǹkan kan tó ṣáà máa fa wàhálà ńbẹ̀ ni nǹkan tó dẹ̀ fà á tí gbogbo ẹ fi ń ṣẹlẹ̀ òun ni pé mistrust tó ti wà láti foundation àwọn colonial masters tí wọ́n ti fi sí àárín àwọn èèyàn wa ń bẹ̀ so that ká lè máa bára wa jà ká máa wà in a state of friction all the time ká má ráyè monitor àwọn bí wọ́n ṣe ń kó wa lẹ́rú tí wọ́n ń kó wa lẹ́rù nítorí pé a máa bára wa jà all the time ni nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn kò dẹ̀ lè end as long as táwọn people yẹn tó colonize wa yẹn tó ń bá ń da gbogbo ẹ̀rú bọ́dẹ̀ ṣe ń ṣe ní gbogbo Africa nìyẹn kì í ṣe pé Nàìjíríà nìkan bọ́n ṣe ń ṣe ní gbogbo Africa nìyẹn a rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo àwọn former French colonies yẹn ń sìn a rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ báwọn yẹn ṣe ń bínú tí àwọn military take over ní gbogbo countries wọ̀nyẹn nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn British side yẹn ló kàn dàbí pé ó ìdákẹ́ díẹ̀ but ó máa bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ní àwọn British side náà mi pray fún kù àti military àti gbogbo ẹ̀ kò sí èyí tèmi tẹ̀ faramọ́ because either military or civilian regimes ní Africa wọ́n ṣe ni wọ́n oppress aráàlú èmi ò rí ibi tí wọ́n ti wúlò fún wa ok wọ́n ń sọ̀rọ̀ kìíní sìn ara wo ló tu àwọn aráàlú láti àtìgbà tí Babangida military wà ń bẹ̀ àtìgbà tí civilian president wà ń bẹ̀ èwo ló tu aráàlú lára ń bẹ̀ ṣe ni gbogbo ìlú ń kígbe ń sìn àti sanwó school dìṣòro so gbogbo wọn mi ò rí nǹkan kan tó ṣẹlẹ̀ tí wọ́n ṣe òun ni pé until tí Nàìjíríà bá pín sí yẹlẹyẹlẹ gbogbo ètò dẹ̀ ń ṣẹlẹ̀ yìí ó fi hàn wá pé a ti ń lọ sí end time because kò yé mi báwọn candidates méjì tún ṣe máa lọ sí Supreme Court pé àwọn làwọn win election wọ́n tún lọ fún fẹ́ petition candidates méjì ò lè win election yẹn náà ẹnìkan ló yẹ kó jẹ́ ẹni tó win kó dẹ̀ di ẹnu mọ́ kíkejì náà dẹ̀ admit pé ẹni ló win kì í ṣe mi so wọ́n dá gbogbo ẹ̀rú ni wọ́n kàn fi ń waste time wa nǹkan tí mo kàn fẹ́ sọ lórí ti ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn bàbá ẹjọ́ sẹ́ má ẹjọ́ fún mi ní ìṣẹ́jú kan Ọ̀túnba ló kàn sọ̀rọ̀ ti bàbá Ọbásanjọ́ àti ti àwọn ọba èyí tó ṣẹlẹ̀ ní weekend yìí orú ẹ̀ máa ṣẹlẹ̀ ó ti pẹ́ ta ti ń rí kinní ó ti pẹ́ ta ti ń rí sign ẹ̀ bó máa ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ ló ń bọ̀ sí ṣẹ́rí èyí tó ìjù yẹn ló ń bọ̀ wá bá àwọn ọba wa yìí ó ń bọ̀ wá bá àwọn ọba wọn yẹn ṣàkàn sọ pé Ọbásanjọ́ kan harass wọn díẹ̀ ni just little harassment lọ́básanjọ́ fún wọn èyí tó ń bọ̀ tó máa dé bá wọn láìpẹ́ láì jìnà ó wà ń bẹ̀ because àwọn ọba Yorùbá wọn gbogbo èèyàn ń kú ní territory wọn ní domain wọn gbogbo ọba Yorùbá dákẹ́jẹ́ kò síbi tí wọ́n ti sọ̀rọ̀ àwọn èèyàn ń pa wá lọ́mọ wọ́n ń rape àwọn obìnrin wa wọ́n ń bà wá lóko jẹ́ a lè lọ sóko máa gbogbo á di kíní sílé everybody dákẹ́jẹ́ mi ò wá mọ nǹkan tó wá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí àtọba àti joyè àtolówó àti mẹ̀kúnnù everybody dákẹ́jẹ́ in the face of this problem tó dẹ̀ mú wá lómi bẹ̀ everybody dákẹ́jẹ́ nígbà tá à ń sọ pé ìkíní ó ti tó lọ àwọn bá ṣe bí ọba Sókótó ṣà ń sọ̀rọ̀
Ọba Sokoto ló sọ̀rọ̀ kan tó ní 7 to 8 out of 10 kidnappings in Nigeria. Ó náwọn Fúlàní ló wà behind it. Ṣebí Fúlàní máa níṣẹ́ Ọba Sokoto. Ó dẹ̀ jẹ́ religious head ńbẹ̀. Ó dẹ̀ ń sọ̀rọ̀ tó indict ìrántí ẹ̀. Àwọn ọba Yorùbá ò lè sọ nǹkan kan. Everybody dẹ̀ dákẹ́ jẹ́ síbi kan bẹ̀ níṣà. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Gbogbo ẹ̀ ó ṣe máa bẹ̀rẹ̀ ó máa dojúrú ni. Bẹ̀ gbogbo ẹ̀ pátápátá fún lílọ Yorùbá fún lílọ Nàìjíríà ni. Òun ló máa end sí. Ẹ ṣé gan ni sir. Ẹ ṣeun. Ta ló tún ní ìbéèrè o àbí nǹkan tó fẹ́ fi kún nǹkan tó wà nílẹ̀ báyìí? Àwọn àgbààgbà bíi alàgbà Bánkọ́lé ǹjẹ́ ní fífi kún? Ẹ ṣé bàbá, mi ò ní àfikún ju pé ká máa wo àwọn Òbí àti Àtíkù ibi tó ń bá lọ, ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo ẹ̀ náà pàbó ló máa já sí fún wọn. Kò sọgbọ́n tó fẹ́ dá wọn ní kò sọgbọ́n tó fẹ́ dá nípa gbogbo ohun tó wà nílẹ̀. Ẹ ṣeun. Ẹ ṣé. Dókítà ọlọ́pọlọ pípé. Yes, sir. Mo fẹ́ dáhùn Mr. Akíngbadé ní ṣókí. Well, àwọn ọba wo lè sọ̀rọ̀ Mr. Akíngbadé nítorí pé wọ́n ti subordinate gbogbo wọn to the local council chairman. Local council chairman lè ní theoretically only relieve Ọọ̀ni of Ifẹ̀ of his position. Local council chairman, kama as a governor of the state. Of course, carry it forward in it. But according to the Baboon Monkey Constitution 1999, wọ́n ti gba agbára lọ́wọ́ gbogbo ọba. Now, kíndé tí Sultan of Sokoto ń sọ̀rọ̀, ó nìkan náà lè sọ̀rọ̀. Àwọn emir kékeré yòókù wọn lè sọ̀rọ̀. Torí pé Sultan of Sokoto only spiritual hold over them, only religious leader of the north of the Muslims. Seriki Musulumi? Only Seriki Musulumi. So, but in sọ̀rọ̀ on the basis of being a Seriki Musulumi ni, kì í ṣe nítorí pé ó jẹ́ ọba wọn. Àwọn emir yòókù, because one sultan ló wà, and there are about 20-30 emirs kan ló wà. Gbogbo àwọn emirs ni bóyá Gwandu ni o, bóyá ibi kékeré ni o, or bó tiẹ̀ jẹ́ emir of kí lórúkọ bóyá emir of Ìwó gan pàápàá. Gbogbo wọn lè sọ̀rọ̀. Wọ́n ti gba agbára lọ́wọ́ wọn pátápátá because of that 1999 constitution. So kò ní inú ẹni fẹ́ ká gba agbára lọ́wọ́ èèyàn ká dẹ̀ máa blame wọn pé kí ni tí wọ́n fi sọ̀rọ̀. Kò sí gbogbo náà tí a bá lágbára a ní lè sọ̀rọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ọba wa nìyẹn. Nípa strong man láti Ẹbọra Òwu, General ṣé Oyèjẹkù náà ń pè ní. He has no right, kò ní moral right rárá láti ṣe nǹkan tó ṣe ń jọ Friday as a human being ni mo ń sọ. He did not have that moral right. Kò ní. A gbà pé Igbo lọ́ba. Obi of gbogbo tí gbogbo ní Igwe tí gbogbo ní recent creation after 1900 ni. Òyìnbó ló ṣe àwọn ló fi wọn ló create warrant officer. Àwọn fún warrant officer wọn náà sọ̀rọ̀ àwọn di Igwe àti gbogbo orúkọ tó ń pera wọn. Wọn ní. So historically, he may not have the Oba blood in him. One lè ní Obi of Onitsha, and if you know very well, Obi of Onitsha, it actually Benin ló fún wọn lágbára. Let's put it that way. Yeah. It was a colony of Benin before. So and it started from Bodi Agbo. Exactly. Soluku, yes. to Asaba, to Onitsha.
Benin Empire ni gbogbo wọn jẹ́ ńgbà yẹn. So òun gan ó lè má mọ what ọba jẹ́, what ọba is. Àti ní pé ó dẹ̀ wà very very angry against the Yorubas. Kábíyèsí ìjẹta Onípẹ̀dé confam nípa ọmọ àlè gan ni now. Pé ìgbà tí wọ́n kékeré ọmọ àlè náà máa ń pè ní Òwu, ọmọ àlè kò sí ṣe Ìgbò tó máa ń ṣe. As a result, he had a deep-seated hatred for Yorubas. Ó síbẹ̀ ó di ọba, ó di chief, minor chief lówó, ó ṣe onílé lówó, because that's the only place he knew. But kò ní loyalty sí Òwu, kò ní loyalty sí Ẹ̀gbá land, kò ní loyalty sí Yoruba land. So ìdí ẹ̀ tí kò lè ṣe nǹkan kan, not a single road was built during his 8 years. The old Western region now, not a single federal road was done. Lagos to Ibadan road, wọ́n kàn ń ṣe pálapàla ni. So I was a way to punish you Yorubas. Ẹ ń pè mí lọ́mọ àlè, mi máa punish yín padà. And that is his character. Nǹkan tó ṣe ń jọ Friday nìyẹn. Níbi Olúgbọ́n ti take it on before now. Just a few weeks ago, Olúgbọ́n ti so mo rò pé there's a problem with one problem between the two of them. I can't fully recall what the problem was. Bóyá nípa ilẹ̀ ni o kò ṣẹlẹ̀ mi ìrántí mọ́ ṣá. So Olúgbọ́n called him to order. Ìyẹn ló fi ní pé òun former president of Nigeria pé gbogbo wọn including Olúgbọ́n get up, sit down, get up, sit down. Right, so all insulted me. I feel personally insulted by saying that kì í ṣe tó gbọ́ mo jẹ́ Ọ̀túnba ilẹ̀ Yorùbá, but because I'm just a plain Yoruba man, I feel insulted. So that's my little piece. So ẹ ṣé o. Ẹ ṣeun sir. Ẹ ṣeun. Thank you. So ta ni ó tún ní ìbéèrè tí ò bá wá sí, a lè mú ìpàdé yìí wá sópin. Ǹjẹ́ a ní ẹnìkan tó tún ní ìbéèrè tàbí àfikún tí wọ́n lè fi sí? Aago 6 ti kọjá ìṣẹ́jú 10. N tó ṣẹlẹ̀ ni pé Mrs. Yusuf wọ́n tún ní problem pẹ̀lú technology. So òun ni ò jẹ́ kí wọ́n jẹ́ wa, èmi tí ń dúró pé bóyá kí á tó parí ẹ̀ lónìí wọ́n á jọ ìwà but inú wọn á dùn pa abálẹ̀ yìí dópin. So níjọ́ mẹ́jọ òní lágbára Ọlọ́run àyípadà rere á wà. So a máa retí níjọ́ mẹ́jọ òní, ẹ ṣeun, ẹ kú sùúrù. Mo ti rẹ̀ nìkan tí wọ́n harass díẹ̀ báyìí. Madam Tinuade, ẹ béèrè question kankan o. Bàbá mo náwó ẹ pè mí o. Ta ni ẹ? Ọmọ yín. Ń gba àwọn òrí ọwọ́ nínú ẹ̀, báwo ni mo ṣe máa pè yàn? Wọlé Òní àti alàgbà Abbas wọ́n ti nawọ́ sókè báyìí. Wọ́n ẹ̀ṣẹ̀ náwó yẹn ni o. Bẹ́ẹ̀ ni. Ok, ẹ jẹ́ kí n pè wọ́n kíákíá. Wọlé Òní, Abbas Busari, kábẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín. Ó dẹ̀ pé Wọlé Òní ni the first one. Wọlé Òní ló kọ́ nawọ́ sókè. Ok, ẹ dáríjì mí o. Wọlé Òní. Yes, ẹ ṣé gan. Thank you very much. Mo kàn fẹ́ echo nǹkan tí àwọn dáàdi bíi náà sọ ń sè. But I think everything about Basanjo makes that horrible thing that he said on Friday. A lot of Yoruba people have been against it. Obviously, you know that what he said is actually wrong. Àgbọ́yìn dáadáa o. Sir? Àgbọ́yìn dáadáa. Oh, ṣé ẹ gbọ́ mi báyìí? Àgbọ́yìn báyìí, yeah, make it that loud and clear. Just want to pose a question. If the best response for the others will have been for all of them to ignore his command for them to stand up. And this whole incident would have been totally a different outcome. It's just a shame that he said they should stand up and they all stood up like school children. And then he told them to sit down and
they all sat down like school children. In Kotokon was very, very sad for me. They all just obeyed him. And there's no Yoruba person who does not know that Oba is bigger than the governor. So it's just a shame that Baba Obasanjo has chosen to vent his anger in such a way. What is the Oni of is much younger than him. What is Oba Shaki, and many others, and the young one in Ibini. So it's very, very surprising that Baba Obasanjo, as old as he is, although, okay, most of Yoruba, but he has lived in Yoruba land all his life, for him to say that Oba should be, standing for the government. I think he made a massive, massive error of judgment. And that incident on that Friday is going to haunt him for the rest of his life. That's all I have to say. Thank you. Adúpẹ́ púpọ̀. Mo ń bá ẹnìkan sọ̀rọ̀ lánàá. Ó ní wọ́n á sọ fún mi pé èbó ló fi sọ̀rọ̀ o. So n ò ní túmọ̀ rẹ̀ sí Yorùbá. Only disappointment awaits anybody who expects consistency in the behavior of General Olusegun Obasanjo. So bóyá ibi tí comment mi wà lórí nǹkan tẹ́ ẹ sọ nìyẹn. Disappointment awaits anybody who expects consistency in the behavior of General Olusegun Obasanjo. Well, anyway, I will let us have time to interpret that. So, what do you say, Gani? Tani mo tún wá miss báyìí o. Alhaji Busari. Ẹ ṣé o. Ẹ jẹ́ má bínú, ó pẹ́ kí n tó wá sórí ètò lénìí. So mi ò mọ gbogbo nǹkan tán ti sọ sẹ́yìn, but ọ̀wọ́ tí mo bá bẹ̀ ni mo fẹ́ comment on. First of all, Baba, this is not the first time Baba ma insult anybody. Baba is quick to note anybody that disrespect him. There was a time tán wá síbí báyìí, tán ní pé wọ́n disrespect àwọn, wọ́n ní pé gbogbo wa, after all, ṣebí kàbí driver ní gbogbo wa tá wà ń bí, kí ni wọ́n, so gbogbo yẹn ò new. Then ìgbà tán wà lórí oyè, ó ní tán fojú Bàbá Bọ́lá Ahmed Tinubu tán fojú ẹ̀ rí. So gbogbo tán ṣe yẹn kò ń ṣe tó new. But n tẹ́mi expect káwọn ọba yẹn ṣe, ó yẹ kán work out on him ni. Ìgbà tán dìde yẹn, ó yẹ kí gbogbo wọn work out on him ni nítorí ẹ̀kan ṣe nìyẹn. But ó ti ṣẹlẹ̀ náà. So I think posterity will judge Baba, for what he is. Now, ká kúrò lórí ìyẹn. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, with all due respect fún àwọn bàbá tán sọ̀rọ̀, gbogbo ohun tí àwọn mẹ̀kúnnù tójú wọn rí Nàìjíríà lénìí, kò sí bẹ́ẹ̀ ṣe sọ lọ bẹ́ẹ̀ ṣe sọ bọ̀. Wọ́n sọ wípé a dead horse ni bàbá Tinubu inherit. He is part of he engineer it. Ó sọ wípé ló ń gbé bàbá Buhari wọlé, APC ẹgbẹ́ àwọn náà wà ń bẹ̀ látijọ́ yìí. So he is part and parcel of what he inherited. So kò sí bá ṣe lè sọ̀rọ̀ tá a ṣe bọ̀, òun náà la máa blame for everything. Gbogbo tójú wá rí, he will be blamed for it because only the architect of what is happening in Nigeria today. Now, it's no use crying over split milk. Ó ti wọlé. Where do we go from here? Kí ni bottom line? Ẹ jẹ́ á máa sọ, what is the bottom line? Ara ni àwọn èèyàn. Wíwọlé tán wọlé pẹ̀lú wild wind ni. Nǹkan bàjẹ́ sí. Things are getting worse. Is that the legacy that he wants to continue or what he wants to leave? Because he's so smart. Smart politician. A smart politician will look before you leave. Bàbá leave kò wo bí tó fẹ́ bẹ́ sí. Now, gbogbo ẹ̀ dojúrú. Wọ́n try láti regroup. I don't know. Gbogbo tó ṣe so far.
I mean, subsidy removal. Àwa la mọ̀ tójú gbogbo èèyàn rí. The bottom line ni pé ara ni àwọn èèyàn. Ara ni àwọn èèyàn. Student loan. I mean, student loan. Ní Amẹ́ríkà wọn tí mo bọ́ ṣe máa yanjú ẹ̀ kò work. Ṣé àwọn ọmọ tí ẹ máa gba student loan? Now, gbogbo ohun tán ṣe ó fẹ́ lọ gba loan fún stomach infrastructure. Owó tán máa fi tún ibi tán gbé ṣe, ibi tán ti ṣe, ó máa ṣe nǹkan bí à ń yáwó fún nìyẹn. Kò lọ yáwó kó fi invest. Tán bá dé work out, kan pay loan back. Now, everything that has gone so far, èmi ò rí any atom of smartness. With all due respect. So, ara ni àwọn èèyàn bí kò sí bá ṣe lè fa tí ara ọba tí ò bá ṣe tó máa dẹrùn fáwọn èèyàn. Èmi ti sọ kò sẹ́ni tó lè ṣe, kò sí politician tó lè ṣe. Nínú gbogbo politician, èwo ni ò corrupt nínú wọn. So, ẹ bá ń defend the corruption. And defend all these àwọn jẹgúdújẹrá, it's up to them. As far as I'm concerned, they are all of them from A to Z. They corrupt. They're looking for their own interest. Kò sẹ́ni tó ní interest in Nigeria or ilẹ̀ Yorùbá nínú. Gbogbo nǹkan ṣe so far is for their own pocket. So the bottom line ni pé ara ni àwọn èèyàn kí ni ó máa ṣe tó máa mú dẹrùn wá tó máa mú development wá. Èmi fi pé nǹkan tó yẹ ká máa sọ nísìnyí yẹn. Okay, ẹ ṣeun. So ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o. Ẹ jọ̀ọ́ Prof, just 1 minute, sir, ẹ má bínú sir. Ṣẹ́rí nǹkan tí alàgbà Abbas sọ yẹn, and I'm sorry I have to say this. Gbogbo àwa tá a lórí ìjókòó yìí, gbogbo ìgbà tí àwọn politicians tán wà ń bẹ̀ lẹ́nu. Alàgbà Abbas ò join o, èmi náà ò join o. I read politics, I mean, join in politics. So whatever we get is what we deserve. So gbogbo ata lè kọ́ ta lè kà tá mọ̀ ń pa bóyá afẹ́túnlù ṣe. Join in politics. Then the same problem la nísìn ní Yorùbá nation. À ń sọ wípé ẹ jẹ́ ká ṣe plan B gbogbo àwọn people yẹn jẹ́ ká remove wọn. Àwọn kan ta ní àwọn fẹ́ fi kíní kan ṣe kíní kan ni ẹ máa dára wọn ni. We are so defeatist in nature, we are so defeatist in everything we do. And we suggest what we cannot do. Bola Ahmed Tinubu, well, mi rò kó tí pé 1 year ńbẹ̀. And I cannot imagine pé ó máa fix gbogbo problem lọ́sàn gan. So why don't we want to give him a chance? Yes, sir. Bàbá ẹjọ́ nítorí Ọlọ́run. You and myself are the join politics because the way the system is set up. Do you have millions to invest? I have an uncle. That is not what I'm saying, sir. I have an uncle. 500 million naira low invest to win in nomination. Do you have that kind of money? You cannot join. I cannot join. And then I keep quiet. Either put up or we shut up. It's not meant We for put you up and or myself. shut up. No, you cannot shut up because it's affecting my people. Don't tell me to shut up. No, why don't you go into politics, sir? I like that. I just told you why. I'm not in politics. Ẹ jẹ́ káwọn tó wà níbẹ̀ kan ṣe a lè wà níta gbangba ká kàn máa ṣe pé wẹ́ẹ̀. Is that what you're saying? You get nothing for it, sir. You can be pé it's just àròkọ ni. Well, maybe you're one of them. Bóyá iná ń jẹ lára ẹ̀ ń jẹ́ inú ẹ̀ ló jẹ́ kẹ́ máa sọ yẹn. Ẹ yẹ ṣe mọ ní. Àwọn èèyàn mi ń sọ́fà ní wọ́n ń pè mí left and right. I have to send money to too many people because ara ni wọ́n. Ẹjọ́ ní politics alàgbà Búsàrí. Ẹjọ́ ní politics be inside it. Ẹ lè máa defeat ara yín pé ẹ need 100 million. Ẹ lórí ẹ need 100. Ìgbà tá a ní kẹjẹ́ ká ṣe plan B ní Yorùbá nation. Ẹ jẹ́ ká lọ wipe ká remove ká ṣe gbáṣẹ́. Mo sure pé ní ẹ máa pẹ̀lú pé wọ́n máa lọ bá bẹ̀rẹ̀ kíní kankan. Wọ́n máa lọ join wọn ni. Let us be real here. Okay, ẹ jẹ́ kí n gbẹ́nu. Tó bá jẹ́ pé ẹ má bínú èmi máa dá sí at this point. Tó bá jẹ́ wípé gbogbo wa I put energy wa into Yoruba nation yẹn kò sí need for plan B. Ẹ má bínú sir. Ẹ ṣeun. Now, ẹ jẹ́ kí n sọ sọ̀sọ̀kúsọ kan. Ní sọ̀sọ̀kúsọ sà.
Well, I want to put this on. I mean, and I'm not necessarily going to fight them. From 1940s to now, looking all over the parts of the world that I knew about, outside of India, with Pandit Nehru and Mahatma Gandhi, there has not been a single nation, including England, France, everywhere, England, France, Germany, what have you, where politicians have not been very, very, very corrupt, including United States of America and the moon. However, having said that, the infrastructure to one ilé wọn support the survival of the people in spite rather than because of the corruption. Àwa ṣẹ̀ṣẹ̀ gba omi ìnira tá a ti gbé infrastructure fún kankanlẹ̀, so that corruption had nothing to be built on. And the one place in Nigeria where people took into account a need for growth and development, and where corruption was not practiced the way it is now, is the part in Nigeria that is still thriving, and that's Southwest. So we have every reason to believe that corruption here, fight here ahead of everything else. Oma take over life Oluwa and they finish it. How can we fight corruption in parallel with creating a basis for development? That is exactly what some of us are thinking. And that will require sacrifice from one time and Dale Jokpe Kilawa náà ṣe. Kò sí nǹkan tá a lè ṣe. Irú mi bá wá ṣe lọ ṣe Èkó. Ọmọ Sansiri ìjẹta ni ó sọ pé kò sí ṣe. Mo ń bọ̀. And while Prof were off the microphone, let me quickly add, there's a character style to make prominent politicians. That character style is found at two other places besides the political show boardroom. A man find in the prison among prisoners. And the man find it among very successful CEOs. Me, so CEO of small company, but of the major companies. And one thing all those three group of people need in common in terms of their character and personality is the ability to live a life of contradiction, where your man looking at the defense mechanism of denial, láti fi handle day-to-day living. Killing denial in real life is day-to-day life, it's ability to lie. Me, there's a way ká parọ́ tá máa wo left and right, o tá ní wo ẹni tá ń bá sọ̀rọ̀. Mo sọ pé ká parọ́ ká máa wo báyìí ni. Mo sọ fún ẹ pé this thing is blue. This thing is red. This is red. This is indigo. Ironic. You can see it that the bastard is lying to you, but so convincingly. So you find it among the prisoners, our adient prisoners, irredeemable prisoners, you find it among them, you find it in the boardroom, and you find it among politicians. Let's be honest, most of our time, we represent the upper echelon of the Yoruba society. Whether you want to admit it or not, you belong to that higher 10, 20% of the Yoruba group, subgroup. You'll find
Yorubas are the most educated ethnic group in America. It's because we sent over here, plan now, but it turns out the extremely intelligent ones among us come over here. So I would say that most of us will be good politicians. So Tabamu, there are 22 of us in this group right now. Tabamari, 2 or 3 politicians or maximum of 5 politicians among us will be lucky. We don't have the psychological makeup. Ale paro, ale jale, ale kini Yoruba man pe paro jale doko. So we can do that. Yes, the politicians must be able to do that. Good CEOs must be able to do that. That prisoner in the prison, Olishe, that's again, I've said I'm not going to be talking about myself anymore. That's why the fact Nipa was a board certified psychiatrist, Kinto Law, Greater Fort Prison. That's the largest prison in Pennsylvania, 3rd largest in the United States. I was a medical director for 4 years. Tell me the number of times some prisoners make a fool of me. Can't borrow from me. And I thought they were telling me the truth. They lied and lied and lied until I finally made a policy that anything anybody says is a lie. Because in your paro, I demand well bayi, and konisi sweat, konisi anxiety, konisi anything. Those are good politicians. Those are good CEOs. I want to win election. Exactly. So most of us here will not qualify. So Mr. Alhaji Abbas, she was around. Oh, I think he left. No, yes, Mwambi. Yes, sir. Alhaji, am I waste 500 million in politics? I'm too smart for that. you that I know, I think you're too honest to be a good politician. Okay, Prof. Okay, this story I'm getting ready to tell you, I'm going to fuse it. It was something in Western Region and Lagos, and it involves Obafemi Awolowo. Àwọn tí wọ́n bá ṣiṣẹ́, wọ́n gbé owó, wọ́n wá gbé bá wọn ní bàbá tí ń rèé o, ó ní tí ò níbo lẹ ti rí. Owó tí ń sun. Àwọn ní kinní kan ṣe lẹ́dẹ̀ ń pàkọ́, àwọn dẹ̀ mọ̀ pé gbogbo wa jọ ṣiṣẹ́ yìí ni ẹ̀yin dẹ̀ ní bàbá wa. So tí nìyí. Ó wá fi wọ́n rẹ́rìn, ó ní báwo lówó yẹn ṣe jẹ́ tiwa, iṣẹ́ wo ni mo ṣe for myself tí mo fi wà entitled sí irú owó báyìí tó kọjá sálárì mi. Ló bá sọ sí wọn lẹ́nu buyọ̀ sí, wọ́n bá bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ palẹ̀, wọ́n gbówó yẹn padà lọ. Now, Awólọ́wọ̀ ò lágbára débi kó mọ̀ bóyá wọ́n kó díẹ̀ fúnra wọn lẹ́yìn yẹn o, kò ní. But by refusing the money, he made it clear to them pé tó ń bá rí kọ́bọ̀ tó bá sọnù nínú system yìí, tó ń bá wádìí ẹ̀ kò sí ìdáríjì ní sàòkú o. Now, how many of those have we had in leadership? How many do we need? During the AGNNDP problem, àwọn òní sòdodo ni, àwọn tó wà against Awólọ́wọ̀ were the people that Awólọ́wọ̀ didn't allow to steal. Bẹ́ẹ̀ni sir. And he didn't allow them to steal, and he didn't spend 10 years in jail, but he was put in jail for, he was sentenced for 10 years. Àwọn èèyàn wo ló lágbára débi pé wọ́n á gba kámú wọn lọ sẹ̀wọ̀n ọdún mẹ́wàá. I know he didn't finish it, but nobody said he wouldn't. Nobody knew the future enough to know that Yakubu Gowon will release him.
And then ìgbà táwọn èèyàn bá lọ sunkún ba lẹ́wọ̀n pé bàbá tí wọ́n ní kẹ́ ẹ surrender wọ́n ní kẹ́ ẹ bá surrender wọ́n á release yín á tún fi wọ́n rẹ́rìn. So bottom line ni pé it takes a lot to fight corruption, much more than anybody needs, but it doesn't take too much to think of construction. If we all decide that we want to be constructive, rebuild a people, and what have you, it will be easier for us to do that than to engage in a fight against corruption in which everybody is already engaged. Nǹkan tá a bá wá ṣe tó bá ní láárí, òun ló máa reduce corruption. Never, it wouldn't eliminate it. Human beings are so damn selfish, so self-centered, that most of us don't think about who is hurting. As long as we get what we want, we might say things differently somehow. But look at United States of America and the moon. Are you going to tell me that the president, ex-president, whatever, he was not corrupt? Ẹ wo bí nbolo ti rí millions and millions of dollars to fi run election nísìnyí. Báwo la America ṣe ń run election gan-an? Ń ṣe bí àwọn giant business establishments ló máa ń finance election yẹn tó bá dé wò wọ́n ló máa finance tó bá ti commit pé ó máa ṣe báyìí fún wọn. Òun ni wọ́n máa fún lówó pé kó run. Á dẹ̀ ná ẹni tí wọn ò fún lówó. Is that not corruption? It is. I mean, come on. Ẹ wo ìgbà tí mò ń ka kinní kan lónìí. Wọ́n ṣe school. Wọ́n láwọn fẹ́ improve school. Wọ́n ní kinní kan ṣẹlẹ̀ dẹ̀ ń pàkọ́. When I came here in 1969, I was teaching high school in Baltimore. My school was not segregated. They were integrating schools then, 1969. Northwestern High School in Baltimore. 50% Jewish, 50% Black. All the courses that were targeted at going to college had only Jewish students or mainly Jewish students in them. The ones that were targeted at practically ending high school and not going anywhere after that, overwhelming majority Black. What happened is that there was this bushman they got from Nigeria to come and teach mathematics there. And based upon what he brought to them, he had to teach advanced mathematics, where you are doing three-dimensional geometry, calculus, and a little bit of linear algebra, and computer programming. There were 3 classes like that. One was taught by Herbert Barenheit, the chair of the department. One was taught by Bamberger, another person in the department. One was taught by moi. My class had 24 Jews and 2 Blacks. Shengbomi. I was also teaching what they call business math, all Black. Oh, except for one regular-looking WASP, white Anglo-Testament Protestant. Then I was teaching geometry, 10th grade. All students were supposed to be there because Baltimore City required 10th graders to do geometry. Báwo làwọn ọmọ tó pass 10th grade geometry? Báwo ni wọn ò ṣe qualify fún advanced math tó jẹ́ gbogbo wọn ló dẹ̀ dúdú? Báwo làwọn tí ó pass 10th grade geometry? Ṣé wọ́n wá ṣe dáadáa ju àwọn tí wọ́n gbé lọ sí business math lọ ní tí wọ́n fi lè ṣe college level courses? If it's not corruption at every level. Now, this rascal from Nigeria, who had taught at King's College Lagos, taught at University of Lagos and what have you, thought he knew more than anybody else. And he thought that a teacher in America was as powerful as a teacher in Nigeria. He removed a couple of students from his business math class and put them in advanced math.
because it was simply too good to be in this place where you are talking about percentages and tax returns and all of that stuff. Meanwhile, there were 3 students in the advanced math class who weren't doing deeply with it. He removed them and put them in his business math class. The case went to the principal, he went to, nothing happened because nobody wanted to engage a foreigner in an argument about who is good enough for what. That is United States of America and the moon, Baltimore City, Maryland. Shangbomi, corruption. When I came, the governor of Maryland, the former governor of Maryland, who was now the vice president of the United States, vice president to Richard Nixon, and when Lofi Party vice presidency, I bet you agree. That's right. And then they chose somebody else. Former governor of Maryland in Mani. Yeah, the successor, to not the governor, and when not party. I mean, when we are comparing people and comparing structures, every of you exonerate wow, the way politics works or has worked. How am I reason is because the infrastructure is not there. Now, why is the infrastructure not there? But infrastructure, you know, America, in Dubai law. Read history and you learn about robber barons. Who are the robber barons? A mix of politicians and businessmen. That's right. Ojú àwọn pẹ̀kúnnù rí mọ̀ bó. Nínú àwọn robber barons yẹn, àwọn kan ti clean orúkọ wọn, ẹ máa gbọ́ Carnegie Mellon gbígbà owó olè ayé àtijọ́ tí wọ́n ti kó nǹkan jẹ tí wọ́n wá lọ fi ṣe big business. Look up to. Let's look at that. Let's not say, I mean, you know, American history in Nigeria, American history, America, we just have to listen to people that we found in here, and some of them might be willing to tell the truth. But realistically speaking, politics almost everywhere. And the politics. I mean, so, but policy it's a little more difficult when you don't have a following, but it's not impossible. It's a little more difficult, but it's not impossible. And that's what I hope that we who meet here every day can think through. What can we do to change things for the better in our land without corrupting ourselves or what have you? There has to be some alternative to that very, very bad path. And some people are already doing it. Doctors who go home once in a while to go and cure diseases, to take blood pressure, to take care of people who don't have money for medical stuff. They do it, they come back, they use their own money. There's something called AMPA. People do that. There are people who are teaching some subjects online in Nigeria as we are talking. It's not a big thing to change overnight. It's better than doing nothing. There is Abbas who is involved in building schools. This same Alhaji Abbas who's involved in building schools. And he's doing it. The only thing is that he also expects politicians to do much more than he is doing. If they can do it, they won't be called politicians. So, and then I will warn all of us. Tí wọ́n bá pè yín pé kẹ́ wá ṣe nǹkan kan fún ilé, àwọn nǹkan tí mi gbọ́, and I didn't fall victim to it. Àwọn tí ó wà nídìí iṣẹ́ yẹn, civil servants, wọ́n á ní kẹ́ fún wọn ní budget bẹ́ẹ̀ ṣe máa náwó, irú owó tẹ́ máa ná. Wọ́n á fún yín ní
tẹ́ ẹ bá lọ fún wọn ní bọ́jẹ̀tì pínrín bọ́jẹ̀tì yẹn ni wọ́n máa wá multiply by x where x is not a small number ni wọ́n á fi lọ gba owó lọ́wọ́ ìjọba wọ́n á fún yín ní iye tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ o but iye tẹ́ ẹ fẹ́ multiply by x minus 1 òun ni wọ́n máa pín so ta ló lè ṣé ẹ̀yin tẹ́ ẹ mọye tí ẹ ń fẹ́ no matter how legitimate or illegitimate it is you can't get away from it but tó bá jẹ́ pé sálárì ẹ níbi tó ti ṣiṣẹ́ ní Howard University pé o ti pín sọ́nà méjìlá dípò ọ̀nà mẹ́sàn-án because it's not the academic year alone that you can make the money you can take your annual salary and divide it by 12 and get your salary monthly tó o bá ti ń ṣe yẹn for a long time o ní ìdí kọ́bọ̀ lọ́wọ́ àwọn tí wọ́n gbé padà lọ sílé pé kó wá ṣe nǹkan kan níbẹ̀ why don't you need kọ́bọ̀ legitimately they will give you a hotel to stay legitimately you'll be able to eat in the cafeteria of the hotel. Legitimately, a driver will pick you up from the hotel and take you to where you are working every day. You know what? Budget if anything. But again, not all of us think that way. But if 1 or 2 or 3 of us think that way, a lè bá ìjọba ṣiṣẹ́ tá a bá ti bá wọn ṣe gbìrìgbìrì. I think I've talked too much, but I think... Professor, I have something to say. Tell by mind. No, me or mind. Mind. Yeah, in response to your statement in Awolowo, you see, Awolowo was never... Awolowo was probably man for man, one of the best people who ever lived in Nigeria. If I turn the fish, Lẹ́yìn Odùduwà, Tom Fisher, the next important Yoruba man. I fully agree. Ṣùgbọ́n he was not a successful politician. In Nigeria, no. Western region, he did miraculously well. Nítorí kíni, he was dealing with a milieu, with an environment where Ọmọlúwàbí concept, she was stronger. She was stronger, yes. Awolowo will not have succeeded in current Nigeria as a state governor. Mm-hmm. He would not. And definitely, he stated today he was not a successful Nigerian politician because he was not dishonest enough. That's right. He was not dishonest enough. And you know, when they established the UPN, and miraculously, all the states of the whole Western region was UPN, in spite of the creation of Midwest in 63. The UPN governments continued this agenda by declaring secondary education free. The way they declared primary education free in 1954-55, they declared secondary education free in 1979-80. And they were working on that, and it was working. And now things have become a little more difficult, but it's still manageable until 1983 when there was a federal election and blah, blah. So we don't know the fact that the Western region was accustomed to Awolowo's behavior, and I don't want to blame it all on him. Awolowo crowd was the reason they gave them a second chance. In fact, in an essay I wrote, about free education in Western region, 50 years of it, I mentioned that Awolowo had a second coming. And his second coming was almost as good as the first coming. It was only truncated by the military's second coming in 1983, December 31. So, ẹ jẹ́ ká ro gbogbo ẹ̀ pọ̀, ká fi kọ́gbọ́n. Kì í ṣe pé ànírònú. Many times the data is just not available to us to work with.
but the data is there. We'll just have to dig it out. And I'm not making Awolowo a god or anything like that. I'm just giving him as an example of where people have actually struggled against structural obstructions. And yeah, it was not a good politician. Otherwise, I mean, he should have achieved his objective of being head of Nigeria and making the land good for all of his inhabitants. Yeah. So I don't. Tinubu may achieve where we don't expect him to. He has an opportunity to do it now. He wouldn't have an opportunity if he wasn't a politician. And if he was a politician, he wouldn't have this opportunity he has if he was not president. And if he's not president, we know what the presidency was look like in the past 8 years. We know what it looked like the 8 years before that, and so on and so forth. So why shouldn't he find a trick? If it really means well, why shouldn't he find a trick that will allow people to love him enough to put him in office so he can use the office to better our lives? Yes. I mean, I'm not beating my chest about that process. I'm saying it was the only thing available after a point. Thank you. Honorable Tanmi Otipe. No, Ọ̀túnba nìkan lọ́wọ́ wọn wà lókè. Ṣé Ọ̀túnba ẹ tún ní ọ̀rọ̀ míì sọ ni? Wọ́n gbàgbé láti múlẹ̀ ni. Wọ́n gbàgbé láti múlẹ̀. So mo fẹ́ kàn bribe mi ni o, mo fẹ́ kẹ́ bribe kí tó mọ̀ mi. Okay, mo ti send the break. Look, Ọ̀túnba lè bribe ní ìsìn kò tó ẹ̀kọ́ kọ́bọ̀ méjì àkàrà kọ́bọ̀. Oh, going beyond that, Eduro. Níbi Ọ̀túnba nípa àwọn ò fẹ́ ṣe politician, wọ́n dẹ̀ fẹ́ kàn bribe wọn. So when you point an accusing finger at somebody or some people, the remaining 4 are pointing at you. And I'm not being mischievous. I'm only saying I wake up every day feeling guilty about not having the kind of brain that will make the solution to our problems that obvious to me. I mean, much as I want the problems to solve, why is it that I can't think through it? And it's because it has to do with people in their millions. It has to do with people in their millions. Absolutely. And you are not going to change anybody just by fiat. And anybody and do whatever that body wants, and it can be as corrupt as hell. Mm-hmm. How do you win? So at the end of the day, modeling. That's what it is. Thank you. Alàgbà Abbas. Ẹ má bínú sá, mo fẹ́ bọ̀ tẹ́sí gbogbo tẹ́ sọ lẹ́ni, gbogbo tẹ́ sọ pátá Ọlọ́run ní balaka yẹn jẹ́, ẹ̀yin bàbá wa Oyèfúlẹ̀ náà, Ọlọ́run ní balaka yẹn jẹ́, Ọlọ́run á máa fi ìmọ̀kúnmọ̀, Ọlọ́run á máa fọgbọ́n kọ́gbọ́n fún yín. Because nítorí irú yín ni irú àwa ìṣe ń sọ̀rọ̀. Tẹ́ ẹ̀ bá sí ń bẹ̀, I mean, who am I kí máa sọ pé kí máa sọ gbogbo sọ. So ẹjọ kẹfù. Ebi ò tí ì dá skul kankan lẹ Nàìjíríà o. Kò rí bẹ́ẹ̀, ẹ ti ṣètọ́jú yẹn lọ, so ibi tí mo fẹ́ sọ tẹ́ ẹ rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ tẹ́ ẹ sọ bàbá rẹ àwọn náà wọ́n sọ̀rọ̀ wípé wọ́n lọ bá bàbá wò nílé pé bàbá olóòótọ́ ni ẹ lè ṣe politics ẹ lè win ní presidency because etí lóòótọ́ ọ̀rọ̀ òótọ́ ẹ lè parọ́. Wọ́n sọ fún and exactly tí ó dẹ̀ ṣẹlẹ̀ ni ẹ because Baba will not sell his soul nítorí pé to win election. I mean he has rising above that. Pé tọ́lọ́ tó bá wọn lọ́n kọ́ lọ́n fóun ṣe
òun á ṣe tí ò bá dẹ̀ rí ṣe náà àmúwọ́ Ọlọ́run ni bàbá ti gbà. So gẹ́gẹ́ bí n tẹ́ ẹ sọ tẹ́ ẹ parọ́, the first project tá a ṣe ní Ọ̀ṣun project yẹn ó cost wa ní 21 million. Ní wàá bá mi wípé because èmi mo ní gbogbo owó tá a ná gbogbo account èmi ọwọ́ mi ló wà wípé Ọ̀ṣun Minister of Education wọ́n fẹ́ adopt project wa. We have finished 5 projects now. The first one ó cost wa ní 21 million. Ní wàá ní pé okay o Ọ̀ṣun Minister of Education will adopt it as their project. Pé ká mú gbogbo receipt gbogbo owó tá a ná gbogbo account wa ká submit ẹ̀. Wọ́n á fi clause sí wípé 21 million tẹ́lẹ̀ náà yẹn ẹ fún wa ní 65 million pé 65 million budget la máa fún wọn wípé a ná síbẹ̀. Wípé they will so wọ́n á forúkọ àgbà 65 million. So wọ́n á fún wa ní 21 million wọn, àwọn á keep 44, àwọn á keep 44. I mean, wọ́n á sọ fún ẹ pé okay, tán bá auditor, I'm an auditor, tán bá audit account yẹn down the line in future, tán rí i pé gbogbo tá a submit kò add up to 65 million. Àwa náà wàá mú náà. Oh yeah. So mo sọ fún gbogbo àwọn tán wọ̀ on the ground pé láyé yín láyé àwa ṣe ilé nítorí tọ́lọ́ ni a ṣe nítorí government kò lè ṣẹlẹ̀. Kò lè ṣẹlẹ̀. Ẹ sọ fún wọn pé àfẹ́ kan fọwọ́ mówó wọn. Ọlọ́run ó sì wà lẹ́yìn yín títí dé gbẹ̀yìn. Àmín. So olóòótọ́ ọ̀rọ̀ bàbá wò wọ́n ní a prophet never get respect in his homeland ni. Ó ti jẹ́ ẹ̀jẹ̀ o. No. I mean, during his lifetime. Àfi tó bá fẹ́ parọ́ ó get respect. Yes. Nna la ṣe make reference wọn ní tatún lè sọ nípa ẹ̀. I don't want to make it personal, but I will make this one to convince you that Awolowo got respect when he was alive. January 1968. Awolowo was offered honorary doctorate degree by the University of Lagos. Òun àti former governor of Midwest, Jerry Mariere, àti Yakubu Gowon, àti ẹlòmíì tí mi ò rántí. The night before the graduation ceremony, faculty was brought forward to the front of what they call Yakubu Gowon Library to have a reception for the honorary graduates. Ṣé ẹ gbọ́ mi? Yes, sir. Bẹ́ẹ̀ni, sir. Mi ò mọ̀ bóyá mo ti sọ̀tàn yìí bí rí o, but tí n bá ti sọ̀rọ̀ ẹ foríjì mi. I was a young lecturer there. And when they brought him, Tos Benson, tó jẹ́ alátakò ẹ̀, NCNC gbẹ̀wẹ̀, òun ló tẹ̀lé lẹ́yìn. And when they came to the math department in line, that is, according to departments, and Adeboye is the first name in the math department. And Fagbemi, who was the head of the math department, was told to introduce his faculty. Ṣé ń gbọ́ mi? I'm going, sir. Bẹ́ẹ̀ni, sir. Awolowo, once he was told that this is Mr. Adeboye, he teaches blah, blah, blah. He took his hand out and took my hand. Ṣé tó bá dẹ̀ ń bọ̀wọ̀ at some point wá jọ̀wọ́ lẹ̀? He did not. So then it drew me nearer. Ṣé o pé bàbá yẹn wà diplomatic? So èmi náà wà diplomatic pẹ̀lú ẹ̀. Ó ní, how old are you?
Money 24. Ṣé á dẹ̀ fi mí lẹ̀ kí n máa lọ? Ó ní, how did you get here? I'm from US, so I'm Angbafabu. Money, I took a taxi. So only know, how did you get to be a lecturer in mathematics here? So more of it's a short story, but I don't think we have time for it here. I'm an honorary graduate. I should be able to take some time. Okay. The way those of us who went to University of Ibadan tell stories is not quite the way you receive them. Only give it to me. When we call it fabu, only fabu, only okay, let go. Only once upon a time, in a place called Western Region of Nigeria, the premier of that region, whose name we are not going to mention. Well, okay, I'm a lawyer, I know how to obey rules. We are not going to mention his name, but he woke up one morning and Fabu is a mixture of Yoruba and English. The night before, but woke up declare free education. Only free education, is that bad? Only I didn't say good or bad. I said he declared free education, no matter what he, maybe because of what he ate the night before or this or that. But okay, let's move on. Only free education. Only so this lecturer in mathematics was only in standard 3 in 1954. And so with all the money that he owed the African Church School, there will never have been any allowance for him to go to school the next year. It was free education that bailed him from January 17, 1955 until December 66 when he finished elementary school. Only so what the premier did wasn't bad. When we are not making judgments, we are asking, how did you get here? And if it's not, if taxi is not good enough, then he said, okay. Only so by 1957, when free education was over, and there was no way to go to secondary school because we couldn't even afford primary school, I was selling family of bread in Gbode. But during that year, I took the entrance exam to the cheapest secondary school in Western Region. And guess what? It was this same premier that ran the school, Government College Ibadan. Only so I was there. And that premier was there. And when I was coming out of Government College, able to go to University of Ibadan in 1963, on September 11, 1963, this man had offended his federal government. Bow, they put him in prison. Only should I shake? Well, yeah, you can shake. Prison is not that good. And then he said, okay, so what happened between 63 and 67? While I was still a student, in spite of the fact that the premier was supposed to be there for 10 years, they released him in 1966. I'm told that he has been released. So if he hangs around and just looks at the panorama and see what thousands and thousands of children from Western Region have become because of him, he said, you know what, Mr. Adeboye, is that what you call yourself? Yes. You know how to make an old man happy. What old man? Did we mention any name? I mean, I would have had an opportunity to say, gratitude from somebody who had followed his work from 1954 to 1968. If I have that kind of approval of what I did with my life for that kind of period of time, I could die.
Ní abá kú kò sí nǹkan tá à ń mú lọ́rùn ń bẹ̀. Àmórúkọ lọ sọ́run. And àwọn Ìjẹ̀bú á máa kọrin kan with Gbọ̀ngàn accent. Wọ́n ní ṣe yóò ṣe ọ̀rẹ́ mi ó jẹ́ àlọ́. Ṣé yóò ṣe ọ̀rẹ́ mi ọjọ́ ń lọ tá a bá ṣe Àóròyìn. ṣe yóò ṣe ọ̀rẹ́ mi ọjọ́ ń lọ. Awólọ́wọ̀ will never be forgotten. Yes. Never. Well, Never. let's look at that. Gbogbo àwọn tó jalè tó kówó jẹ tó ṣe kíní kan, we are struggling to remember them just so that we can know what not to do. Yes. We don't have to struggle to remember Awólọ́wọ̀. Yes. We don't. It's right in front of us almost every day. Look at yourself. I mean, maybe my generation is different from the younger generation. I look at myself and look at what that shoeless kid without breakfast was enduring before free education, and what happened after free education, and what followed it. Babade, ẹ má bínú sir. Charity ní under this generation ní àti gbàgbé Awólọ́wọ̀. Tí ilẹ̀ Yorùbá bá wà London, Nigeria for a longer time. Wọ́n máa gbàgbé Awólọ́wọ̀. We are going to work. Àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ń ka ìwé. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ń ka ìwé ìtàn. Kó tó di pé wọ́n máa rántí. Tẹ́ bá ń sọ Awólọ́wọ̀ fún àwọn tó jẹ́ ọmọ 20 years ńsìn wọn mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. But we are going to work against their forgetting. That's right. That's the job for you, me, and everybody. That's why we need to get out of Nigeria. That is our politics. That's right. As long as taba wà Nigeria, yẹn wọ́n máa jẹ́ ká gbàgbé ìtàn. Nǹkan èèmù wọn nìyẹn. À ní rántí Awólọ́wọ̀ mọ́ soon. But àwọn Nàìjíríà ní kò sí tó sọ ká máa ṣe àwọn nǹkan tó yẹ ká ṣe alàgbà Chris. Àwa yìí nìkan Yorùbá nìkan ló máa ń insist pé kí àwọn ọmọ wa máa sọ òyìnbó. Haúsá ti kọ́mọ ẹ̀ láwúsá. Igbo akọmọ ní Igbo tápà nǹkan àwa yìí address immediate problem ta ní fúnra ara wa gangan innerlist problem ní German pé àwa yìí gangan kò sí tó ní ká má develop Èkìtì state bá ti ń sọ̀rọ̀ yìí kò ní tó ní ká má develop Ondo Ọ̀yọ́ àti gbogbo ẹ̀ a lè máa dúró àwọn ní kíní kan a máa mú kan dání ká tó ṣe Yorùbá nation we are going to get to Yorùbá nation but kì í ṣe ọ̀rọ̀ bí next week àbí another 2 or 3 years. Let us be realistic. Ṣẹ́rí nǹkan tó ṣe pé ṣẹ́rí development ẹ sọ yìí ó gba owó. Ẹ̀yin ò ní owó yẹn. Èmi ò ní owó yẹn. Government wa tó ní owó yẹn wọn ò fi ṣe priority wọn láti náwó yẹn sí the right channel. Ìyẹn la ṣe ní kẹjẹ ká yọ wọn kó ń bẹ àdẹgbà. Irọ́ báwo la ìfẹ́ yọ wọn ṣe national assembly àwọn. Báwo. Tábà belief tábà ipa belief ara wa gangan. Tẹ́m bá bẹ̀rẹ̀ máa ní ká gbé yín lọ kẹ́kẹ́ lọ represent Iléṣà àbí kíní kan constituency ní láti ná fún yín because I believe pé àwọn èèyàn but because we are afraid pé ṣé majority Yorùbá gangan believe ní Yorùbá business yìí. Ṣeré Ọ̀túnba jẹ́ kí n sọ ìtàn kékeré kan bí nígbà tí Babangida tó dá zero party gbogbo alómọ time Babangida tó ń experiment lóríṣiríṣi ó dá zero party lẹ̀ ìyẹn fún mi ní opportunity pé kémi jáde. Èmi láì dí nǹkan tèmi fẹ́ ṣe torí mi máa ń like ibi tí n bá wà kí contribution wà bẹ̀ positive contribution. Mo wá jáde o pé mo tẹ̀ fẹ́ represent local government àbí nǹkan kan. Wọ́n wá ń refer mi sí àwọn bàbá kan ìyá kan bàbá kan. Mo dọ́dọ̀ ìkíní ó ń sọ pé màá ṣe báyìí fún òun. Mo dọ́dọ̀ kejì ó ní nǹkan báyìí lòun ń béèrè lọ́wọ́ mi. Nǹkan báyìí lòun béèrè lọ́wọ́ mi. Èmi fẹ́ ṣiṣẹ́ ni o, but àwọn tí ń impose àwọn èèyàn tí ó máa ṣe iṣẹ́ yẹn. Wọ́n ti ń fún mi ní conditions. Ṣó ti yé yín sìn. Gbogbo conditions tí wọ́n fún mi kò sí mo ṣe lè meet up. Pẹ̀lú gbogbo conditions tí wọ́n filẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn. Tẹ́ bá ní okay o Chris ẹ like Chris bó ṣe Akíngbadé ó ṣe dáadáa. Ẹni ẹ fẹ́ sponsor ẹ̀ ṣé àwọn tó wà ńbẹ̀ yẹn ṣé wọ́n máa gbà because wọ́n rí pé ẹni yìí ò ní gbé owó lẹ̀ fún wọn. Ibi tí problem Nàìjíríà wà ní bàbá Adébóyè náà ti sọ ńbẹ̀ alàgbà Abbas náà ti sọ ńbẹ̀ yẹn. Kí ni solution problem tó wà ńbẹ̀ ni. Kí la ṣe fẹ́ solve problem yìí? Ṣé rí problem yẹn complex.
problem yẹn complex gidi. Well, let's start talking solution. Solution náà ni ṣe rí tẹ́ bá kọ́ identify problems yẹn tán lè mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ tackle ẹ̀. Mo ti sọ ìṣòro kan sìn báyìí. Ìṣòro yẹn ni pé àwọn yẹn rí pé mi ready àti fi owó lẹ̀ àti nǹkan tí wọ́n ń béèrè. Kí ló ń ṣẹlẹ̀? Kí ni summary? Wọ́n rí pé wọn ò lè ṣiṣẹ́ fún Akíngbadé. Wọ́n wẹ́ nìkan tó máa fi owó lẹ̀ tó máa fún àwọn ní owó tí wọ́n ń béèrè wọ̀nyẹn. Ẹni yẹn tó bá dẹ̀ ti débẹ̀ owó tó ti kọ́ náà yẹn ló máa recoup ńbẹ̀. Because ó ti ná millions fún wọn. Alàgbà bá sì sọ ń sìn pé brother wọn kù wọn ná 500 million. Tí wọ́n kù wọn yẹn bá wọlé ní 500 million tó ná yẹn ló kọ́ máa fẹ́ recover pé òun ti ná 500 million. System tó wà ń bẹ̀ ni pé à ń láti dá gbogbo system yẹn rú káṣẹ̀ wá fi míì síbẹ̀. Gbogbo system tó wà ń bẹ̀ yẹn ló kórajọ tó jẹ́ kí Nàìjíríà wà ó jẹ́ kí problem yẹn ó wà unsolvable. Ó jẹ́ ká lọ sí Yorùbá nation alàgbà Chris tabadi Yorùbá nation gangan problem governance all over is universal. A máa ní láti provide so many things fún àwọn èèyàn láti jẹ́ kínní. A ní láti bẹ̀rẹ̀ sí believe pé ó dìgbà tá a bá débi kan ká tó lè ṣe nǹkan tó dáa. No, Ọ̀túnba. Yes, sir. Àwọn bàbá wa rí tí bá wó lugi tòkè ẹ̀ lákọ́ yàn. Oǹdó ni mo sọ yàn tòkè ẹ̀ lákọ́ gé. To solve a problem for Yoruba land is easier than to solve a problem for Nigeria. No. Me in Nigeria, sir, but of course I subscribe to it. Law is the best thing that will happen to Yoruba the nation, Yoruba people. But what I'm saying is why we are it can do run our state to belongs to run properly now. We don't engage our politicians our Yoruba politicians we don't engage them. We need to tell them what we want. That's one way of looking at things. But let me tell you how Yoruba people themselves have restructured. Nígbà tí nǹkan dojú ẹ̀. Bàbá wa Bàbá Aliu, wọ́n ti lọ. Oh, wọ́n wà ń bẹ̀. Bàbá Aliu, wọ́n ti sọ fún wa pé tí ò bá sí pé ayapa irọ́ là ń pa tanra wa jẹ pé a fẹ́ gbòmìnira. A pé nǹkan tí ẹ máa tò ní ilẹ̀ wa irọ́ ni. Now, èmi ò gbọ́ Hausa, but I love the people, the fundamental people, not their politicians. I don't even have any hatred toward the Fulani people. I don't have any hatred for Ishekiri or Igbo. No, the real issue is pé àwọn tó manipulate wọn. Àwọn tó manipulate àwọn èèyàn wọn ní baba ńlá agbára lórí wọn. Agbára tó wà based on religion, tó wà based on ethnicity, tó wà based on this. The only reason that I'm confident that Yoruba people can survive that is because I think practice management of diversity. Ọjọ́ ti pẹ́ kóyìnbó tó dé láti ní Mùsùlùmí. A dẹ̀ integrate wọn pẹ̀lú àwọn Kiriyó. A dẹ̀ but kò sí ó lè jẹ́ Mùsùlùmí lọ́nà mẹ́ẹ̀ẹ́dọ́gba, ó lè jẹ́ kí lọ́nà mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n Yorùbá ni ọ́. So kí la máa ń ṣe? Ẹ bá lẹ̀ ń ṣe léyà yín, èmi tí mo wà nílé Kiriyó. Àwọn obìnrin ilé wa àwọn ló máa jẹ́ kúkú níbi tí ẹ ti ń pọ̀ fún ẹran fún háràhárà bí àgùntàn tẹ pa fún léyà. Àwọn ọmọ Kiriyó á lọ lé wọn á lọ jẹ wọn run. Gbogbo oúnjẹ tí wọ́n wá fún léyà tó bá ti yí dìde ọbẹ̀ ṣẹlẹ̀. The thing is reversed from Christmas. Ọmọ ìyá ni wá from the beginning. I mean, Jimoh Odutola àti Timothy Odutola ṣe mọ̀ pé family kan náà ni wọ́n ti wá. So irú nǹkan báyìí ò kì í dá wàhálà lọ́dọ̀ wa. So Yoruba can find a way to bridge the gap that is based upon faith, if there was ever any gap, or that is based, but linguistic affinities, ìyẹn nira. Cultural affinities, ìyẹn nira. Bá a ṣe ń sọ yìí, nígbà táwọn onífá bá ń jẹ ìgbódò fá
It's a ceremony. In my own case, as at Akriboto, a mile away from Gbode, I will go to Akriboto and Bawan the Gbode, and they will come and visit us. So we had a way of managing local diversities like that. But corruption, so practice modern type government. But which is a corruption of bribe. We know that would be a difficult thing to surmount, but it will not be impossible because we know so we have to figure out how to integrate our culture, our culture, our this and that. Nothing is easy, but some things are easier based upon the circumstances that you have to deal with them. I believe in that. We don't have anything in common. We don't practice the same. We don't speak the same language. We are not derivatives of the same culture. We are this and that. We are just individuals on the street. I mean, how much of that am I able to do with other strange people? How much am I able to do with the Chinese and the Vietnamese and the English and the French and the American? But I'm able to get away with a lot of things interacting with Yoruba because the first thing first, we are culturally the same. Culture is important to our lama. Well, they come up because anyway, maybe no. I go to 7:14. Ẹ ṣeun sir. Close kìíní yìí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Bàbá Aliu ni host báyìí. Okay, ṣé wọ́n ti wà bí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá Aliu lè tẹ tán bá tẹ leave yẹn. Tán bá tẹ leave gbogbo ẹ̀ wọ́n máa ní all. Bàbá Aliu ẹ má bínú so adá yín dúró for all this time tó yẹ ká ti kó. Bẹ́ẹ̀ Bàbá Aliu first thing tẹ́ kọ́ máa bá wa ṣe ó ní ibi tí YouTube yẹn ibi tán kọ live yẹn. Tẹ́ bá ti bá wa tẹ bí kan bẹ̀ ẹ máa stop recording. Tẹ́ bá wo òkè yẹn tán kọ live YouTube sí tẹ́ bá tẹ bí kan tẹ́ bá tẹ button kan bẹ̀ ó máa sọ pé recording stop. Okay. Ẹ máa need to stop recording. Mo rí YouTube bí. YouTube wà lókè yẹn live wà lókè yẹn lọ́wọ́ òsì báyìí. Then there's a green thing. So tí ẹ bá ti tẹ ẹ máa rí bí kan tó máa stop button ẹ ó máa stop recording. So ẹ kọ́ bá wa stop recording. Ẹ Bàbá Aliu ní yẹn lọ́wọ́ èmi ò ní. Okay, mo ti rí. Bàbá Aliu ní host. Bẹ́ẹ̀ni. Okay. Okay, mo rí ibi tán kọ stop sí. Stop ẹ. So